takuntakun níṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Àfẹ́rí dúpẹ́ mọ ìmọ̀ rírì. Takuntakun níṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Pàtàkì ní ẹ láwùjọ ó dára. Àbíyí ní ṣẹ̀dá máa ní òwúlò. Èèyàn rẹ̀ tó ń ṣàǹfààní ní fún wa. Àtàtà èèyàn tó ṣọ̀wọ́n ni ẹ o. Orílẹ̀-èdè wa kò bá má ti wáyé o. Bí kì í bá ṣọlá ẹ màmá ó ṣe gan. Ohun táwọn ọ̀pọ̀ ọkùnrin kọ sílẹ̀. Òun ni wọ́n gbé lórí màmá kó ṣe. Òṣìṣẹ́ náà ní ìrọ̀rùn ló bá dé o. Obìnrin bí ọkùnrin ló kú jẹ́ o. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Màmá wa mo dúpẹ́ Onítìrí iyì ẹ̀ pọ̀ o. Àfẹ́rí dúpẹ́ mọ ìmọ̀ rírì. Àti mọ́ pẹ́ Takuntakun níṣẹ́ Yorùbá ní ẹni tó fẹ́ ṣe ní lọ́wọ́ rẹ̀. mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Báwo lórílẹ̀-èdè Yorùbá ṣe gan-an? Báwo lórílẹ̀-èdè Yorùbá ṣe rí gan-an? Kò lè wáyé rárá bí kì í bá ṣọlá ẹ̀. Aláǹkùn ẹ̀ ó sì ń tì ẹ́ lẹ́yìn. Kò ní sọ pé òun ò ṣe mọ́ láyé ẹ̀. Àwọn alálẹ̀ Yorùbá mọ rírì ẹ̀. Wọ́n kí ẹ fúnṣẹ́ takuntakun tó ṣe. Ó gbà wá kúrò lọ́wọ́ àwọn amúnisìn. Àwọn ọba jẹ́ lódójú wọn bolẹ̀. Àtàwọn àríjẹ́ nídìí ìbàjẹ́ o. Tán ò fẹ́ kó ṣẹlẹ̀ ojú wọn ti já. Àfẹ́rí dúpẹ́ mọ ìmọ̀ rírì. Fún màmá wa Takuntakun níṣẹ́ màmá mo kí dúpẹ́ ẹ. Onítìrí. Màmá mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Abíọ́lá àti Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Democratic Republic of the Yorùbá lónìí. A ti wà ní orí máàpù àgbáyé o. Wọ́n ti dá wa mọ̀ pé ilẹ̀ Yorùbá ń bẹ. Orílẹ̀-èdè Yorùbá dá dúró ní. Káàkì olóore èèyàn tó gbà wá sílẹ̀ o. Tó fẹ́mi ẹ̀jìn fún ìran Yorùbá o. A ò màmá sí lẹ́yìn mọ́ lẹ́ni o. Iwájú ní orílẹ̀-èdè Yorùbá o. Ta ò bá wá dúpẹ́ àjọ̀hún olóore. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí fèyí mo rè. Àfẹ́rí dúpẹ́ mọ ìmọ̀ rírì. Takuntakun níṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Ọpẹ́ olóore àdàǹdà tán ni. Káàkì olóore òun ni mo rírì. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Ọpẹ́ olóore àdàǹdà. ní ìran Yorùbá more a kí gbogbo ọmọ aládé pátápátá ìran Yorùbá more o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run adúpẹ́ lọ́wọ́ aláwùrábí adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ní ilé ayé tó dá wa ènìyàn sínú ayé adúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba tó tún ní kí ọjọ́ òní kó ṣojú ẹ̀mí gbogbo wa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àkókò yìí tó fìgbà yẹ gbogbo ọmọ aládé lápapọ̀ àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè lórí ayé gbogbo àwọn ọmọ indigenous of Yorùbá àwa IYPDRY adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pé ó fàyè gbà wá ó fún wa ní orí ọ̀fẹ́ lónìí láti tún ṣe ohun tó fẹ́ ká ṣe adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a kí Olódùmarè o àjúbà ọjọ́ àdúgbà Olódùmarè àjúbà ẹni tó ń lé ayé tó lọ́run tó dá gbogbo àwọn ọmọ aládé àjúbà akọ́dá ayé aṣẹ̀dá ayé o ọba tó ní gbogbo ìkáwọ́ ohun gbogbo lọ́dọ̀ adúpẹ́ lọ́wọ́ yín fún oore tẹ́ ẹ ṣe fún wa adúpẹ́ pa àwà láàyè àtúwà láàyè wa adúpẹ́ tẹ́ ẹ jẹ́ kí ìta àròkó bá ìta àrò jẹ́ adúpẹ́ lórí gbogbo ọmọ indigenous of Yorùbá pátápátá gbogbo IYPDRY là ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ yín nínú ayé gbogbo wa fún àánú yín lórí ayé gbogbo wa fún ìfẹ́ yín lórí ayé gbogbo wa wípé ẹ dá wa sí àwà láàyè a dá gbogbo ògo padà fún ẹ̀yin Ọlọ́run a dá gbogbo ọpẹ́ padà fún ẹ̀yin Ọlọ́run o a sì ń ṣèlérí wípé títí láéláé làwọn ọmọ Yorùbá ó máa yin ẹ̀yin Ọlọ́run fún oore tẹ́ ẹ ṣe fún wa fún ìgbékalẹ̀ orílẹ̀-èdè tuntun wa fún ìgbékalẹ̀ ìgbé ayé gbádùn fún ìgbékalẹ̀ ètò àṣeyọrí tẹ́ ẹ gbé kalẹ̀ fún wa ní ilẹ̀ Yorùbá a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run ọba tí ò gbàgbé wa ọba tó ṣàwárí wa tó dá wa padà sí orísun wa tí ò já parẹ́ máyé a máa gbé ẹ̀yin Ọlọ́run ga o
nítorí pé bí ìjì ṣe ń lọ lọ́tún tó ń lọ lósì, adúpẹ́ nítorí pé ẹ̀já parẹ́ máyé, ẹ jẹ́ kí tiwa ó gbé. Indigenous of Yorùbá, ẹ mú wa jáde nínú ìjì, ẹ mú wa jáde nínú omi, ẹ mú wa jáde nínú gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹ wá mú wa lọ sórí àpáta tí ò ṣeé gbé ṣubú, àpáta tí ò ṣeé kọlù, àpáta tí ò ṣeé larí mọ́. A mà dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run tẹ́ ẹ sọ ìran Yorùbá, Indigenous of Yorùbá people, adúpẹ́ tẹ́ ẹ sọ wá di àpáta tí ò ṣeé kọjú sí. A yìn ẹ̀yin Ọlọ́run lógo fún oore tẹ́ ẹ ṣe fún wa o. Àwa mú ọpẹ́ àti ìyìn a dá padà wá fún ẹ̀yin Ọlọ́run lónìí, wípé kẹ́ ẹ gba ọpẹ́ wa, kẹ́ ẹ gba ìyìn wa o, kẹ́ ẹ sì gba gbogbo ògo tá a fi fún yín. Ìwọ̀nba tá a mú wá yìí, Ọlọ́run ẹ tẹ́wọ́ gbà. Àwa gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ dáríjì wá Olódùmarè, ẹ ṣàánú fún wa nínú ọlá yín, ẹ ṣàánú fún wa nítorí bẹ́ẹ̀ ṣe tó, ẹ ṣàánú fún wa nítorí pé ò pé méjì, ọ̀kan ṣoṣo lẹ̀yin Ọlọ́run wa. Ẹ ṣàánú fún wa ní gbogbo ọ̀nà, kẹ́ ẹ jẹ́ kára àánú yín gbà. Àwa fi ọjọ́ tí ẹ̀yin Ọlọ́run ti yà sọ́tọ̀ fún ọjọ́ tí àwọn aṣojú ilẹ̀ Yorùbá tí wọ́n máa wọ sẹkítẹ́ríàtì, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run nítorí pé ọjọ́ yẹn ò ní pẹ́ mọ́. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run nítorí pé ọjọ́ yẹn ti ṣeé ṣe fún wa. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run nítorí pé ọjọ́ yẹn ti já sọ́pẹ́. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run nítorí pé testimony ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa lọ́jọ́ náà. A dá gbogbo ògo àti ọlá padà fún ẹ̀yin Ọlọ́run. A tún wá fi ọjọ́ òní lé yín lọ́wọ́. A fi ètò tòní bó ṣe fẹ́ tó Àdùkẹ́ TV, a fi lé ẹ̀yin Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ọba ètò, ẹ gba ìṣàkóso ètò tòní, ẹ fúnra ara yín jẹ́rìí ara yín, ẹ ṣe bẹ́ẹ̀ tí ń ṣe, ẹ máa jọba nìṣó, ẹ máa dábìrà nìṣó, ẹ máa jẹ́rìí ara yín ní gbogbo ohun gbogbo tá à ń ṣe, ká lè máa yìn yín Ọlọ́run, ká sì lè máa gbé yín ga nínú gbogbo ìrìn àjò wa láyé. Ẹ máa gba gbogbo ògo. Adúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ o. Eléyìí la béèrè ní orúkọ Ọlọ́run Olódùmarè, ẹlẹ́dàá àwọn ilẹ̀ Yorùbá, àṣẹ ní tèdùmarè o. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run fún gbogbo àwọn èèyàn wa. Ẹ ṣeun bàbá. A wá kí gbogbo ọmọdé, a kí àgbà, a kí onílé, a kí àlejò, a kí ọmọ ọwọ́, a kí ọmọ ìrìnsẹ̀, a kí gbogbo ọmọ aládé lápapọ̀, gbogbo Indigenous of Yorùbá, IYPDRY, a kí yín o. Ẹ káàbọ̀ sórí ìkànnì bó ṣe fẹ́ tó Àdùkẹ́ TV, 29 of July 2025. A kí gbogbo onílé, a kí àlejò, a kí gbogbo àwọn ọmọ ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, wípé a kú dédé àkókò yìí, a kú bójú ọjọ́ ṣèrí. Ẹ sì káàbọ̀ sórí ìkànnì bó ṣe fẹ́ tó Àdùkẹ́ TV, 29 of July 2025. A kí gbogbo wa o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a kú ètò àná o, a sì kú kó lè dá, a kú ìtẹ̀síwájú, a kú kó lè dá fún gbogbo wa pátápátá. Ó dẹ̀ máa dá fún wa láṣẹ tèdùmàrè. A ò mà ní ṣubú ara, ní ṣubú ẹ̀mí. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún màmá wa, olórí gbogbo wa, aṣíwájú wa, ẹni tó tó bá rìn, ẹni tó tó fọkàn tán, olóòtítọ́ kan ṣoṣo tí ìran Yorùbá ò tí ì nírú ẹ̀ tó pé méjì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún màmá wa Modúpẹ́ Onítìrí. A dúpẹ́ fún ètò rere tí wọ́n ní fún ayé wa. A dúpẹ́ fún ìfẹ́ tí wọ́n ní sí ìran Yorùbá. A sì dúpẹ́ fún ẹ̀mí òtítọ́, ẹ̀mí tí kì í dalẹ̀ tí Ọlọ́run fi fún màmá yìí. A wá bẹ̀ Ọlọ́run wípé kọ́lọ́run yóò máa tẹ̀síwájú sí o. Ohun tó máa mú wọn kí wọ́n padà, k'Olódùmarè má jẹ́ ó ṣẹlẹ̀ o. Ipá ayé kó má ṣe ká wọn, ipá ènìyàn kó má ṣe ká wọn, ipá ẹni ibi kó má ṣe ká wọn, ipá òkùnkùn kó má ká wọn o. Àwa tún dúpẹ́ lórí bàbá wa, aṣojú wa náà, olórí aṣojú ilẹ̀ Yorùbá, bàbá wa Ọmọbọ́lájí Ọláwálé Akínọlá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé wọn àtàwọn àti ìdílé wọn. A bẹ̀ Ọlọ́run pé kó túbọ̀ bá wa dì wọ́n mú, Ọlọ́run kó túbọ̀ tẹ̀síwájú nínú ayé wọn, Ọlọ́run kó túbọ̀ ṣaláàbò wọn o, Ọlọ́run kó túbọ̀ bá wa fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti làákàyè àti gbogbo ọ̀nà tí wọ́n máa gbà ṣeun gbogbo tí ògo máa jẹ́ ti Ọlọ́run, táwọn náà á gbèrè. Ẹ ṣeun bàbá, èrè yìí la fẹ́ kó jẹ́ tiwọn ní ìgbẹ̀yìn. A bẹ̀ Ọlọ́run Olódùmarè kó bá wa kún wọn lọ́wọ́, kó bá wa fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti làákàyè láti ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá débi tó máa ní àmì àti ìtàlíyọ. A bẹ̀ Ọlọ́run nítorí pé Ọlọ́run ló lè ṣe é. Àwa fi gbogbo àwọn adelé ìpínlẹ̀ méjèèjì náà fi lé Ọlọ́run lọ́wọ́. Kọ́lọ́run kó gba ìṣàkóso ayé tiwọn náà o, kó mú gbogbo kó ṣe létò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn representative ilẹ̀ Yorùbá tí wọ́n ń bẹ káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. Kí Olódùmarè túbọ̀ bá wa dì wọ́n mú, àti gbogbo àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa tí wọ́n ń bẹ káàkiri gbogbo àgbáyé. A kí ẹ̀yin náà o, wípé ẹ ṣeun o. Olódùmarè á wà pẹ̀lú yín, ààbò Ọlọ́run á dájú lórí yín o. Ẹ ò ní kọsẹ̀, ẹ ò ní forí gún. A sì kú gbogbo àwọn admin wa náà, a kí gbogbo ọmọ aládé pátápátá, gbogbo àwọn tó ń lọ sórí ìkànnì káàkiri tí wọ́n ń tẹ̀ sójú ẹ̀. Nigeria is not a nation, Nigeria is not a country, Nigeria is a delusion. A dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run ò ní fi òkùnkùn bá ayé yín lò, ẹ ò ní dààmú láéláé.
ibi ò sì ní ṣẹlẹ̀ sí yín o, ẹ kú iṣẹ́ ìran wa, ẹ kú ìfẹ́ orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, ojú ò ní tì yín lágbára Ọlọ́run ọba, ògo wá délẹ̀ mi wá pin, Olódùmarè ò ní fi ṣèpín yín o, ẹ ó jèrè iṣẹ́ tẹ́ ẹ ṣe nínú ọlá nínú ayọ̀, bẹ́ẹ̀ ló máa rí. A kí gbogbo admin wa, a kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, a kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ ń send fídíò sí wa láti fi ṣètò, àtẹ̀yin tẹ́ ń gbà wá níyànjú, àtẹ̀yin tẹ́ ń pè wá sákíyèsí, àtẹ̀yin tẹ́ ń tẹ love lórí ìkànnì káàkiri, tẹ́ ń bá wa tẹ love, tẹ́ ń bá wa tẹ like, tẹ́ ń bá wa share ètò, tẹ́ sì ń thumb up, gbogbo yín pátápátá la kí, ẹ ò tí yín ò ní bàjẹ́, kò ní ṣòro ṣe fún yín lágbára Ọlọ́run ọba, iṣẹ́ yín ò ní dìṣẹ́ o, ọ̀nà àtijọ́ àti mú yín kò ní dí lágbára Ọlọ́run ọba. A kí gbogbo wa káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó Àdùkẹ́ TV, á dára fún gbogbo wa. A tún kú òní o, ọjọ́ ìṣẹ́gun, òní ọjọ́ ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fàyè gba gbogbo wa, tó dá wa sí tá a wà láyé tá a wà láàyè tó jẹ́ òní tún ṣojú ẹ̀mí wa. Àwọn ọmọ aládé ká tó wọnú ètò lọ, a ní ìkéde kékeré kan tá a fẹ́ ṣe fún gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo IYPDRY la fẹ́ ṣe ètò, la fẹ́ ṣe ìkéde yìí fún. Ìkéde náà ni wípé ṣe rí òní tó ń ṣọjọ́ ìṣẹ́gun yìí, a fẹ́ jẹ́ kó jẹ́ ọjọ́ ìpèdè, ṣùgbọ́n bá a ṣe máa ṣe lónìí ni wípé a máa kọ́kọ́ ṣe àwọn analysis, a máa mú àwọn ẹ̀rí kan jáde fún yín. Lẹ́yìn tá a bá fi àwọn ẹ̀rí yẹn hàn yín tán, ẹ̀yin náà wá wo bó ṣe ń lọ, tó bá yẹ ká fi ọjọ́ òní ṣe ìwúredè àbí kò wá yẹ ká wúredè lónìí. Nígbà tẹ́yin náà bá rí gbogbo àwọn ohun tá a fẹ́ fi hàn yín yìí, eléyìí ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ọjọ́ òní deserve ká ṣe ní ìwúredè fún àwọn ọ̀dàlẹ̀ ìran, torí pé bọ́n bá láwọn ò ní gbọ́, àwa náà ò ní gbà o, torí àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò. Bẹ́ẹ̀ ni ibi tó wá wà ní ìsìn ni wípé ẹni ọwọ́ bá yá báyìí, bẹ́ẹ̀ ni òun ni òrìṣà ilẹ̀ ó gbé o. Àwa dẹ̀ mọ̀ wípé àwọn olótìtọ́, àwọn máa gbé òtítọ́ dání, àwa lòrìṣà ilẹ̀ máa gbé, torí pé ọ̀dàlẹ̀ bálẹ̀ kú, ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni. A kí gbogbo ọmọ aládé tó dúró tán, a kí gbogbo ẹ̀yin tẹ́ gbé òtítọ́ dání, a kí gbogbo ẹ̀yin tẹ́ faramọ́ òtítọ́, a sì kí gbogbo ẹ̀yin tẹ́ ò sí níbi mọ̀nàfìkì. Ohun tó ń pè ní mọ̀nàfìkì lẹni tó ń lọ síwájú tó ń lọ sẹ́yìn tí ò mọ ohun tó gbàgbọ́. Àwọn yẹn là ń pè ní ewé orí omi. Ewé orí omi ò ní gbòǹgbò, bẹ́ẹ̀ ni wọn kì í lẹ́ka, afẹ́fẹ́ máa ń fẹ́ wọn kiri ni. Bí afẹ́fẹ́ bá fẹ́ ewé omi, tó bá fẹ́ ewé sínú omi, ibikíbi tómi bá lọ lomi ń gbé ewé lọ. Bó bá gbé sẹ́gbẹ̀ẹ́ omi ó ń lọ nìyẹn, bó bá gbé sórí àpáta ó ń lọ nìyẹn, bó sì rí mọ́nú omi ó ń lọ náà nìyẹn, torí pé àwọn kan wà irú ẹ̀dá tí wọ́n jẹ́ ní ewé omi. Ṣùgbọ́n àwa tá a jẹ́ gbòǹgbò àti ẹ̀ka, tá a rí ibi fẹsẹ̀ múlẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe wá bẹ́ẹ̀. Àwa bẹ Ọlọ́run fún gbogbo wa pé ẹ já tẹ̀síwájú o, ẹ má jà kú ẹ̀yìn rárá, ṣe ní kẹ́ ẹ já tẹ̀síwájú. Ṣé ara wa tá a bá jẹ́ ẹ̀yà gbòǹgbò, tá a jẹ́ ẹ̀yà ẹ̀ka, ẹ já máa tàn nìṣó, torí pé Olódùmarè ló ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa tàn nìṣó, ẹ̀ka kì í dúró, ẹ̀ka máa ń gùn sí ni. Ẹ já máa tẹ̀síwájú. Àwa tá a bá sì jẹ́ ẹ̀ka gbòǹgbò, ẹ já dúró tán, ẹ má jẹ́ kóńkóń kó gbé wa ṣubú. Afẹ́fẹ́ káfẹ́fẹ́ má jò gbé yín ṣubú, voice note kí voice note ẹ má jò gbé yín ṣubú o. Ibi tẹ́ ẹ ń lọ yẹn gangan ni kẹ́ ẹ kọjú sí. Ẹ̀yẹn ṣáà máa pẹ̀ka nìṣó, àìpẹ́ láì jìnà èmi àti yín a máa débi ayọ̀ wa. Bẹ́ẹ̀ ni ṣáwá láwọn tó jẹ́ ewé orí omi yẹn, ẹ̀yẹn ṣáà máa wò wọ́n ràn, ẹ máa ṣe ti yín. Ọ̀rọ̀ náà dàbí ẹni tó lọ sínú odò ni, tẹ́ ẹ bá lọ sétí odò tẹ́ ẹ lọ wẹ̀ ń bẹ̀. Bó o bá rí ewé lórí omi, kí ló máa ṣe fún wa? Á wò mọ́jú, wa máa ṣe tiẹ̀ ni. Torí ẹ jọ̀wọ́ ọmọ aládé, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ẹ̀ka, tẹ́ ẹ jẹ́ gbòǹgbò, ẹ dúró lórí ẹsẹ̀ yín, ibi tẹ́ ẹ ń lọ ni kẹ́ ẹ máa lọ. Ṣé wá láwọn tó bá jẹ́ ẹ̀yà ewé yẹn, ẹ fi wọ́n lẹ̀, ẹjọ́ máa fẹ́ kiri gbogbo ibi, torí bá fẹ́ wọn gbà, ẹjọ́ fẹ́ wọn lọ bẹ̀. Gbogbo ibi tí ìṣẹ̀dá wọn bá lọ, ẹjọ́ máa lọ. Irú ẹ̀yà tá a dá wọn nìyẹn. Wọn ò lè yí padà kan wá di gbòǹgbò, bẹ́ẹ̀ ni wọn ò lè yí padà kan wá di ẹ̀ka, torí pé ẹ̀yà tá a dá wọn ni ẹ̀yà ewé tó máa ń fẹ́ kiri létí odò. Mo kí gbogbo ọmọ aládé lẹ́ẹ̀kan ṣe káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó Àdùkẹ́ TV. Ẹ bá wa share ètò yìí lógúnlógún, ẹ bá wa share lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Àti ẹ̀wà mọ ibi tá ti bẹ̀rẹ̀ lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ fi fídíò kékeré kan hàn wá ká wo bó ṣe ń lọ. Lára àwọn ohun tá a ti sọ fún wa náà ni wípé àwọn amúnisìn wọn ò kì í pààyàn, wọn ní ìsìn kan gbé ìbọn dání, wọn ò gbé ìbọn wá, wọn ò dẹ̀ gbé kùmọ̀ wá.
technology wọn ti lọ jìnnà ní ìsìn, ohun tí wọ́n ń lò ní ìsìn rèé láti fi run àwọn èèyàn dànù. Ẹ má bínú o, ó dà pé fídíò yẹn downloading ẹ̀ ló lò bẹ́ẹ̀ yẹn o, ẹ ṣáà má bínú, ó máa ṣiṣẹ́ ní ìsìn. Mo ń bọ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ayẹ wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀ gbogbo ọmọ aládé. A kú dédé àkókò yìí o. Mo ń bọ̀ jẹ́ n tún ṣe kó lè. Nǹkan kan ń disturb ẹ̀, kò play jáde, ó dẹ̀ yẹ kó play. What's going on? Ẹ má bínú o. Àwọn kinní yìí ńgbà míì wọ́n máa ń funny. Ìgbà míì network, ìgbà míì ọwọ́ downloading yẹn ni. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n padà reload ẹ̀ again. Kí n padà gbé wá lẹ́ẹ̀kan sí so á lè ṣiṣẹ́. Ibi tá à ń lọ pọ̀ díẹ̀ lónìí. And food. Our leaders, greedy and blind, sold us out. For power, for position, for personal gain. They handed over Africa on a silver platter, to the same Europe and America that once enslaved us. Today the weapons are silent. GMO foods, manufactured viruses, AIDS, COVID, designed to kill us, not cure us. Vaccines rushed into our bloodstreams, crops poisoned in our soils, and our natural resources still flowing into foreign pockets. We are still in chains, not of iron, but of poverty, dependence, and mind control. And our leaders, they smile. While the continent burns slowly, the new agenda is clear. Wipe Africa out. Silence black voices. Steal the future. But we will not be silent. We will not bow, because Africa is rising again. With truth, with light, and with fire. Ṣé gbọ́ ohun tó sọ bẹ́ẹ̀ yẹn? Lórí gbogbo ẹ̀ ó ní Africa is rising again. Bẹ́ẹ̀ ni aláti dìde. Africa láti dìde o. Aláti dìde, a gbọ́dọ̀ jẹ́ kó pa wá run. Tẹ́ ẹ bá rò pé ẹ̀ ń wá ogun, wọn ní gbógun wá bá yín face to face o. Ogun tó ń gbé wá ní ìsìn ni ogun ká máa gún ni lábẹ́rẹ́, ká máa fúnni lóúnjẹ tí ò yẹ ká jẹ, ká máa pani díẹ̀díẹ̀ sára. Wọ́n ti mọ̀ wípé táwọn bá ti gún abẹ́rẹ́ sínú ẹ̀jẹ̀ àti egungun èèyàn, ẹnu kó kàn máa run díẹ̀díẹ̀ lọ ni tá fi run tó èèyàn ò ní mọ̀. Béèyàn ṣe lọ ń rí dókítà lónìí láṣẹ máa lọ máa rí nọ́ọ̀sì lọ́la. Orí ìtọ́jú yìí láwà títí tá fi gbẹ́mìí mì. Tá ẹ bá wo réètì táwọn èèyàn fi ń kú ní ìsìn. Mo lérò pé ó ń ya èmi àti yín náà lẹ́nu pé kí ló wá dé? Ṣé kì í ṣe inú ayé yìí náà láti wà láti ọjọ́ pípẹ́ wá? Kí ló wá dé ní ìsìn tó jẹ́ pé kẹ́ ẹ bá rí èèyàn lónìí ní ìsìn ó bá máa di lọ́la? Tẹ́ ẹ bá gbúrò ẹ̀ láàrin ọjọ́ mẹ́rin tẹ́ ẹ bá máa padà béèrè pé ẹ̀jọ̀ lágbájá kọ́ wá ló ti kú. Tẹ́ ẹ bá rí èèyàn láàrin oṣù kan ní ìsìn tẹ́ ẹ bá máa padà béèrè ẹ̀wọ̀n á ní lágbájá náà tún ti kú. Tẹ́ ẹ bá wo réètì táwọn èèyàn fi ń kú ń sìn, a máa wò pé kí ló ń pa wọ́n. Ẹlòmíì gan máa rò pé àbóyá ẹ̀ṣẹ̀ tí wọ́n dá ni. Ṣùgbọ́n tí ẹ fẹ́ gbọ́, Ọlọ́run kọ́ ló ń pa wọ́n o. Àwọn amúnisìn ló ń pa wọ́n. Àwọn tí wọ́n fẹ́ gbalẹ̀ ló ń pa wọ́n. Àwọn tí wọ́n fẹ́ dín wa kù ló ń pa wọ́n. Torí wọ́n mọ̀ wípé ìran Yorùbá pọ̀ lórílẹ̀ alàyè. Ìgbàgbọ́ wọn dẹ̀ ni pé táwọn bá pa wá dé level kan, àwọn tó bá kù yẹn máa easy fáwọn láti control. Ṣùgbọ́n táwọn ò bá pa wọ́n, táwọn bá fi wọ́n lẹ́nu ò ní tètè ká wọn. Torí ọmọ aládé ṣe ti rí ìdí tá a ṣe gbọ́dọ̀ ṣọ́ra. Ká wo ohun tá à ń jẹ, ká wo ohun tá à ń mú. Ká máa wo gbogbo nǹkan tá a bá máa lò sára wa. Pàápàá títí dé ìpara tá à ń lò. Ẹ jẹ́ ká wò dáadáa o. Tá a bá gbé ìpara kan tá a fẹ́ lò ó, ẹ jẹ́ ká ka gbogbo ohun tí wọ́n fi ṣe ìpara yẹn. Kẹ́ ẹ dẹ̀ rí dájú pé ìkọ̀ọ̀kan nínú gbogbo ohun tí wọ́n ní wọ́n fi ṣe yẹn, ẹ wádìí èwo ni ò yẹ kó wọnú ara yín lọ. Torí pé ohun tó bá ti wọnú ara èèyàn lọ, ó yára láti ṣekú pani ju ohun tí èèyàn ń wò lọ́ọ̀kan o. Torí ọmọ aládé ẹ jọ̀wọ́ ẹ jẹ́ á ṣọ́ra. Gbogbo tá à ń jẹ náà ẹ jẹ́ á ṣọ́ra. Fúrúùtù tá à ń rà gan ní store ẹ jẹ́ á ṣọ́ra. Lọ́sẹ̀ tó kọjá mo ra kárọ̀tì kan. Kárọ̀tì yẹn méjì ní bí mo ṣe rà ńláńlá báyìí ni bí mo ṣe rí ni mo rò pé kárọ̀tì dẹ̀ tóbi dáadáa. Mo bá rẹ yọ méjì péré.
ìgbà tí mo rẹ yọ méjì yẹn mo gbé délé mo fẹ́ jẹ ìjọ yẹn ó wá ti bọ́ sí táìmù tí mò ń sáré pé kí n tètè ṣe ètò bí mo ṣe kó kárọ̀tì méjèèjì tí mo fọ̀ tán tó yẹ kí n gbé sínú abọ́ kí n máa jẹ ẹ̀mí yẹn bá ní tí o mọ̀ pé o máa bẹ̀rẹ̀ ètò o lè máa jẹun níbi ètò bí mo ṣe gbé sínú fíríjì nìyẹn ìgbà tó wá dijọ́ kejì mo wá gbé jáde pé ó yá kí n wá jẹ bó ṣe wá tóbi yẹn mo wá mú ọwọ́ mi méjèèjì mo fi ọwọ́ kan gbámú lọ́tùn mo fọwọ́ kan gbámú lósì mo wá fẹ́ ṣe bí èèyàn ṣe máa ń ṣe pé kí n mú kárọ̀tì mi yẹn kí n kan sí méjì ìṣe ni mo rí pé ṣe ni kárọ̀tì di rọ́bà mọ́ mi lọ́wọ́ mo kán mo kan tì mo bá wò pé kí ló lé tó yìí kò sí bí kárọ̀tì yẹn ṣe tóbi tó yẹ kó kán ni bàbá wa dẹ̀sẹ̀ káàbọ̀ sórí ètò mo kí yín o ayé wa kò ní yẹ̀lẹ̀ ẹ ṣeun ẹ kú iṣẹ́ ìran wa ojú òní tì wá o mo bá mú kárọ̀tì ǹjẹ́ kí n dẹ̀ kan ni kárọ̀tì ló máa yarí mọ́ mi lọ́wọ́ ni ò máa jẹ́ nǹkan hùn mo wá wò pé báwo ni kárọ̀tì ṣe máa tóbi tó tí ọwọ́ méjèèjì ò ní lè kan mo bá ní káwọn ọmọ fún mi lọ́bẹ̀ náà bá fún mi lọ́bẹ̀ bí mo ṣe fi ọ̀bẹ sí ṣe ló rán bí ìgbà tí mo fẹ́ gé rọ́bà mo ní wàhálà dé mo bá mú yẹn sílẹ̀ mo bá mú kejì kí n tún ṣe bẹ́ẹ̀ náà yẹn náà ṣe é kán mo ní ó tán gm wọlé dé làwọn ọmọ yẹn bá wá ń béèrè lọ́mi pé kí ló dé tí kárọ̀tì yẹn ò ṣe é gé mo ní sí mi sí trouble o wàhálà dé o I don't take my money to go buy trouble o ṣé ẹ mọ̀ wípé ń gbò yá mo bá mú omi mo bá gbé omi kaná mo bá dà lé kárọ̀tì yẹn ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá da omi gbóná sí kárọ̀tì ó yẹ kó kàn kó wálẹ̀ ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá da omi gbóná sí kárọ̀tì tó jẹ́ fresh one bẹ́ẹ̀ yẹn ó máa rọ ojú ẹ̀ ní ṣé ẹ mọ̀ pé bí mo ṣe da omi gbóná tó kárọ̀tì yìí ò rọ o ṣe ló dúró wọn síbẹ̀ mo ní èmi kọ́ mo yá gbé ó dínú trash ibi tí mo dẹ̀ ti rà á ńgbà tí máa ra ọ̀gáníìkì náà pé fún mi o torí ẹ̀já ṣọ́ra gbogbo àwọn èso tá à ń jẹ yẹn já ṣọ́ra gbogbo sílẹ̀sì tá a lọ ń jẹ tá a máa jẹ wọ́támẹ́lọ̀ sílẹ̀sì tá a máa jẹ gírèpù sílẹ̀sì tá a máa jẹ ápù sílẹ̀sì ẹ jẹ́ kí gbogbo wa ṣọ́ra wa gbogbo nǹkan tá ẹ bá ti rí tó bá ti sọ pé ẹ kò lè èso nu ẹlòmíì fẹ́ mọ sàn sílẹ̀sì ọ̀rẹ́ǹjì ló mú ẹ já ṣọ́ra wa ọmọ aládé ká má fọwọ́ ara wa para wa o ọ̀rọ̀ mi ò ní pọ̀ lórí gbogbo ìyẹn mo kàn mú wá fún wa náà ni pé ká lè ṣọ́ra torí pé níbi tó dé yìí ní ìsìn ẹ má rò pé torí pé ẹ wà nílùú òyìnbó o kẹ wá wò pé ẹ tìlú òyìnbó máa bẹ́tà ju tilé lọ rárá o ìlú òyìnbó gan ló ní GMO tó lágbára jù ẹ já tẹ̀síwájú mo kí gbogbo èèyàn ọmọ aládé á dára fún gbogbo wa o mo ní fídíò kan mo fẹ́ pa wá lẹ́rìn ẹ já jọ wo fídíò yẹn wo ọmọ táwa òbí ń tọ́ ní ìsìn. Kadi, I have a question for you. Okay. Between 500,000 and 800K, which one will you go for? àwọn ọ̀dọ́ rèé o. 500,000. Yes, Hope you understand the question. I do. 500,000 and 800,000. 500,000. I prefer 500,000, no, bro. Yeah. So why do you choose 500,000? 500,000 go a long way. Babe, you see me now, I be big girl. Now, I want to use 800K. Do now 500,000 I want. Okay, you be big girl. And 500,000 is better than. So it's better, bro. It's better. Okay, 800,000 is just small money. It's small. Okay, you go for 500,000. Yes. Thank you. Thank God you. bless you. You're welcome. All right, bye. Bye. ẹ láwọn ọmọ tá à ń tọ́ ẹ láwọn ọ̀dọ́ tá à ń tọ́ àwa òbí ṣé ẹ ráyè wa lóde àwọn ọmọ tá à ń tọ́ rèé o ṣé ẹ rí i pé àwọn ọmọ yìí kàn ń lọ iléèwé ní ọpọlọ wọn ò sí níbi tó yẹ kó wà wọ́n ń béèrè lọ́wọ́ ọmọ ẹ wo bó ṣe tó gọlọtọgọlọtọ lórí ìdúró ìyàwó ilé àwọn kan nìyẹn sísítà àwọn kan nìyẹn olórí ìdílé kan nìyẹn tán máa lákọ̀ọ́bí lọ́mọ àkọ́bí ilé kan nìyẹn àbúrò àwọn ẹ̀gbọ́n kan nìyẹn àkọ́bí ẹ̀gbọ́n wa kan nìyẹn ara àwọn ọmọ wa tá à ń tọ́ rèé wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé nínú 500,000 àti 800,000 ìwo ló máa mú ó ní 500,000 yẹn lòun máa mú torí pé ọpọlọ ẹ̀ ò lè calculate anything mílíọ̀n yẹn nìkan ló wọnú brain ẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni mo rí fídíò kan tó ń béèrè lọ́wọ́ ọmọkùnrin kan tó ń ṣe graduation ó ń ṣe graduation ó ń ṣe master ó lóun parí master degree wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ pé what is the quarter to 12 ó lómi wípé tí wọ́n bá sọ pé quarter to 12 ó lómi pàgọ́ méjìlá ti kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún nìyẹn ẹni yẹn ní kó tún wò dáadáa pé what is the quarter ó ní yóò tó bá wá sọ pé quarter after 12 kí ló ń pè yẹn
ó ní ìyẹn mí pé 45 minutes after 11 nìyẹn. Mo ní ẹ gbà mí, ibo la ti rí, ibo la yà sí yìí, ibo la ti padà bára wa yìí. Tá a bá wá wí tó ẹ̀yin kan á torí common entrance ẹ̀ pọ́mọ dànù. Torí tẹ́ ẹ bá rántí inú fídíò kan tá a rí nígbà kan láìpẹ́ yìí tí bàbá yẹn lọ́mọ fẹ́ lọ ṣe common entrance tó lọ gba one way táwọn ọlọ́pàá yìnbọn pa ọmọ lọ́wọ́ nú mọ́tò. Àbí kì í ṣe ẹ̀kọ́ tó ń kọ́ wọn náà rèé? Ṣé bẹ́ẹ̀ ẹ̀kọ́ tó ń kọ́ wọn náà là á fojú rí yìí? Tí wọ́n ń béèrè lọ́wọ́ odindi ọmọ gọ̀lọ̀tọ̀ tó tó yìí. Cardi, I have a question for you. okay. Okay, between 500,000 and 800K, which one will you go for? 500,000. 500,000. Yes, Hope you understand the question. I do. 500,000 and 800,000. 500,000. I prefer 500,000, no, bro. So why do you choose 500,000? 500,000 go a long way. Babe, see me now, be big girl. Now, wait, I want to use 800K. Now, 500,000 I want. Okay, you be big girl. And 500,000 is better than big girl, better. Okay, 800,000 is just small money. It's small. Okay, you go for 500,000. Yes. Thank you, Thank God you. bless you. You're welcome. All right, bye. Ẹ wo àwọn ọmọ tá à ń tọ́, ẹ wo ọmọ tó bí ń tọ́, ẹ̀yin òbí ẹ bójú táwọn ọmọ yín. Ẹ má kàn sọ pé ẹ rán wọn lọ iléèwé, ẹ̀yin gan ẹ wo level of education tí wọ́n ní. Ẹ má kàn sọ pé lágbájá wà ní school ẹ̀ ló wà ní ìsìn, ó bójú tó ẹ̀kọ́ ẹ̀. Ẹ̀yin náà etí ẹ̀ máa try lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa yí àwọn ọmọ yìí wò. Ẹ máa béèrè question lọ́wọ́ wọn gbà míì láti fi mọ level education bẹ́ẹ̀ ni Nàìjíríà education nìyẹn. Torí ẹ lè bá ọmọ tó wà lábúròdù mi rò pórí ọmọ tó dẹ̀rú kan lè wà níbí kó béèrè lọ́wọ́ ẹ pé between 500,000 and 800,000 ìwo ló máa mú kó lóun fẹ́ máa fẹ́ mílíọ̀n. Ṣùgbọ́n mílíọ̀n yẹn ló wà nínú bírèènì ẹ̀. Mílíọ̀n yẹn ló ń ring bẹ́ẹ̀lì sínú bírèènì ẹ̀. Ọpọlọ orí ẹ̀ ò sọ fún pé 500,000 kò tó 800,000. Àwọn ọmọ tá à ń tọ́ nìyẹn. Òbí ẹ bójú táwọn ọmọ o. Nígbà tí màmá ní kẹ́ ẹ kọ́ ọmọ kúrò nílé ìwé, ẹ kọ́ ọmọ sílé, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ilé, ẹ kọ́ wọn ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ó dàbí sọkúsọ. Kí ni ààbọ̀, kí ni ẹ̀kọ́ òṣì, ẹ̀kọ́ ìyàtẹ̀ ẹ̀kọ́ wọn tí ọmọ ò lè dáhùn simple answer. Between 500,000 and 800, èwo ló gáyà jù nínú ẹ̀? Ó ní 500,000 yẹn lòun máa mú. Ibi tí a ti máa bá dẹ̀ bèrè lọ́wọ́ ìsá lòun kàwé. Ṣebí ẹgbẹ́ tó tún sọ fún yín pé big girl lòun, big girl lórí irọ́. Big girl lórí irọ́, lórí asán. Ẹ̀yin èèyàn wa ẹ bójú táwọn ọmọ yín o. Mo mọ̀ pé bá a ṣe pariwo tó yìí náà ní ìsìnkú ẹ̀kọ́ ọmọ kúrò níléèwé, ọ̀pọ̀lọpọ̀ ló sì kọ́mọ síléèwé. Ọ̀pọ̀lọpọ̀ ló sì lọ ń gbowó lápò tó lọ ń gbowó gbọ́múlé láǹtà tó fi ń sanwó iléèwé ọmọ. Ẹlòmíì gan lóbìnrin lọ ń ṣaṣẹ́wó, ẹni tí ò yẹ kó lọ bá lòpọ̀ ó ń bá lòpọ̀ tó ló fẹ́ sanwó iléèwé ọmọ, ó dẹ̀ fẹ́ jèrè irú ọmọ bẹ́ẹ̀. Ọmọ aládé ẹja kíyèsára o. Wọ́n ní pásá òfura pásá jàjà òfura làjà jì o. Bó nílé ò bá fura olè máa kó o. Ẹja fura gan, ẹja fura o. Ọmọ kọ́ làwọn èèyàn wá ń tọ́ nílẹ̀ Nàìjíríà yẹn o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbalẹ̀ Yorùbá fún wa, tí ò jẹ́ kí ìran Yorùbá ó parun. Irú eléyìí náà nísìnyí ló máa lóun fẹ́ wá sábúrọ̀dù, òun fẹ́ wá kàwé. Ńgbò bá débí ló máa rí pé pàwù ìwé ló wà lọ́pọlọ ẹ̀. Ńgbò bá débí láṣẹ ẹ̀zámù ní ṣeéṣe fún. Láwádìí ológun pé àwọn èèyàn wá ní ẹṣẹ́ ẹ mọ̀, ó dẹ̀ mọ̀wé gan lé o, ọ̀nà rò ní nílé o, kinní kan ọ̀nà rò ní nílé o, kinní kan dẹ̀ ló ń kà nílé o, láì mọ̀ pé kò ka anything. Òun nìyẹn. Graduate ni wọ́n nílé. Àwọn rèé ní ìsìn, òun lè rí pé ààbọ̀ ẹ̀kọ́ ló wà lórí ẹ̀ yìí. Ààbọ̀ ẹ̀kọ́ ló wà ńbẹ̀. Lára iṣẹ́ ibi tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì àtàwọn ọ̀dàlẹ̀ ìran tí wọ́n ṣe nìyẹn. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ní ìsìn, by now ó yẹ kí ìran Yorùbá, káwọn ọmọ Yorùbá ti padà sílé ẹ̀kọ́ wọn. Ká ní pé 2022 tí màmá wa ti plan ẹ̀ yẹn. Bí màmá Modúpẹ́ Onítìrí ṣe plan ẹ̀, 2022 yẹn ló yẹ kí wọ́n ti ṣe declaration káàdẹ ti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́, kí ilé ẹ̀kọ́ gidi ti bẹ̀rẹ̀. By now ó yẹ káwọn ọmọ yẹn kọ́kàn wọn ti balẹ̀, kó ti máa kàwé gidi, ká ti máa mọ ohun tó ń lọ. Ṣùgbọ́n irọ́ ni, ẹ wo rádaràda tó ń ṣẹlẹ̀. Bá a ṣe ń pariwo tó fún àwọn olórí burúkú tó ń pera wọn ní ọ̀bàyéjẹ́, tí gbogbo ìran Yorùbá ń pariwo tó pé ẹ̀yin ọ̀bàyéjẹ́ yìí, kò sí
agbára lọ́wọ́ yín mọ́ torí pé chief law lórúkọ yín ń jẹ́. Èmi ò mọ̀ wípé àwọn ọba yìí tún ti upgrade level o. Wọ́n tún ti upgrade dé Amẹ́ríkà ń bí o. Gbogbo ọmọ indigenous of Yorùbá tó bá wà l'Amẹ́ríkà ń bí. A ní ìdíkẹ́ ẹ bá wa competition against fídíò tí mo fẹ́ gbé wá fún yín. Kì í ṣe fídíò yìí lẹ máa competition against o. Ẹ máa competition against ohun tẹ́ ẹ máa wò nínú fídíò yìí. Kẹ́ ẹ tún wá wo bí tí àwọn ọ̀bàyéjẹ́ tún upgrade dé o. Wọ́n tún ti upgrade ara wọn dé Amẹ́ríkà ń bí. Wọ́n tún ti ń fira wọn jọba ní Amẹ́ríkà ń bí. Tí wọ́n dẹ̀ ń claim pé àwọn ni ọba fún ilẹ̀ Yorùbá ní ìlú Indiana. Wọ́n tún ní olóyè pàápàá. Ẹ wò ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ jájọ fojú ajé lóúnjẹ. Ẹ jájọ wò ó. Sí ààfin ọba ìlú Indiana, ẹ máa bá mi ká lọ bó ṣe lọ. Ẹ ṣe gan ni. Ní ọ̀sán yìí mo wà níbi kan tó ṣe pàtàkì, ó dẹ̀ nílò láti jẹ́ kí mọ ibi tí mo wà. Mo wà ní ààfin kábíyèsí kan. Kábíyèsí, ẹ bá mi dárúkọ wọn fún gbogbo àwọn ará. Kábíyèsí ní Indiana. Ó ti dà. Ẹ ṣe olùdarí ètò. Orúkọ mi ni Ọba Ọládìméjì Albert Oshibodu, Ọba of Yoruba of State of Indiana l'Amẹ́ríkà. Òdúwọ̀lé Ládéjọbí Òkébọ̀tẹ́lẹ́rù the second, Orílòyè Kingdom the first. Kábíyèsí sá o. Ìyẹn ní ìlú Amẹ́ríkà. Àárín yín pẹ́ sà. Ẹ jọ ní gbólóhùn kan sà, ẹ bá mi sọ fún gbogbo àwọn tó wà worldwide. Ipò ọba tẹ́ wà yìí, ẹ jọ àǹfààní wo gan ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá tó wà nílẹ̀ Indiana gan? Àǹfààní pọ̀ lóríṣiríṣi fún gbogbo wa, àwa tá jẹ́ ọmọ Yorùbá káàárọ̀ jíire. Aláwọn ọmọ wa tá a bí síbi tí wọn ò tí ì lọ síbi tá a ti ibi tán bí wa sí. So àwọn ọmọ yà fẹ́ jẹ́ kí àṣà àti ìṣe wa kó parun. Àtẹ̀sí fẹ́ jẹ́ kó go into extinct. Nítorí tí wọ́n fi wò ó tí àwọn ọba ta fi wà ní ìlú Amẹ́ríkà. Tí ọwọ́ Trump bá bà wọ́n. Àwọn ọmọ mi ò rí ọba tó bá wọṣọ ọba, tó gbé adé ọba sórí, tó dẹ̀ gbé ọ̀pá àṣẹ náà lọ́wọ́. Wọ́n máa wò pé irú èèyàn wo leléyìí. Ìgbà láti jẹ́ káwọn ọmọ wa mọ nǹkan tá à ń ṣe láti ibi tí wọ́n ti bí wa. Òun la fi ní àwọn ọba ní Amẹ́ríkà. Ohun tí ẹ fẹ́ lọ sọ fún wa ni pé ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ pé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá yẹn kò gbúdọ̀ parun. A tún gbúdọ̀ gbé lárugẹ ní ilẹ̀ Amẹ́ríkà. Kábíyèsí sà. Torí Amẹ́ríkà jẹ́ ilẹ̀ yín. Ẹlẹ́ẹ̀dì ṣí èrè. Mo láwọn olóyè wọn lóbìnrin tó wà níbí. Ẹ jọ̀ọ́ máa ẹ bá mi dá orúkọ yín àti. Bàbá àwọn olóyè wọn ọ̀yàn àwọn aṣẹ́wó tọ́jọ́ ń ṣí èrè. Orúkọ tèmi ni Ìyáàfin Adékẹ́mi Ṣófọlá. Oyè tèmi ni Ìyálóde of Indiana. Ìyálóde of Indiana. Kì í jẹ́ ìyálóde of ilẹ̀ Yorùbá o. Kì í dẹ̀ jẹ́ ìyálóde of Nàìjíríà. Ìyálóde of Indiana. Ṣé o pé ọmọ Indiana lòun? Ìlú Indiana nílẹ̀ bàbá ẹ̀ lórí burúkú. Báyé bá gba tápà àwọn tán wá kọ́lé ìgbóhùn síbẹ̀. Bí ìlọsíwájú àti bí wọ́n ṣe lè máa ṣe láwùjọ. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gọ́ni mà, Ọlọ́run tó máa bá mi ràn yín lọ́wọ́ máa o. Mọ́mì wa, ẹ jọ̀ọ́ bá mi dárúkọ oyè tiyín. Àwọn yẹn nìyá alájẹ. Dr. Chief Mrs. Ó ti pọ̀ jù. Ó pọ̀. Káwọn tí wọ́n yìí sí Àyìnkẹ́ Alágbo bẹ́ẹ̀ ni mà. Ẹ bá mi dárúkọ iṣẹ́ tiyín gẹ́gẹ́ bí oyè yín yẹn mà. Gẹ́gẹ́ bí ìyálájẹ, a ń ṣe ètò káràkátà. Ìyẹn nílùú Amẹ́ríkà lẹ ti ń ṣe káràkátà. Ara ló máa fọ́jú àwọn ìyá tó bí yín àti bàbá yín. Ètò àwọn tó ń tajà. Bí ìgbélárugẹ fún yẹ̀yẹn ọrọ̀ ajé wa ní ilẹ̀ Indiana. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ jókòó ẹ̀yin tẹ́ ń wò wá, ààfin ọba òun ni mo wà yìí. Mo kàn ṣe àbẹ̀wò sí. Ayé ẹ̀yin máa jọ bàjẹ́ papọ̀ ni. Ara ló máa fọ́jú ìyáláyà yín àtiwọ́ tó lọ interview wọn. Ṣé ẹ tún gbọ́ àwọn ọ̀bàyéjẹ́ yín tún ti kó òṣì wọ ibi o. Ibi báyìí ó máa ń ṣe UK ní ìrọ̀pá ẹmọ bó ṣe ń lọ. Bàbá Tarif ò máa gbádùn. Mr. Tarif kò máa wà alright rárá. Tí ọwọ́ Mr. Tarif bá bà yín, ṣó orí prison tó wà láàrin méjì omi tó jẹ́ pé tó o bá fẹ́ sọ pé o fẹ́ sá jáde ń bẹ̀ báyìí, inú omi ló máa jábọ́ sí. Inú jéèlì yẹn náà máa gbé ẹ sí.
nílùú Amẹ́ríkà ní Indiana, ẹ̀yin tẹ́ ẹ wà ní Indiana tẹ́ ẹ já IYP ẹ kú àmójúbà o. Èmi ò mọ̀ pé ẹ̀yin náà tún ti lọ́ba ní Indiana o. Ẹ jẹ́ tún ti níyì olóyè. Ẹ tún ní olóyè tó jẹ́ pé ó jẹ ìyálájé ó nítorí tẹ́ ẹ bá máa ṣe káràkátà. Ṣẹ́yìn tẹ́ ẹ ń lọ bí iṣẹ́ gbéyà náà, ṣẹ́yìn náà tún ti ń ṣe káràkátà lára àwọn tẹ́ ẹ ń tọ́jú. Àbẹ́yìn nọ́ọ̀sì náà tún ti ń ṣe káràkátà lórí abẹ́rẹ́ àtòògùn. Àbẹ́yìn tẹ́ ẹ ń ṣe factory job, ẹ̀yin náà tún ti ń ṣe káràkátà lẹ́nu géètì níbi tẹ́ ẹ ti ń clock in clock out. Àbẹ́yìn tẹ́ ẹ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba níbẹ̀, ṣé ẹ lọ ń ṣe káràkátà lọ́fíìsì ńbẹ̀ ni? Ṣé rí pé àwọn olórí burúkú yìí kò sí ohun tó hàn lè purọ́ mọ́? Ṣé rí àwọn olórí burúkú adígẹrẹwu yìí kò sí ohun tó hàn lè fi irọ́ ṣe láyé? Irọ́ ṣe wá ba yé àwọn kan nínú ọmọ Yorùbá jẹ́ báyìí náà torí Ọlọ́run. Kí ló dé tó fi irọ́ ṣépè fún àwọn míì nínú Yorùbá ni? Kí ló dé tí ẹ̀yà Yorùbá míì rí báyìí torí Ọlọ́run tó jẹ́ pé bí irọ́ náà fi ṣe wọ́n? Tọ́ọ̀tì ẹ̀ wá ní nǹkan kan lọ́pọ̀lọpọ̀ kan purọ́ lọ. Kí ló dé? Kí ló dé tí ẹ̀yà Yorùbá míì láìkì irọ́ tó yìí? Tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn ṣá àfi bí irọ́ ṣá ló ń ṣe wọ́n. Àfi bí olè ṣá ló ń ṣe wọ́n. Tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn ṣá irọ́ ni. Gbogbo nǹkan wọn irọ́ ni. Gbogbo everything láyé wọn báyìí àfi kán purọ́. Àwọn wà ní ìlú Amẹ́ríkà láti lè bójútó. Kí lẹ̀ ń bójútó? Àwọn olè ọ̀lẹ àbíkó òkú. Ẹ tún ti kó òṣì tẹ́ ẹ ṣe ní Nàìjíríà, ẹ tún ti kó wọ Indiana ń bí báyìí. Ẹ tún ti wá ń purọ́ fáwọn èèyàn bí kò lè tó yẹn. Àwa máa bá yín rìpọ́ọ̀tù yín. A máa rìpọ́ọ̀tù yín fún ìjọba kán lè tètè mọ̀ pé ẹ ti ń sínwín. A máa rìpọ́ọ̀tù yín kí ìjọba lè tètè mọ̀ ibi tó fẹ́ gbé ọ̀rọ̀ yín gbà, kán lè tètè mọ̀ pé ẹ ti síìkì o. Kì í ṣe ohun tí wọ́n rò ó, tó rárá yín ò fẹ́ yá mọ́. Torí tí ìbáṣepára yín ò fẹ́ yá, ẹ̀yin ń sọ fún ìjọba, ẹ̀ ń sọ fún Amẹ́ríkà wípé kinní kan àwọn tí wọ́n ṣe kinní kan ẹ̀yin wà ń bí fọ́rọ̀ ajé. Ọrọ̀ ajé èwo? Ọrọ̀ ajé wo lẹ̀ ń bójútó? Ìkà àwọn olè ara wọn náà rèé tó lọ jókòó sí, táwọn náà lọ jókòó. Àwọn olórí burúkú tó lọ jókòó tí wọ́n fi ibùgbé wọn lẹ̀ tó láwọn lọ sí Kútọ̀nù tó lọ jókòó olè náà lọ ń jà ń bẹ̀. Àwọn ọ̀dàlẹ̀ ìran àwọn olórí burúkú ẹ̀dá wọn rèé. Ṣé ẹ rójú wọn bí olè, bí ọ̀lẹ, bí aṣièrè, bí abaniláyé jẹ́? Àwọn ọ̀tá ìran òkú gbẹ́, olórí burúkú olè, ọ̀lẹ, àtọvarétẹ́ẹ̀dì àti bàbá Akíntóyè. Ṣé ẹ ráyè gbogbo wọn lóde? Ṣé ẹ ráyè wọn lóde? Ṣé ẹ ráyè àwọn olè lóde? Ṣé ẹ rí ayé àwọn olè, àwọn ọ̀bọ? Ṣé ẹ ráyè wọn lóde? Ṣé ẹ ráyè àwọn apààyàn lóde? Àwọn Mr. Dígẹrẹwu, ṣé ẹ ráyè wọn lóde? Àwọn rèé. Àwọn là ń gbé wá fún yín tẹ́ ń wò yìí. Àwọn rèé o. Àwọn olè rèé o. Àwọn 419 rèé o. Àwọn amukun mẹ́kọ rèé o. Àwọn ọ̀dàlẹ̀ ìran, àwọn olórí burúkú akóṣìbérò, àwọn rèé. Ọ̀dàlẹ̀ olè ọ̀lẹ, amukun mẹ́kọ ẹ̀dá, àwọn rèé. Ṣé rí wọn? Ọmọ aládé ó wà nínú ọmọ Yorùbá ní mẹ́kọ́ ń bẹ̀ ká ẹ fún un kiri. Ẹ bá wa pín kiri. Ẹ pín kiri, ẹ jẹ́ kó lọ káàkiri. Ẹ pín kiri. Ṣé ń gbọ́? Ẹ bá wa pín káàkiri. Ẹ jẹ́ kó wọ̀ gbòòrò lọ. Ẹ máa bá wa pín àwọn olòṣì. Ẹ pín wọn. Ẹ pín àwọn olè. Ẹ pín. Ẹ bá wa pín. Ẹ pín gbogbo àṣírí wọn síta. Ẹ pín gbogbo ìwà ìbàjẹ́ wọn. Ẹ pín síta. Ìwà olè tí wọ́n ń wù, ẹ pín síta. Ẹ má bò wọ́n. A ti sọ wípé kò sí àyè fún ọmọ Yorùbá kan láti máa pa irọ́ mọ́ nílẹ̀ Yorùbá. Ìwọ tó o bá parọ́ nílẹ̀ Yorùbá máa tú àṣírí ẹ̀ síta. Ìwọ tó o bá ti lè máa parọ́ fúnlẹ̀ Yorùbá máa tú àṣírí ẹ̀ síta.
ìwọ tó bá ti jẹ́ pé olè ló fẹ́ jà nílẹ̀ Yorùbá máa tú àṣírí ẹ síta. Ìwọ tó o bá rò pé o máa parọ́ fún ìran, a máa wá fọwọ́ bù ẹ́ mọ́lẹ̀, kò sí ohun tó jọ, a máa tú ẹ síta. A máa tú àṣírí gbogbo yín síta. Àwọn ọmọ Yorùbá máa mọrú èèyàn tẹ́ ẹ jẹ́. Níbi tá a dé nísìn kò sáyè pa à ń fọwọ́ bu ẹnikẹ́ni lójúmọ́. Ìwọ tó o bá ti ṣe ohun tí ò tọ́, tó o bá ti ṣe ohun tí ò dá, a máa gbé ẹ síta. Wọ́n máa gbé fọ́tò ẹ pẹ̀lú ẹ̀. Ọmọ Yorùbá máa rí ẹ, wọ́n máa mọrú èèyàn tó o jẹ́. Àṣírí ẹ máa tú. O ò lè fi rọ́bò tọ́mọ́lẹ̀ mọ́, kò ṣeé ṣe mọ́. Irọ́ ò ṣe é bò tọ́mọ́lẹ̀ mọ́ o. Òtítọ́ ló máa lékè irọ́ nísìn. Òtítọ́ máa lékè irọ́, àyè ò sí fún irọ́ mọ́. Kò sí yàrá fún irọ́ o nílẹ̀ Yorùbá mọ́ o. Kò sí yàrá fún irọ́ mọ́ nílẹ̀ Yorùbá. Ìwọ tó bá ti jẹ́ irọ́ ló fẹ́ máa pa fún ìran Yorùbá, o ò ní dúró wò ó tán. Ṣé o fẹ́ gbọ́? O ò ní dúró wò ó tán torí àní gbà fún ẹ. O ò ní dúró wò ó tán nílẹ̀ Yorùbá. Irọ́ tó olóò mọ̀ ọ́ pa yẹn, àwa máa tú ẹ síta. Àṣírí ẹ dẹ̀ máa tú. Gbogbo ọmọ Yorùbá dẹ̀ máa mọrú èèyàn tó o jẹ́. Tó bá rò pé o lè máa pa irọ́ fún ìran Yorùbá, tó bá rò pé o máa parọ́ fún ilẹ̀ Yorùbá máa wẹ̀ níran bẹ́ẹ̀ ṣe ń parọ́ tẹ́lẹ̀ tí gbogbo èèyàn máa ń dákẹ́ tán máa ń wò yín, tí wọn ò ní tú àṣírí yín síta, táwọn ọmọ kéékèèké tó ń bọ̀ táwọn yẹn ò ní mọ̀ pé onírọ́ ni yín. Gẹ́gẹ́ bí àwọn bàbá yín kan tó ti kúkú òṣì, àwọn ọ̀dàlẹ̀ ìran tí wọ́n láyàláyà tí wọ́n ń sọ fún ìran, tí wọ́n lanu gbàgàdà tí wọ́n ń sọ fún odindi orílẹ̀, tí wọ́n sọ fún gbogbo àgbáyé wípé ìran àwọn ò tí ì gbọ́n tó. Ní ògbọ́rú ẹ̀rí kéèyàn ní ìran òun ò tí ì gbọ́n tó láti darí ayé ara wọn. Ṣẹ́rí pé ó ti ní lójú pátápátá. Kéèyàn máa sọ wípé ìran ti tòun o, ìran tòun kọ́ o, wọn ò tí ì gbọ́n o láti lè darí ara wọn o. So ń tà láti sọ nìyẹn pé gbogbo orí ìran òun ló kú tán. Gbogbo ìran òun ni ò ní làákàyè. Gbogbo ìran òun ló ya òpònú. Ládùrú bí ìran Yorùbá ṣe kàwé tó, ládùrú bí ìran Yorùbá bá a ṣe brilliant tó, kéèyàn kan máa sọ wípé àwa ò tí ì gbọ́n, wípé ìran Yorùbá ńkọ́ kò tí ì gbọ́n tó. Ìran Yorùbá ò tí ì gbọ́n tó lọ́dọ̀ títí wọn, àbí? Wọ́n ní ìran Yorùbá gọ̀ àgbọ́n tó láti mọ ohun tá a fẹ́. So therefore kí wọ́n má wọ́rì nípa ọ̀rọ̀ 1960, kò sí ohun tó jọ. Kọ́ńbà wọ́rì ẹ̀yẹn ṣáà fáwọn ní independent, ṣáà fáwọn ní independent irọ́, ká amalgamation sì máa ṣiṣẹ́ lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Kí amalgamation máa ṣiṣẹ́ lọ, kí irọ́ máa gbé irọ́ mì lọ, kí irọ́ kó máa gbé irọ́ lọ. Amalgamation yẹn kó wà ń bẹ̀. Kì í ṣe dandan àwọn èèyàn òun ò nílò láti mọ ohun tó ń jẹ́ amalgamation. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn pé ẹ má wọ́rì nípa amalgamation, ẹ má wọ́rì ń ti yín. Ẹ̀yẹn ṣáà jẹ́ kí n fi eléyìí bò wọ́n lójú, kí n sọ fún wọn pé a fẹ́ gba òmìnira, ṣùgbọ́n wọ́n gangan àtàwọn tọ́jọ́ palẹ̀ irọ́ wọn, wọ́n mọ̀ wípé kò sí ohun tó ń jẹ́ òmìnira níbẹ̀. Ẹ dẹ̀ ń celebrate òmìnira yẹn, ẹ ń celebrate irọ́ yẹn látijọ́ yìí. Láti ọdún yìí ẹ dẹ̀ ń celebrate irọ́, láti ọdún mọ́dún yẹn ń celebrate irọ́. Ẹ dẹ̀ ń jẹ́ kí gbogbo aráàlú gbà wípé ẹ̀yin ń kọ́ o, ẹ̀yin ń celebrate o. Ọdọọdún lẹ̀ ń kó irọ́ fún wọn. Ọdọọdún lẹ̀ máa sọ pé we are celebrating independent in Nigeria. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ fúnra ara yín pé kò sí ohun tó ń jẹ́ independent. Tẹ́ ẹ mọ̀ fúnra ara yín pé irọ́ lẹ̀ ń pa. Tẹ́ ẹ mọ̀ fúnra ara yín pé ẹ ò gba òmìnira. Òmìnira ọpọlọgán ẹ̀gbá, tinú iyè yín gan ẹ̀gbá, kò sómìnira kankan tẹ́ ẹ gbà. Ẹ dẹ̀ ń purọ́ fún gbogbo aráàlú. Bí ọba ṣe ń parọ́ fún aráàlú, bẹ́ẹ̀ ni ìjòyè ń parọ́ fún aráàlú. Everybody kàn ń purọ́ burúkú lọ. Gbogbo ẹ̀yin àgbààgbà yìí dẹ̀ ń dàgbà sínú irọ́ yẹn. Ẹ dẹ̀ ń bímọ, ẹ dẹ̀ ń fẹ́yàwó sínú irọ́ yẹn. Ẹ dẹ̀ ń ṣe patí, ẹ ń ṣe gbogbo ẹ̀ sínú irọ́ yẹn. Ojú òde tì yẹn ẹ dẹ̀ ríro. Ipò ohun tẹ́ ẹ ń ṣe fún ìran Yorùbá yóò dáa. Ẹ dẹ̀ ń tẹ̀síwájú, ẹ dẹ̀ ń pa irọ́ fún ìran Yorùbá. Ẹ dẹ̀ ń ṣèké. Ẹ ń purọ́ fún gbogbo aráàlú pé ilẹ̀ Yorùbá ti gbòmìnira láì gba òmìnira. Orílẹ̀-èdè Nàìjíríà ò gba òmìnira. Ẹ dẹ̀ ń purọ́ fún gbogbo Nàìjíríà lápapọ̀, àtọmọdé àtàgbà, àtonílé àtàlejò lẹ̀ ń purọ́ fún. Lẹ̀ ń sọ fún wọn pé wọ́n ti gba òmìnira.
àṣé kò sí òmìnira kankan tí wọ́n gbà, wọ́n dẹ̀ ń celebrate independent. Ó tiẹ̀ wá tó gbogbo àwọn ọ̀dọ́ yẹn, ọdọọdún lẹ máa kó wọn síta táwọn yẹn náà máa lọ tínú wọn máa dùn tọmọ máa sọ pé òmìnira báwọn ṣe wà yìí nísìn, we are celebrating our independent. Àṣé kò sí ohun tó ń jẹ́ independent, gba anything, kò sí ohun tó pẹ́ kankan. Independent kan báyìí kankan ò sí ń bẹ̀, dẹ̀ ń tan gbogbo ọmọ ìlú. Ọlọ́run á tàn yín, ayé á tàn yín, gbogbo ohun tọ́lọ́run dá ló máa tan ayé yín. Bẹ́ẹ̀ ṣe tan ìran Yorùbá, tẹ́ ẹ̀ jẹ́ kí ìran Yorùbá mọ ohun tó fẹ́, tẹ́ ẹ̀ tàn wọ́n tẹ́ ẹ̀ ń purọ́ fún wọn, tẹ́ ẹ̀ ń sọ fún wọn wípé wọ́n ti gba òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà láì gbòmìnira. Bẹ́ẹ̀ láyé yín ṣe máa wà nínú ogun títí tẹ́ ẹ máa fi kú, ní rómìnira ayé gbà. Òmìnira tọ̀run gan Ọlọ́run ò ní fi fún yín. Láì sí òmìnira ẹ̀dẹ̀ ń tan gbogbo èèyàn, ẹ̀dẹ̀ ń sọ fún wọn pé wọ́n gbòmìnira. Ọdọọdún lẹ̀ ń tàn wọ́n, ọdọọdún lẹ̀ ń gbé wọn sí gbégbé sí pákó. Àwọn ọba gan tó tún tọ́ pẹ̀lú àwọn ọlọ́ba nílé ṣáàrí fídíò kan rèé, ẹjá jọ fojú wa lóde, ẹ wọlé ẹ gbọ́. Àwọn bàbá wa iná sọ pé báyìí ńgbà tó sì ra bàbá wa eléṣẹ ẹ níjọ́ náà lọ ńgbà tẹ́ǹdì nígbà tí ìrẹ́pọ̀dùn tẹ́ ẹ sọ ọjọ́ náà ní pé ẹ pé kàn sí bí ẹ pé kàn sí lápọ̀ ìyàwó nílùú bẹ́ẹ̀kù bámbámbám chairman Ìfẹ́lódùn. Àwọn bàbá ọ̀rọ̀ náà sọ ẹ̀yìn wà ń bì, ẹ̀yin Ìfẹ́lódùn gómìnà chairman tẹ́ ẹ bá ṣe mítìn tẹ́lẹ̀ ní gómìnà ẹ máa ṣe mítìn, ẹ gbé mọ́tò fún ẹkùn káàkiri. Eléyìí sọ̀rọ̀ gọ́vnà nìkan, àwọn bàbá wa ẹ jẹ́ kán lè bá yín sọ̀rọ̀ sódà tí gbàtẹ́yìn náà bá ní ṣòro ẹ lè padà wálé. Àti sọ léyìí láàárọ̀ àbá sọ. Eléyìí tẹ́sọ̀ yìí náà ó wà lára resolution meeting wa, ó wà lára resolution meeting wa tá a ṣe náà lájàṣẹ náà lélẹ̀ náà pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní àti chairman àti vice chairman ní for each of the 3 local government tó ń jẹ́ Ìgbónà yìí, we have to call them and tell them the way we feel at this situation. If you cannot achieve anything, God will help you. The 6 of you, you must ensure that security is restored back to every part of the Igbominà land. I am telling you, if there is nothing tell you achieve more, achieve where security is restored back. There is no security anywhere any longer. Johnny títorí Ọlọ́run, ẹ̀rù gbogbo àtàjókòó yìí, ẹ̀rù ń bà gbogbo wa. And I am telling you, mo tún sọ, tẹ́lẹ̀ kan bá sọ kankan mi fún yín, irọ́ náà pa o. 3/4 irú àwọn bàbá eléṣẹ́ tàn ní kankan mú lọ ní nìkan náà jókòó lé gbogbo ọba tó wà nífẹ̀ẹ́ lódùn. 3/4 ìdá mẹ́ta nínú mẹ́rin Ìlọrin ni wọ́n gbé wọn lè gbélé mọ́. Káyọ̀ jọba kó má lè dúró sí ìlú tó jọba lé lórí. Ẹ rí pé nǹkan dé. Orí adé èsùn ta là ń gọ̀. Láti ìgbà wáṣẹ̀ wọn á lórí adé èsùn ta. Months àti ilé àwọn ẹni tó yẹ pé wọn ti return sílé for the past over 9 months. Wọn padà délé. Fóònù náà fi ń ṣiṣẹ́. Fóònù náà fi ń update àsọba. Your Excellency. Ẹ bá gíṣẹ́ kó gómìnà. Bó ti ní kí àmọ́ iye ẹlòmíì fún àti sọ láàárọ̀. Púpọ̀ inú ni kò mọ̀ ọ́ sí. Bọ́ bá kì í mọ́lẹ̀ yẹn pa àwọn ènìyàn sí. Níbẹ̀ ni àbọ̀ ni. Your Excellency sir, etí ó kù ń bẹ̀, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ̀ pé ẹ̀yin náà nígbà tọ́rọ̀ yóò di báyìí níjọ́ sí pẹ̀lú àwọn tí a sì mo mọ̀ tá a jọ sọ ó sì ti di báyìí. Àwọn bàbá wa bá ń sunkún ní sunkún pẹ̀lú ògo Ọlọ́run. Àwa là ń sunkún o, àwa ń sun ẹ̀jẹ̀ ní táwọn bá ń sunkún. Ẹ dákun nítorí more than he has said it, please deliver this message. And I promise you, like Baba said, we will also try our best to reach out to him. Peace. Àwọn tí nǹkan ṣe nǹkan jọ sí gbogbo wa ní o
àmọ́ ó tún kì sí ibìkan ìṣàlọ́ torí ọmọ tí ó ní olórí ìfẹ́lódún Joint Security Task Force ibi náà láti búra fún wọn láti àwọn káàkiri gbogbo ìfẹ́lódún kò sì síbi tí a ti pè wọ́n pé kán lọ tí wọ́n ń lọ gẹ́gẹ́ bí àbá wa tó jẹ́ sàmọ́ gbogbo lọ́balọ́ba gómìnà sì sọ àwọn là ń dáwó tá a fi ń fọ̀dù wọn àti ìfẹ́lódún local government council level àdáwó bàbá ṣe wáyé 25,000 náà dá 25,000 èmi dá àwọn second class ó ní iye táwọn náà dá bá a ṣe ń dá tá a fi ń fọ̀dù wọn torí wọ́n sàrà bátìrì tán fi tàn náà wọ́n rà pa wọ́n rà wọ́n kò sí síbi tán ti pa ọmọ yìí eléyìí tó kulé lórí gbòòrò ni wọ́n gbé gbòòrò òun ni wọ́n gbé kò jẹ́ pé bá Yorùbá ni wọ́n gbé ọmọ Ìbàdàn ni gbòòrò náà gbé tán fi pé tó kulé lórí so àdúpẹ́ pé ẹwà and governor has shown the empathy God will continue to strengthen so lórúkọ bàbá wa àti sàmọ̀ gbogbo lọ́balọ́ba gómìnà bàbá wa iléeṣẹ́ olùkọ́ ti àjàṣẹ́kù àti gbogbo àwọn ọ̀rẹ́ adé àti gómìnà wa àti ṣe representative. ṣe ríran wò ṣe ráyé wọn lóde àwọn tẹ́ ń lù tán o àwọn olórí burúkú yìí ti sá lọ ń lù tán o ẹ̀yin tẹ́ ẹlẹ́ẹ̀lọ́ba ẹníjòyè àwọn tẹ́ ẹ̀ ń wá yìí wọ́n ti sá lọ tán ṣàfẹ́gbọ́ tẹ́yìn gangan ò bá mọ̀ àwọn gangan ti họ tẹ́ ẹ bá ń gbọ́ wọ́n ti ya dànù àwọn fúnra ara wọn wọ́n ti sá lọ nílùú ṣẹ̀bẹ́ rí ní ìsìn àṣírí wọn lẹ rí tó tú yẹn o àwọn gan ti sá lọ nílùú o torí ẹ gbogbo ẹ̀yin ọmọ ìlú tẹ́ ń wò pé àwọn bàbá yín nínú kinní àwọn bàbá yín gan ti sá lọ èèyàn kan sẹ́ndì fídíò kan sí mi lónìí ní ìsìn ní Anambra wọ́n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Anambra ló ti sá lọ o ṣẹ́fẹ́ gbọ́ táwọn bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti sá lọ ní Anambra tí wọn ò sí mọ́ níbẹ̀ ṣùgbọ́n tẹ́yìn kan bá máa sọ ń sẹ́ ní ẹ mọ̀ kìnnìkan ṣe ẹ mọ̀ àwọn bàbá wa àwọn kìnnìkan ṣe ẹ fẹ́ gbọ́ gbogbo wọn ló ti sá lọ ńlù àwọn tẹ́ ẹ rò wípé wọ́n máa dìfẹ́ǹdì yìí wọ́n ti sá lọ torí àwọn gangan mọ̀ pé kò ságbára fáwọn ṣẹ̀bẹ́ gbọ́ nísìn wọ́n ní àtórí fóònù làwọn bàbá yín ti ń bá aráàlú sọ̀rọ̀ ẹjọ́ báwo nìyẹn ṣe báwo lèèyàn ṣe máa sá lọ nílùú tó máa dẹ̀ lóhùn ń bá aráàlú sọ̀rọ̀ láti ta kí ló fẹ́ máa bá wọn sọ láti ta kí ló fẹ́ máa bá aráàlú sọ láti ta èèyàn tó ti sá kúrò nílùú tó ń fi fóònù communicate pẹ̀lú aráàlú ṣọ́ọ̀bà làwọn yẹn torí tá a bá wí tẹ̀yìn kan ní àwọn bàbá yín kan àwọn ọba yín àwọn kìnnì kan kò sí anybody lẹ́niwẹ̀ gbogbo wọn ti sá lọ olórí wọn gan nílẹ̀ Yíbò àwọn tó jó lórí wọn ní ilẹ̀ Yíbò ní Anambra gbogbo wọn ti sá lọ tán nílùú kí ẹ fẹ́ gbọ́ gbogbo wọn ti sá lọ tán nílùú àwọn ọmọ Yorùbá ní ká dìde lórí ẹsẹ̀ wa ká má jẹ́ kó fi ẹ̀tàn bá yé wa jẹ́ ó dà ẹ jẹ́ ń gbélé ìwá fún yín kẹ́ ẹ gbọ́ mi ò ní gbé wá sórí stúdíò bẹ̀tẹ̀ máa gbọ́ láti sínú speaker nsìn ó yá ẹ gbọ́. This is Anambra State. We have run away from our communities. They have been hiding this thing from the public, but I had to bring it. This video was done on 15th of this month, July 2025. This is Anambra State. We have run away from our communities. This is not the only community. This is Iseke, Olo, Iya, local government. There are also part of Olo in Imo State, which is the biggest local government in Imo State, where Locha Sokocha came from. Both the Oro in the part of Imo State, nobody is living in that community again. But this one that you are seeing on the video is the part of Oro in Anambra State, which is Iseke. If you got 95% of people from this community have gone away. Nobody is living in this community again. They have abandoned their houses, their shops. If you go to Rio in Anambra State, 100% of people in Rio in Anambra State have gone away. If you go to Rio, it has become desert. Nobody is living in Rio again in Anambra State. And some part of Imo State also affected. This is the truth that have been hiding from us, from the public, not from us. And I decided to bring it to social media today. Please, Nigerians, the people that are terrorizing us are not Fulani. People that are terrorizing us are not Hausa. People that are terrorizing us are not Yoruba, nor other South. The people that are terrorizing us are Igbos, our own brother. And if you lie, may the Almighty strike your family to death.
If you say that this thing is lie, may their mother have judged you and you will die with your family. This was done by our own family, our own brothers, Igbo brothers. They are the one that did this. Wọ́n dẹ̀ wà nílẹ̀ Yíbò tó wá ń pariwo ẹnu. The community away. It's not possible. Our own Igbo brothers did this to us. They kill us, they terrorize us, and they kill their own brothers. This is the honest truth. And only truth can set us free. When they came as angels. They came as angels telling us that they are here for us. Many people supported them. If you post them on social media, people will be hearing them saying, yes, they are here for us, until it leads to this. When the government were shouting to dismiss those groups, we say no, they are good for us. Now look at what they are doing to us. Look at what they cost us now. Nobody can go to these communities again. People are far away from the community. They kidnap us, they kill us, and they destroy our land. Our own brothers, not Fulani, not Asa, not Yoruba, our own Igbo brothers are the terrorists, terrorizing us. This is the honest truth. And if I lie, she's sad. If I lie, may their mother strike me. If I lie, may their mother strike me. This was not done by Fulani. It was done by our own Igbo brothers. If I lie, may their mother strike me. This is something. Enough of this pretense. Enough of this hiding. Dàgbà Yíbò dẹ̀ wà nílẹ̀ Yorùbá tó lórí burúkú wọn kọ́lé sílẹ̀ Yorùbá tó ń sọ pé Yorùbá ò lè gbé nínú ilé táwọn bá kọ́. Ilé wọn ni wọ́n ti bàjẹ́ yẹn ò ṣe ti rí. Ẹ̀yin tẹ́ ń talẹ̀ fún wọn. Wọ́n fi ìlú tiwọn sílẹ̀. Wọ́n sá wá sí ìlú tiyín. Wọ́n wá ń ba ilẹ̀ tiyín jẹ́. Wọ́n ń ra nǹkan ìní tiyín lọ́wọ́ yín. Wọ́n ń gbalẹ̀ yín lọ́wọ́ yín. Ẹ̀ ń gba tọ́rọ́ kọ́bọ̀ pépà lásán lásán ẹ̀ ń gbà lọ́wọ́ wọn. Ẹ̀ ń fún wọn ní ilẹ̀ ogún bíi tiyín ẹ̀ ń gbélé wọn lọ́wọ́ torí pépà lásán lásán. Torí pépà lásán lásán tí ò ní value tí ò ní second value. Ẹ̀ ń kó pépà, wọ́n ń kó pépà lé yín lọ́wọ́. Ẹ̀yin ń gbé ogún bíi tiyín, ẹ̀ ń gbé fún wọn kó máa gbé lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ torí àtẹnujẹ, torí owó tó máa tán, ẹ̀ ń kó ilẹ̀ ìbílẹ̀, ilẹ̀ titi yín, ogún bíi yín tẹ́ ẹ jogún látàwọ́ àwọn baba ńlá yín. Ẹ̀ ń gbé fún ìran Yíbò, kí ìran Yíbò máa gbé lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ ń gbé ogún bíi tiyín fún Yíbò kó máa gbé lọ. Kí Yíbò máa gbé ogún bí yín kó máa gbé lọ. Kí Yíbò wá máa pàṣẹ fún àwọn ọmọ tiyín. Káwọn ọmọ tiyín má lè sọ̀rọ̀ lọ́jọ́ iwájú. Kí Yíbò máa fi ọwọ́ lálẹ̀ fún àwọn ọmọ tiyín. Kó máa sọ bí táwọn ọmọ tiyín máa gbà fún wọn ní orí ilẹ̀ baba ńlá wọn. Torí owó òṣì tí ò ní bá yín débì kankan. Àwọn fúnrara wọn ò lè tún ilé wọn ṣe o. Tá a bá wí tán wọ́n máa sọ pé ilẹ̀ Yorùbá dọ̀tí. Ilẹ̀ Yorùbá olóòórùn ni wá. Pẹ̀lú bá a ṣe jẹ́ olóòórùn tó. Bá a ṣe jẹ́ olóòórùn tó a máa ń tún lé wa ṣe. Bá a ṣe jẹ́ olóòórùn tó a máa tún ìlú tiwa ṣe. Ìlú tiwa máa ṣe é gbé. Àwa ò máa tí ì máa sá lọ. Àwọn máa ti ń sá dànù ní ìsìn tó ti ń fi ilé titi wọn sílẹ̀. Ilé tiwọn ò máa ṣe é gbé mọ́. Àwọn tí wọ́n ń bú àwa tó ń sọ pé àwa ò jẹ́ nǹkan kan. Àwọn tí wọ́n ń sọ pé àwa ò jẹ́ nǹkan kan. Tẹnu wọn gbà láti sọ pé olóòórùn ni wá nílẹ̀ Yorùbá. Tẹnu wọn gbà láti sọ pé bastard là wá. Torí wọ́n rí pé ìwà bastard là ń wù lóòótọ́. Torọ́ ọmọ àlè ló máa ń tẹ ogún ìbí ẹ̀. Ẹni tí ìbá ṣọmọ àlè kì í tẹ ogún ìbí tiẹ̀. Àwọn tí wọ́n ń sọ fáwa pé bastard ni wá. Òun rèé o. Àti olórí burúkú wọn ti mú gbogbo ìlú wọn kò ṣeé gbé mọ́. Ọmọ aládé ẹ fura o. Ẹ̀yin bàbá màmá tẹ́ ń ta ilẹ̀ ẹ fura. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé kàríkà ṣọ́ọ̀pù ni yín. Tó jẹ́ pé tẹ́ bá ti rí anything báyìí kò sí ohun tẹ́ ẹ lè tà ẹ fura. Tá a bá ń sọ fún yín pé kẹ́ ẹ fura ẹ fura. Torí pé gbogbo ohun tẹ́ ẹ rò pé kò tó gbogbo nǹkan tó ń jọ yín lójú yìí ó máa tó já mọ́ yín lójú. Tẹ́rí gbogbo ohun tó ń jọ yín lójú yìí gbogbo owó tọ́rọ́ kọ́bọ̀ tó ń kó lé yín lọ́wọ́ tó ń jọ yín lójú tẹ́ ẹ ríra yín bíi pé ẹ jẹ́ nǹkan kan yìí ẹ máa tó tẹ́. Díẹ̀ báyìí ló kù ẹ̀tẹ́ máa tó wọlé bá yín èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá díẹ̀ báyìí píntín báyìí ló kù ẹ máa tó tẹ́sẹ́. Ẹ máa tẹ́ ẹ̀ ní dùnbẹ̀. Ẹ kábàámọ̀ pé kí lẹ ṣèyí fún. Ẹ mú gbogbo ilẹ̀ titi yẹn ń tà. Ẹ mú gbogbo ohun ìní ti yẹn ń tà.
gbogbo ogun ilẹ̀ àjogúnbá yín ẹ ti ta gbogbo ẹ̀ tán, gbogbo ohun tó jẹ́ ti yín ẹ ti mú ẹ ti tà tán. Ẹ̀yin wá sọ àwọn òpònú aláìnílàákàyè, ẹ bẹ̀rẹ̀ sí ní ta gbogbo nǹkan ìní tiwa ẹ̀ ń tà fún wọn. Wọ́n wá ń kọ́ ilẹ̀, kí Yíbò kọ́ ilẹ̀ sí ilẹ̀ Yorùbá tán, kó kọ́ ilé tán, kó máa sọ fún Yorùbá lórí ilẹ̀ pé òun ò lè gba Yorùbá sínú ilé o, òun ò ní gba Yorùbá sínú ilé o, òun ò dẹ̀ fẹ́ kí ẹ́jẹ̀ǹtì tóun gbé ilé fún kó gba Yorùbá fóun. Yíbò nìkan ṣoná lè gbà sínú ilé òun àtàwọn àjòjì tó kù, ṣùgbọ́n kó má gba Yorùbá sínú ilé, àbí bẹ́ẹ̀ kọ́? Inú yín dẹ̀ ń dùn, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, inú yín ń dùn, inú yín ń dùn, ọkàn yín balẹ̀, ẹ̀ ń rẹ́rìn lójú ara yín, ayọ̀ ń kúnnú ọkàn yín lójú yín, ẹ̀ ń ríra yín bíi pé ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí òun gangan ni the best. Ayé yín máa tó ta díẹ̀ báyìí ló kù. Ayé gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ sọra yín di talẹ̀talẹ̀ nílẹ̀ Yorùbá, ayé yín máa tó ta pátápátá báyìí, tẹ́ ẹ̀ ní rí kan ṣe kan. Kò dẹ̀ sí ohun méjì tó máa ṣẹlẹ̀ sí yín, àwọn tẹ́ ẹ talẹ̀ fún náà ló máa padà pa yín dànù, torí wọ́n ti mọ̀ pé ẹ wúlò, wọ́n mọ̀ wípé kò sí ohun tó yẹ, wọ́n mọ̀ wípé ẹ wúlò, àwọn fúnra wọn dẹ̀ mọ̀ wípé ayé ò yẹ yín, bẹ́ẹ̀ ni, torí pé kò sí kókó yín láyé, kò sí kókó yín láyé, wọ́n dẹ̀ mọ̀ pé ìwà láàyè yín òfo ni, àwọn fúnra wọn ló máa yanjú yín. Ẹ máa wòran, ṣebẹ́yìn lẹ́ ń talẹ̀ fún wọn, ṣebẹ́yìn lẹ́ ń talẹ̀ fún wọn, ṣebẹ́yìn lẹ́ ń ta gbogbo lẹ̀ fún wọn, tẹ́ ẹ̀ ń wo ìran ti yín pé kò jẹ́ nǹkan kan, anything tó bá wù yín lẹ fẹ́ tà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mú gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀ ń tà á, ẹ ń wo ọmọ Yorùbá bíi pé wọn ò jẹ́ nǹkan kan, ẹ ń wo ìran yín gẹ́gẹ́ bí wọn ò jẹ́ nǹkan kan, kò sí nǹkan kan tó lè fi yín ṣe, toró ti wà nínú ẹ̀jẹ̀ yín. Kẹ́ ẹ máa sọ pé ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà, àgbàlagbà lórí asán, àgbàlagbà tí ò já mọ́ nǹkan kan, àgbàlagbà tí ò wọ̀la, àgbàlagbà tí ò wọ́jọ́ iwájú, àgbàlagbà tó jẹ́ pé ohun tó ń jẹ lónìí nìkan ló ń wò, kò wo ọjọ́ ọ̀la pé ogún tí mò ń tà yìí táwọn bàbá tí yín bá ti tà á, ẹjọ́ báwo lẹ̀yin ṣe máa délé ayé rí? Tó bá yẹ pé bẹ́yìn ṣe ń ta ogún ìbí ilẹ̀ Yorùbá yẹn, bẹ́yìn ṣe ń ta gbogbo nǹkan tẹ́ ẹ jogún lọ́dọ̀ àwọn bàbá yín, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ làwọn bàbá tí yín tó jogún ẹ̀, àwọn bàbá yín tó fi ilẹ̀ fún yín ṣe tà á, ṣẹ́yìn máa rí? Ṣé ẹ máa dé ba láyé? Ṣé ẹ tiẹ̀ máa rí débi tẹ́ ẹ ṣẹ́yìn gan máa dàgbà bá? Tó bá yẹ pé báwọn bàbá yín ṣe ponú nìyẹn, táwọn bàbá yín ń ta gbogbo ohun tán lè tà, táwọn bàbá yín ń ta gbogbo ohun tí ò yẹ kí wọ́n tà, táwọn bàbá yín sọra wọn di oníjẹkújẹ, tó bá yẹ pé báwọn bàbá yín ṣe ya oníjẹkújẹ, bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé báwọn bàbá titi yín bó ṣe jẹjẹkújẹ nìyẹn, tí wọ́n mú gbogbo nǹkan wọn tí wọ́n tà dànù, tí wọn ò jí ṣòro, tí wọn ò wo ọjọ́ ọ̀la àwọn ọmọ, tí wọn ò wo ohun tó máa jẹ́ fáwọn ọmọ wọn lọ́la, tí wọn ò wo wípé ó yẹ káwọn ọmọ wọn náà ní ilẹ̀ àjogúnbá tiwọn táwọn bàbá yín ti tà tán. Ṣẹ́yìn máa dé bá, ṣé ẹ máa dé bá àwọn ilẹ̀ yẹn, ṣé ẹ máa dé bá àwọn ogún yẹn, gbogbo yín mú ilẹ̀ ẹ̀ ń tà á, ẹ wá jí ṣòro, kò tí ẹ wá kàn yín, ẹ tí ẹ rí bí nǹkan kan, ẹ kàn rí bíi pé normal thing ní kẹ́ ẹ máa ta anything tẹ́ bá lè tà. Ẹ rí bí ìgbà tó jẹ́ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá ta ẹ̀ta náà nìyẹn, ta ló fẹ́ mú yín? Kò sẹ́ni tó máa mú yín lóòótọ́, ṣùgbọ́n tí yín máa tó ta, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ayé yín máa tó pinyìnkìn, ẹ gbà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń talẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti mú gbogbo ilẹ̀ tẹ́ ẹ ti tà tán nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tó yẹ pé gbogbo ilẹ̀ Yorùbá lẹ ti tà tán, tí yín máa tó bàjẹ́ pátápátá, tí yín máa tó tán ráúráú, tí ò sí ẹnìkan kan báyìí tó máa lè gbèjà yín, ayé yín máa tó bàjẹ́ pátápátá nílẹ̀ Yorùbá, tí yín máa tó yàngbò, tí ò ní sẹ́ni tó máa lè gbà yín. Ẹ̀yin mú gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀ ń tà, ẹ mú gbogbo ohun ìní ilẹ̀ Yorùbá ẹ̀ ń tà, ẹ wo ọjọ́ ọ̀la, ẹ mọ̀ pé ilẹ̀ tẹ́ ẹ bá ti tà ẹ lè rí gbà mọ́ láyéláyé, ẹ mọ̀ pé ilẹ̀ tẹ́ ẹ bá ti gbà, ilẹ̀ tẹ́ ẹ ń tà yẹn ẹ lè rí padà mọ́, ilẹ̀ tẹ́ ẹ ń tà yẹn ẹ ti tà nìyẹn, ó ti lọ nìyẹn, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbà padà mọ́, torí ẹ ti tà á. Ohun téèyàn bá ti tà, téèyàn bá ti gbowó ẹ̀, tẹ́ ẹ ti ṣe rìsíìtì, kò lè ṣe é gbà padà. Làákàyè yín ò ṣiṣẹ́ débẹ̀, ọpọlọ yín ò ṣiṣẹ́ débẹ̀, ipa àwọn ohun tẹ́ ẹ ń tà yìí ó máa lẹ́yìn fún yín, ẹ ríran rí pé ó máa lẹ́yìn fún yín àbí?
ẹ ríran rí ipò máa lẹ́yìn, ẹ ríran rí pé ojú máa padà tì yín, ẹ wo bẹ̀ rárá, kò kàn yín, kò sí ohun tó kan ẹ̀yin. The only thing tẹ́ ẹ mọ̀ ní kẹ́yìn ṣáàtalẹ̀ ń ti yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá mú gbogbo ilẹ̀ ní ìṣẹ́ ti tà tán, ẹ ti mú gbogbo ogún bí àwọn ọmọ ti yín, ẹ ti mú gbogbo ẹ ti tà tán, ojú ò tì yín, ara ò rí òyìn rárá, kò sí ìtọ́ kàn yín pẹ̀lú anything tara ebù gbogbo ẹ̀ lẹ́ ń tà, kò sí ìtẹ́ ẹ rí tẹ́ ẹ tà. Bọ́ bá gbé ọmọ ọ̀wọ́ gan lé yín lọ́wọ́ ẹ máa tà, bọ́ bá gbé anything fún yín ẹ máa tà. Gbogbo ọkàn yín ṣáà ní pé kẹ́yìn ṣáà ta ohun tó bá wù yín, kẹ́ẹ̀dẹ̀ gbowó. Ọ̀pọ̀lọpọ̀ yín ti fowó gan ti lọ ná síwájú eléré lẹlòmíì lọ ná owó fún nínú yín, ẹlòmíì nínú yín eléré. Wàsíù Àyìndé ló kó gbogbo owó ogún bí àwọn ọmọ ẹ̀ ó lọ fi jó. Tẹ́ ẹ bá ti ń jó tó bá ti ń kì yín, kò sí ìtó kàn yín mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ ẹ bá ti ń jó tó bá ti ń kì yín, kò kàn yín mọ́. Báyé àwọn ọmọ yín bá dáa, báyé wọn ò bá dáa, kò sí ìtó kàn yín. Tí yín ṣá ni pé kẹ́ ẹ ṣáà ti ta ohun tẹ́ ẹ lè tà. Ẹ kábàámọ̀ pé ẹ bá mọ̀ kẹ́ ẹ má ṣe, ẹ rìgírẹ́tì tẹ́ ẹ ń ṣe yìí, ojú dẹ̀ máa padà tì yín gbẹ̀yìn ni. Ojú máa padà tì yín o, ojú máa padà tì yín gbẹ̀yìn ni. Ẹ máa padà ṣẹ̀sín ni, ẹ dẹ̀ máa padà kábàámọ̀ wípé ìtẹ́ ẹ ṣe yìí ẹ bá ti mọ̀ kẹ́ ẹ má dán wò, ẹ bá ti mọ̀ kẹ́ ẹ má dán wò rárá o. Fún tẹ́ ẹ ṣe yìí, ẹ̀yin gan ẹ mọ̀ pé ẹ ti ṣìṣe, ẹ mọ̀ pé ẹ ti ṣìṣe nílẹ̀ Yorùbá, torí ilẹ̀ Yorùbá ti dúró nísìn. Ó kù bí tí gbogbo yín fẹ́ ságbà báyìí, ó kù bí tẹ́ ẹ fẹ́ sá lọ báyìí, ó kù bí tẹ́ ẹ fẹ́ gbà, àbí ó kù bí tẹ́ ẹ máa gbà. Àbẹ́ rò pé ilẹ̀ tẹ́ ẹ tà ẹ máa lè rí gbà padà mọ́ lọ́wọ́ àwọn tẹ́ ẹ tà fún. Ó kù bí tẹ́ ẹ wá fẹ́ gbà báyìí nísìn. À ń bèrè lọ́wọ́ yín sí ibo lẹ fẹ́ gbà báyìí, ibo lẹ fẹ́ gbà báyìí kó tó yá. Ọ̀nà ibo lẹ fẹ́ múlé gbà báyìí, toró yẹ kẹ́ ẹ sọ bí tẹ́ ẹ máa múlé gbà. Ó yẹ kẹ́ ẹ lè ṣàlàyé bí tẹ́ ẹ ń lọ báyìí, kí ìran Yorùbá rí bí tẹ́ ẹ ń lọ, káwo bí tẹ́ ẹ bá dúró. Torí ẹ ti mú gbogbo ogún ẹ ti tà tán, ẹ ti mú gbogbo ohun ìní ẹ ti tà, ẹ dẹ̀ ti ń wò ó ti yín, kò sí wàhálà. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú látẹ̀kan pé ó láwọn nǹkan kan tí mo fẹ́ gbé wá fún wa ni mo ń try láti download níbí báyìí. Torí ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Yorùbá, tẹ́ ẹ bá ní ogún nílé ẹ má tà o, à ń pariwo fún yín gbogbo ìgbà o. Ẹ má ta ogún ìbí yín o, ẹ má ta ogún ìbí yín o. Ohun tó bá jẹ́ ogún ìbí yín ẹ má tà o, ẹ má tà o. Torí tẹ́ ẹ bá ti tà ẹ lè rí gbà padà o. Tẹ́ ẹ bá ti tà ó tán nìyẹn o, kò lè ṣe é gbà padà fún yín o. Tẹ́ ẹ bá ti tà ó ti tán o, kò sí ohun tẹ́ ẹ lè ṣe sí mọ́ o. Torí ẹ̀yin ìyá wa bàbá wa, ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn àgbààgbà tó ti ṣe mistake o. Ẹ má jẹ́ káwa náà tún ṣe the same mistake o. Mistake táwọn ti ṣe yẹ̀yẹ́ má tún ṣe o. Mistake táwọn ti ṣe ẹ̀yẹ́ má tún jẹ́ káwa tún ṣe o. Àwa ọ̀dọ́ ọ̀sìn yẹn já tọ́jú ohun tó bá jẹ́ tiwa, ẹ má tàkẹ́ máa wò pé kìkì sí nǹkan kan tó máa fi ṣe náà, kí lèèyàn fẹ́ fi di gbogbo nǹkan kínní náà ṣe. Ẹ̀ẹ́dógún bá ti pọ̀ jù náà, àwọn ọmọ yẹn ò ní ìdí ẹ̀. Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀, ẹ fi sílẹ̀ fáwọn ọmọ. Táwọn ọmọ bá dàgbà, ohun tó bá wù wọ́n á fi ṣe. Mistake táwọn àgbàlagbà wá ṣe, òun là ń sọ ní ìsìn. Ẹ má jẹ́ káwa náà tún wá ṣe the same mistake. Ẹ já learn from mistake táwọn ti ṣe, káwa ṣe ohun tó tọ́ àtohun tó yẹ. Ayẹ wa kò ní yẹ ẹlẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa. Wọ́n send the voice note kan sí wa tí mo dẹ̀ lérò pé gbogbo ọmọ aládé ló yẹ kó gbọ́. Mistake tó wọ́n send the voice note yẹn sí wa wípé wọ́n ní àwọn ọmọlẹ́yìn Sunday overrated. Wọ́n ní wọ́n ń dún ramúramù. Wọ́n náà ń dún ramúramù o, èmi ò mẹ́ni ń dún fún o. Wọ́n ní wọ́n ń dún ramúramù, wọ́n ń ṣe mítìnì kọ̀kọ̀. Wọ́n láwọn fẹ́ gbé àwọn ìkànnì àwọn èèyàn wálẹ̀ torí pé wọ́n ń sọ̀rọ̀ ìbàjẹ́ àti ìbànújẹ́ tí àwọn olórí wọn tí wọ́n ń tẹ̀lé ṣe. Wọ́n wá torí ìyẹn wọ́n wá ń sọ wípé àwọn wá ń pláànì láàrin ara wọn wípé àwọn máa gbé àwọn ìkànnì kan wálẹ̀. Ìkànnì wo lẹ fẹ́ gbé wálẹ̀? Ìkànnì wo lẹ fẹ́ gbé wálẹ̀? Tẹ́ ọ bá ń wẹ́ni tó máa tẹ́, ẹ̀yin gangan ni. Tí wọ́n bá ń wẹ́ni tó máa tẹ́ jù láyé yìí, ẹ̀yin gangan ni o. Ẹ̀tẹ́ fẹ́ gorí ọ̀rọ̀ yín,
ẹ máa fàtẹ́ jókòó tẹ́ ẹ bá mọ̀ ẹ jẹ́ ń play ẹ̀ fún gbogbo wa ká jọ gbọ́ òun rèé. àti Black Lion. ìmí ìtúlẹ̀ eléyìí oríṣiríṣi ló kún bíbá ẹ̀ níbí inú òkè ó dà pé yẹn rèé. mo ń bọ̀. Yorùbá mo kí gbogbo wa nílé aláyọ̀ pé àkójọ méjì àkójọ mẹ́ta orúkọ tèmi ni Jèjì Adéyẹmí Àlàṣẹ ọmọ Ayọ̀lódù ire lójú owó ire ní ọ̀jẹ̀ gbogbo wa a kú iṣẹ́ takuntakun gbogbo ẹ̀yin bàbá pé a kú gbìyànjú gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ètò káàkiri ẹ kú iṣẹ́ Olódùmarè á wà pẹ̀lú gbogbo wa bí ayé bá ń jẹ́ ayé téèyàn tí ń jẹ́ èèyàn títí láwọn máa bẹ agbára Ọlọ́run ọ̀rọ̀ mi láàárọ̀ yìí mo fẹ́ sọ wá òtútù ẹ̀yin mídíà wa àtẹ̀yin bàbá tá a wà nínú pílàfọ́ọ̀mù yìí tá a gùdù nípa tá a lè rìpọ́ọ̀tù àkáǹtì yẹn dáadáa àkáǹtì kan ní TikTok mo fẹ́ kí ẹ lọ mo bá sẹ́ndì kìíní ẹ̀ because mo download ẹ̀ so bọ̀bọ̀ yìí kò sọ̀rọ̀ bàbá wa Bánjí Akíntóyè àti Mọ́jàsọ́lá kò sọ̀rọ̀ wọn dáadáa orúkọ bíi tí èsì tiwọn orúkọ tí èsì tiwọn tó jẹ́ orúkọ ti fámìlì ẹ̀ ẹni ó ń pe bàbá tí ọ̀dẹ̀ yẹ kó bá àmọ́ rárá tí mo bá ẹ má bínú mo lè sẹ́ndì fídíò yẹn wọlé káàlì bá a rí ẹ dákun bá a bá ti lè ṣiṣẹ́ lórí àkáǹtì yẹn so bá a ti lè àwọn rìpọ́tà àwa tá a gùdù dáadáa tí wọ́n lè flagi àkáǹtì yẹn dálẹ̀ ẹ jọ̀ọ́ so Prince Adé lórúkọ àkáǹtì yẹn so mo fẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀ a lè kúṣẹ́ dáadáa lórí ọ̀rọ̀ security wa náà àjà ìyẹn ní kẹ́rin instruction wa kẹjá base lé lórí for now because kí Ọlọ́run kò sí nǹkan kan tó jẹ́ Nàìjíríà kò sí Bíbélì ní kíní kan oríire kan ò lè tibì kan jáde wá ó ní ká má rí so ọ̀rọ̀ Bíbélì ló sọ bẹ́ẹ̀ kò sí nǹkan kan tó lè jáde ní orílẹ̀-èdè Nàìjíríà àìsí ẹ̀yà kan náà àìsí ọmọlú kan náà àìsí ìran kan náà wọ́n kàn kó wa pọ̀ lọ. àwọn tó jẹ́ yà wa àwọn bíi Kútọ́nù tó fi dé Tógò tá a mọ̀ pé àwọn yẹn ló yẹ kí wọ́n pín mọ́ ilẹ̀ Yorùbá wa nígbà tó ti di ayé àwọn amúnisìn yẹn yà tó pé méjì àwọn kan fi brain àwọn kó wa fún amúnisìn kan àwọn kan fi brain ọpọlọ ìyẹn ti ẹ̀sìn àti education wọ́n tún fi colonize wa. So ṣé ẹ ti rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹja tó lórí ọ̀rọ̀ security wa tí a bá ní security lórí ọ̀rọ̀ Yorùbá a lè dáko nǹkan ó lè di ọ̀wọ́n a lè di ọ̀pọ̀ lórílẹ̀‐èdè wa nípa yẹn so àwọn èèyàn kan jẹ́ ń sọ pé wọ́n ń kó àwọn security ẹjọ́ security wo wọ́n kó kí wọ́n bá wa sọ fún wọn mo gbọ́ first note yẹn lánàá àwọn security wa mélòó ni wọ́n kó kí wọ́n bá wa sọ fún wọn ṣe rí oríṣiríṣi ọ̀rọ̀ disaster ọmọ wáyé káàkiri lọ́wọ́ tá a wà yìí ẹ dákun ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹjọ́ ẹjá múra ká tẹ̀síwájú yẹn gangan ní ọ̀nà àbáyọ fún wa ọ̀nà àbáyọ mórí kan. ṣẹgbọ́n bẹ́ẹ̀ yẹn wọ́n tún ti ń pílánì jẹ́ ti rí pé ọ̀dàlẹ̀ ló ń tẹ̀lé gbogbo wọn tẹ́ ẹ bá ti wo ìwà wọn àti ṣe wọn ẹ ti wá rí ìwà ohun tí wọ́n lè ṣe ṣe ti rí ohun tó lè ṣe báyìí pé ọ̀dàlẹ̀ yẹn náà ìwà ọ̀dàlẹ̀ ni wọ́n ń wù torí pé àwọn tó ń tẹ̀lé wọn náà ọ̀dàlẹ̀ kan náà ní gbogbo wọn ìwà ọ̀dàlẹ̀ ló ń wù ìwà ọ̀dàlẹ̀ yẹn náà dẹ̀ làwọn tó ń tẹ̀lé wọn náà gbójú gbọ́ wọn ò gbójú mọ́ ìwà rere kankan ju káwọn náà hùwà ọ̀dàlẹ̀ lọ torí ọ̀dàlẹ̀ làwọn tó ń tẹ̀lé wọn ọ̀dàlẹ̀ làwọn tó ń tírèènì wọn ìwà ọ̀dàlẹ̀ yẹn náà dẹ̀ làwọn náà dẹ̀ ń wù àwọn náà ní ọ̀nà nǹkan míì wọn ò mọ nǹkan míì tán lè ṣe ju kán hùwà ọ̀dàlẹ̀ lọ. ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn tí màmá wa bá ń sọ pé àníyàn ní gbogbo nǹkan láyé yìí àníyàn wọn nìyẹn torí pé ọ̀dàlẹ̀ ni wọ́n ìwà ọ̀dàlẹ̀ táwọn tó ń tẹ àwọn tó jọ̀gá àwọn tí wọ́n fi tírèènì wọn ìwà yẹn náà làwọn náà ń wù àwọn náà lè hùwà rere kankan lẹ́yìn ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n ń wù yẹn àwọn náà lè ṣe nǹkan míì tó yàtọ̀ sí tọ̀dàlẹ̀ lọ ìwà ọ̀dàlẹ̀ ni wọ́n lè wù ìwà ọ̀dàlẹ̀ náà dẹ̀ ni wọ́n fi tírèènì wọn wọ́n tírèènì wọn ní nǹkan kan tó yàtọ̀ sí tọ̀dàlẹ̀.
ìwà ọ̀dàlẹ̀ nìkan náà mọ̀ ọ́ wù, òun náà dẹ̀ ni wọ́n sì ń wù dọ́là. Ṣé ti rí ohun tó ń sọ nísìn? Wọ́n lọ sí ìpàdé, wọ́n lọ ń sọ wípé àwọn máa gbé àkáǹtì àwọn ọmọ Yorùbá wálẹ̀. Àkáǹtì àwa náà ni wọ́n lọ fẹ́ gbé wálẹ̀ yẹn o. Àkáǹtì àwọn ọmọ òmìnira ló fẹ́ máa gbé wálẹ̀ o. Torí ọmọ aládé ẹyẹ pè wọlé kẹ́ ẹ fún wọn lépè torí pè lọ́rọ̀ wọn tọ́ sí. Ẹni ìyà ni wọ́n ì ṣe ní ire. Torí wọn ò lè wùwà re. Ṣé ti rí ìdí tá a ṣe ní àlejò ṣe? Ṣé ti rí ìdí tá a ṣe sọ pé àlejò ṣe torí pé ìkà ni wọ́n? Ẹni ibi ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. Èèyàn tó bá dẹ̀ ti jọ́dàlẹ̀ tó jẹ́ ní ibi, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe sí. Torí pé ìwà ìkà ni wọ́n mọ̀ ọ́ wù. Wọn ò lè wùwà re kankan jù tí wọ́n ń wù lọ́wọ́ yìí lọ. Ìwà ìkà tó dẹ̀ mọ̀ ọ́ wù yìí náà máa wù lọ, kò sọ́nà, kò sí bó ṣe fẹ́ change, wọn ò lè change láéláé. Wọn ò lè yí padà láyéláyé. Wọn ò lè yí padà láyéláyé. Kò sí nǹkan tẹ́lẹ̀. Bó ṣe wà wọn ò lè wùwà re torí wọn ò mọ̀ wà re wù. Wọn ò mọ ìwà re báyìí, wọn ò mọ̀ wù. Ẹni tí ò bá dẹ̀ ti mọ̀ wà re wù, kò sí nǹkan míì tó léwu ju kó wùwà bí lọ. Ṣé ẹ gbọ́ tán láwọn máa gbé ìkànnì oníkànnì wálẹ̀? Bọ́ọ̀gá àwọn overrated náà ṣe ń ṣe nìyẹn. Bí ọ̀gá àwọn overrated, olóyè wọn overrated, Sàámú Alájọ wọn, Múkálà oníkẹ̀kẹ́, bí wọ́n ṣe ń wu ìwà ibi wọn náà nìyẹn. Ìwà ibi yẹn náà làwọn náà mọ̀ ọ́ wù. Kò sí nǹkan míì tán lè ṣe jù tí wọ́n ń ṣe yẹn lọ. Ìwà ibi tán mọ̀ ọ́ wù, òun lẹ rí wọn tí wọ́n ń wù yẹn. Wọn ò lè ṣe nǹkan kan jù tí wọ́n ń ṣe tẹ́ ẹ rí wọn tán ń ṣe yìí lọ. Iṣẹ́ ibi ni wọ́n mọ̀ ọ́ ṣe. Wọn ò níṣẹ́ rere kankan tán mọ̀ ọ́ ṣe ju ilé tán ń ṣe yìí lọ. Ṣé ẹ gbọ́ tán ní àwọn máa gbé ìkànnì oníkànnì wálẹ̀? Àwọn tó dẹ̀jọ́ ń ṣèpàdé níbẹ̀ nísìn, wọ́n jọ wà ń bẹ̀ ní o. Tán ló fẹ́ lọ gbé ìkànnì oníkànnì wálẹ̀ lórí WhatsApp. Tá a bá ń sọ fún yín pé ọ̀gá wọn máa ń rán wọn síta láti lọ dàgbòrò rú ni, ó dàbí sọkúsọ. Tá a bá ń sọ fún yín, ọ̀gá wọn máa ń rán wọn níṣẹ́ ibi lọ ṣe ni. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bó ṣe máa ń rán wọn nìyẹn. Iṣẹ́ ibi ló máa ń rán wọn. Iṣẹ́ ìkà lọ̀gá wọn máa ń rán wọn lọ ṣe níta. Ó máa ń sanwó, máa pe mídíà, ó máa fáwọn mídíà lówó. Ó máa ní káwọn mídíà kó máa bẹ̀rẹ̀ sí ní fi àwọn ẹni ẹlẹ́ni kó máa purọ́ mọ́ wọn. Nígbà tí wọ́n ní wọ́n lọ ká mọ́lé níjọ́sí, $500 million ní Sàámú kí lorúkọ ẹ̀, Sàámú Japan, Sam Japan, more than $500 million ni máa yẹn fi tún ilé ẹ̀ ṣe. Mọ́tò gbogbo tó ló bàjẹ́ máa yẹn kó gbogbo mọ́tò yẹn wọ́n dá padà. Wọ́n dá gbogbo mọ́tò yẹn padà. Wọ́n dá gbogbo mọ́tò wọ̀nyẹn, wọ́n dá gbogbo ẹ̀ padà pátápátá. Ni wọ́n dá gbogbo mọ́tò yẹn, wọ́n dá padà sí Mercedes, wọ́n tún gbogbo ẹ̀ ṣe. Ṣé ẹ fẹ́ gbọ́ bí wọ́n ṣe gbogbo ẹ̀ tó? Olórí burúkú yìí ò mọ oore o. Olórí burúkú yìí kò mọ oore. Pẹ̀lú bí wọ́n ṣe gbogbo ẹ̀ fún tó náà, kò sí kankan báyìí náà nínú ẹ̀. Ó padà fi ibi ṣólóore gbẹ̀yìn náà ni. Àti pé àwọn náà ipò làwọn náà ń wá. Bí wọ́n ṣe ń sọ tó ipò làwọn náà ń wá, torí tí ò bá jẹ́ pé ipò náà ń wá, nígbà tá a gbé àkáǹtì òmìnira sílẹ̀, wọn ò rí kọ́bọ̀ dá síbẹ̀. Ṣùgbọ́n wọ́n rí owó máa kó fún individual, wọ́n fẹ́ máa kó owó fún Ìgbòho. Wọ́n fẹ́ máa kó owó fún Ìgbòho. Ìṣe ló ń kó owó fún. Kò dẹ̀ sí ohun tó ń ṣe wọ́n, ipò làwọn náà ń wá kiri. Wọ́n ń wá ipò kiri kán lè wá sọ́ra wọn di afọbajẹ nílẹ̀ Yorùbá. Kọ́mọ Yorùbá bá lè wà lábẹ́ tiwọn náà, àwọn náà fẹ́ sọ́ra wọn di Tinubu nílẹ̀ Yorùbá ni. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èwo làbọ̀nà lọ́ máa báyàn kan tún lé ṣe, máa bá tún mọ́tò ṣe. Wọ́n gbé àpò òmìnira kalẹ̀, owó dá síbẹ̀, kọ́ bọ̀ báyìí wọn rí dá síbẹ̀. Ṣùgbọ́n wọ́n rí owó láti máa kó fún overrated. Wọ́n rí owó láti lọ bàbá fi tún mọ́tò ṣe. Wọ́n rí owó láti máa fún gbogbo àwọn mídíà ẹ̀, kán lè máa rán gbogbo wọn jáde, kán lè máa bú màmá Modúpẹ́ Onítìrí. Lẹ́yìn pé wọ́n fẹ́ bú màmá Modúpẹ́ Onítìrí, kò sí nǹkan míì tí wọ́n lè ṣe ju kán máa fún wọn lówó, owó ìkàwó òṣì tàwọn náà ní lọ́wọ́, kán fi máa kọ́ sí trouble lórí ètò kiri. Wọ́n ń gbé owó fún Ìgbòho. Ìgbòho ń gbé owó fáwọn mídíà ẹ̀, kán lè máa bú màmá Modúpẹ́ Onítìrí. Nígbà tí wọ́n gbé àkáǹtì òmìnira sílẹ̀, tí ó tó bá jẹ́ni tó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò purọ́ mọ́ yàn. Tó bá jẹ́ni tó nífẹ̀ẹ́ ìran ẹ̀ ni. Ṣẹ́ni tó nífẹ̀ẹ́ ìran ẹ̀,
ṣé ìyẹn ò ní fọwọ́ sínú àpò òmìnira tó jẹ́ tìran ẹ̀? A máa kó owó fún individual. Abẹ́rẹ́ mọ̀gbà tí màmá ti sọ wípé kẹyẹ fún àwọn èèyàn lówó mọ́, káwọn èèyàn máa fi owó sínú àpò òmìnira, wípé inú àpò òmìnira yẹn, ìyẹn gangan ló wúlò fún gbogbo wa, torí àpò òmìnira láti máa rí owó lò tàfi máa túnlẹ̀ Yorùbá ṣe. Wọn ò ṣe yẹn, wọ́n lọ ń kówó fún individual, wọ́n ń tún mọ́tò ṣe, wọ́n ń túnlé onílé ṣe, torí pé wọ́n ṣàfẹ́ ti gba ipò. Àwọn náà ṣàfẹ́ kán máa rí wọn gẹ́gẹ́ bí afọbajẹ. Wọ́n fẹ́ máa rí àwọn bí afọbajẹ. Owó táwọn ní, owó kan fi gba ipò ni, wọn ò ní owó kan nífẹ̀ẹ́ ìran wọn. Ṣé ẹ ti rí pé ìfẹ́ olóṣèlú, ìgbésí ayé olóṣèlú ló wà láyé gbogbo wọn? Máìndì olóṣèlú tó ti ń ṣe, ìwà olóṣèlú tó ti ń wù, ìfẹ́ kán máa hùwà bí òṣèlú, kán máa hùwà ìwà òṣèlú ló wà lára wọn. Ìwà kán máa pàṣẹ, kán máa divide and rule àwọn èèyàn, kán máa kó àwọn èèyàn jọ, kán máa rán àwọn kan sí kan, kán máa rán àwọn kan against àwọn kan. Ìwà yẹn ló wà lára wọn. Kì í ṣe ìwà pé wọ́n nífẹ̀ẹ́ ìran wọn. Wọn ò nífẹ̀ẹ́ ìran wọn bó ti wù ú rí, torí ẹni tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀ kò ní máa kó owó fún individual. Ẹni bá nífẹ̀ẹ́ ìran ẹ̀ kò ní máa kó owó kó lọ máa kó fún individual one, kó máa owó wọ́n gbé àkáǹtì tí ìran kalẹ̀, wọn ò rí kọ́bọ̀ dá síbẹ̀ o, ṣùgbọ́n wọ́n rí owó kó fún overrated kó fi máa kọ̀míìtì pírọ́blẹ́mù kiri lórí ìkànnì. Ara wọn náà ló ń fìnáǹsì gbogbo àwọn tẹ́rí tó kó jọ sínú ìkànnì káàkiri. Wọ́n wá dá ìkànnì jọ kiri bí ìgbà téèyàn dá ilé ikú, ilé àrùn kọjọ. Wọ́n wá kó gbogbo ẹ̀ jọ. Ohun tó ní nìyẹn. Wọ́n fìnáǹsì àwọn èèyàn individual, wọ́n ń kówó fún wọn kó lè máa control wọn, kó dẹ̀ lè máa rán wọn níṣẹ́ tí ò yẹ kí wọ́n rán wọn. Torí ẹni tó o bá ti ń fún lówó, iṣẹ́ burúkú ló máa rán. Tó o bá dẹ̀ rán níṣẹ́ burúkú, dandan ni kó ṣe fún ẹ. Torí a máa wò wípé orí ọ̀fẹ́ ti wà fóun láti ṣe. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, nígbà tí wọ́n gbé àkáǹtì òmìnira sílẹ̀, ẹ rí kọ́bọ̀ dá síbẹ̀, ṣùgbọ́n ẹ rí owó láti kó fún èèyàn kan, kẹ́nìkan fi máa pàṣẹ, kẹ́ ẹ máa kọ̀ǹtrólù ẹ̀, kí yẹn máa fáwọn mídíà ìlówó kó lè máa gbógun ti màmá onímàmá, kó máa gbógun ti ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ rí owó láti fi síbẹ̀ fún àpò òmìnira. Kódà o, owó yìí o, jẹ́ ń fowó yìí sínú àpò òmìnira torí mo nífẹ̀ẹ́ ìran mi. Torí ẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́ páwọn kan ń kówó lẹ̀ nílẹ̀ Yorùbá, ọmọ aládé ẹgbọ́n o, ó yẹ kó ti yé wa o. Tẹ́ ẹ bá gbọ́ páwọn kan ń kó owó lẹ̀, tẹ́ ẹ bá dédé ń gbọ́ pé lágbájá kan ń kó owó sílẹ̀ yìí, ó ń kówó fáwọn èèyàn, ó ní kó máa ṣe nǹkan kan, ó yẹ kó ti yé wa ní ìsìn wípé wọn ò nífẹ̀ẹ́ ìran wọn o. Ọ̀tá ìran wọn ni wọ́n. Wọn ò nífẹ̀ẹ́ ìran wọn, torí tó bá nífẹ̀ẹ́ ìran wọn, wọn ò ní máa kó owó fún individual. Ẹni bá nífẹ̀ẹ́ ìran òun kówó fún individual. Ẹni bá nífẹ̀ẹ́ ìran ẹ̀ kò ní máa kó owó fún individual. Ẹni bá nífẹ̀ẹ́ ìran, individual kan ló máa kówó fún. Ó máa kó owó yẹn fún àwọn èèyàn láti lè máa rí owó yẹn ná fún gbogbo ìran ni. Kì í ṣe ìfẹ́ èèyàn kan lérú ẹni bẹ́ẹ̀ máa ní. Ẹni bá ti nífẹ̀ẹ́ èèyàn kan ṣoṣo, ẹni yẹn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹja sọ the reality, ẹja fèsì ohun tó yẹ ká fèsì, ẹyẹ já purọ́, ẹyẹ jẹ́ ká máa lẹ̀ sẹ́yìn ìka kan mọ́. Ẹni bá nífẹ̀ẹ́ ìran ẹ̀ kò ní máa jẹ́ wípé ìfẹ́ orílẹ̀-èdè ẹ̀ ló máa ní, kì í ṣe ìfẹ́ ara ẹ̀ nìkan ṣoṣo ló máa ní. Ó máa nífẹ̀ẹ́ ìran ẹ̀, ó máa nífẹ̀ẹ́ ọmọ Yorùbá lápapọ̀ ni. Kì í ṣe pé kó nífẹ̀ẹ́ ara ti ẹ̀ nìkan, tàbí kó kàn nífẹ̀ẹ́ èèyàn kan tó ń kọ̀ǹtrólù, tó ló ti mọ̀ wípé ẹni yẹn agbára òun ká láti kọ̀ǹtrólù ẹ̀. Ẹni yẹn ń kọ́ ohun tó ń bá ní kó ṣe ló máa ṣe. Ìyẹn kọ́ ni wọ́n ń pè pé èèyàn nífẹ̀ẹ́ ìran. Ẹni bá nífẹ̀ẹ́ ìran, ó máa ṣe the normal thing tó yẹ kó ṣe ni. Ẹni bá nífẹ̀ẹ́ ìran kò ní máa fún individual lówó. Ó máa fún gbogbo ìran ẹ̀ lówó lápapọ̀ ni, láti fi ṣe ohun tó bá yẹ kí wọ́n ṣe. Kì í ṣe pé ó máa ní òun fẹ́ ran ìran òun lọ́wọ́. Tó o bá fẹ́ ran ìran ẹ lọ́wọ́, gbogbo èèyàn, gbogbo ẹni wà nínú ìran yẹn ló máa ràn lọ́wọ́ lápapọ̀. Gbogbo ẹni tó bá wà nínú ìran yẹn ló máa ràn lọ́wọ́ lápapọ̀. Kì í ṣe pé o máa ran èèyàn kan lọ́wọ́, o máa kówó fún èèyàn kan láti máa control èèyàn yẹn. Nígbà tẹ́ bá kó owó fún èèyàn kan, táwọn yòókù ò láǹfààní sí, tẹ́ni tó dẹ̀ kó owó fún.
má bínú ẹjọ́ mò ń download. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwa ọmọ Yorùbá, òun ni a máa ń dá àṣà mọ̀, tó sì jẹ́ pé a kàn máa rí àwọn ènìyàn kan ní sáà kan, tá ó sì máa pè wọ́n ní akíkanjú tàbí kí a máa pè wọ́n ní ènìyàn ire, láì mọ̀ wípé gbogbo àwọn tí à ń pè ní akíkanjú wọ̀nyí, òun ni ó jẹ́ wípé ọ̀dájú ènìyàn ibi, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ẹranko ni wọ́n jẹ́, ẹranko sì ni wọ́n ń ṣe, tí wọ́n kàn da awọ ènìyàn bora. Òun ni ó bí ọ̀rọ̀ eléyìí tí a ti rí ibi tí àwọn ènìyàn kan tàbí àwa kan tí à ń pe arákùnrin tí gbogbo wa jọ mọ̀ sí overrated, tí àwọn kan ń pè ní akíkanjú. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa a ò mọ ohun tí arákùnrin yìí, ìgbésẹ̀ tí ó ti gbé àti ipa tó ti kó, tó ti fi ṣe láabi sí ìran ọmọ aládé, òun ni a fi ń sọ eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń sọ, tí a fi ń pè é ní akíkanjú. Nítorí pé bí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣe irú àwọn ènìyàn tí ó yẹ kí a máa pè ní akíkanjú leléyìí? Overrated wọ̀nyí tí a tún ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ò mọ̀ wípé ìránṣẹ́ àti irinṣẹ́ olóṣèlú, òun ni arákùnrin yìí ṣe. Ẹ bi mí, ẹ ní ṣáà wò ó. Arákùnrin wọ̀nyí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, tí ń ṣe overrated yìí, irinṣẹ́ àti ìránṣẹ́ àwọn olóṣèlú ló jẹ́.
nítorí pé àwọn olóṣèlú ló ń lò ó tí wọ́n gbé e jáde bí wọ́n ti gbé ìgbékalẹ̀ amúnisìn sílẹ̀ tí wọ́n jẹ́ kí gbogbo àgbáyé gbà á gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Òun náà ló tún gbé arákùnrin yìí sílẹ̀ láti jẹ́ kí ẹ tún gbà á gẹ́gẹ́ bí akíkanjú yín, ṣùgbọ́n tẹ́ ò mọ̀ wípé òun gangan ni ọ̀dádá. Òun ni irinṣẹ́ tí wọ́n ń lò tí wọ́n fi ń ṣe ibi sínú ayé gbogbo ọmọ aládé tẹ́lẹ̀, ṣùgbọ́n àwa dúpẹ́ pé Ọlọ́run ti yọ wá báyìí, ojú wa ti là. Arákùnrin overrated tí à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ láabi ló ti ṣe kí a sọ ọ́ níbi tí ọ̀pọ̀lọpọ̀ ìsọmọgbé rẹ̀ ló ti lò ní. Ẹ jẹ́ kí a tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ níbí yìí. Jọ̀ọ́ overrated tàbí kí n ní overrated gbọ́ o. Gbogbo àwọn ọmọ ìsọmọgbé rẹ tàbí kí n ní gbogbo àwọn ọmọ ológun eléyìí tí wọ́n kó nígbà tí ẹ lọ ṣe rally ní ọdún 2020 ní ìlú Èkó àti ìlú Ìbàdàn, jọ̀ọ́ níbo ni wọ́n wà? Gẹ́gẹ́ bí akíkanjú, nígbà tí wọ́n mú àwọn ìsọmọgbé rẹ, jọ̀ọ́ kí ló dé tí ò yọjú? Tó ní pé kí ni ó dé, kí ni wọ́n ṣe tó bá jẹ́ pé akíkanjú ló ń ṣe lóòótọ́, tó ò bá tiẹ̀ lè yọjú, kí wá ló dé tí ò yọ àwọn ẹni ẹlẹ́ni yìí láti ọdún 2020 títí di àkókò yìí tó sì jẹ́ pé ọgbà ẹ̀wọ̀n ni wọ́n wà? Ẹni tí ẹ̀yin ń pè ní akíkanjú rèé o. Tàbí kí a sọ̀rọ̀ nípa gbogbo òkú àwọn ọmọlẹ́yìn rẹ tó jẹ́ pé lọ́kọ̀ọ̀kan èjèèjì ni wọ́n pa wọ́n tán, tí o sì fi ẹ̀mí tiwọn tí o fi ń ṣe kí ni, o fi ń dóòlà ẹ̀mí tìrẹ lẹ́ni tí ẹ̀yin kan ń pè ní akíkanjú. Ṣé kí a sọ̀rọ̀ nípa òkú àdògán eléyìí tí wọ́n pa sí agbègbè ilé rẹ títí di àsìkò yìí? A ò rí òkú arákùnrin náà nípasẹ̀ kí iṣẹ́ láabi tí ó ṣe kí ó má bàa hàn síta. Tàbí kí a sọ̀rọ̀ nípa òkú adé orí ọ̀kín tí a ò mọ ibi tí ó wà títí di àsìkò yìí, tí a ò rí òkú náà bákan náà. Tàbí kí a sọ̀rọ̀ nípa orí kòkòrò tí wọ́n gé lọ tí a ò tiẹ̀ rí orí náà títí di àsìkò yìí. Ẹni tí ẹ̀yin kan tí ẹ̀ ń pè ní akíkanjú ọkùnrin tàbí kí n ní akíkanjú ènìyàn nìyí o. Overrated jọ̀ọ́ ọmọ bọ̀tá, a tiẹ̀ lè sọ pé a rí òkú eléyìí nítorí pé Ghana ni wọ́n ti pa tó sì jẹ́ pé níbẹ̀ náà ni ó kú sí. Jọ̀ọ́ kí ló dé tó fi jẹ́ pé gbogbo àwọn tó súnmọ́ ẹ tó bá ọ rìn tí wọ́n bá ọ ṣe nígbà náà lọ́hùn-ún, ikú ló tọ́ sí wọn? Ibi tí ó ti yẹ kí gbogbo ó mọ̀ wípé ìránṣẹ́ àti irinṣẹ́ olóṣèlú òun ni overrated yìí jẹ́, tí wọ́n sì ń lò ó fún iṣẹ́ láabi láti lè máa tẹrí àwọn ọmọ aládé ba òun ni. Ṣùgbọ́n àwa dúpẹ́ pé ojú wa ti là báyìí, a ti mọ̀ ju eléyìí lọ. Tàbí kí a sọ̀rọ̀ nípa àwọn tó búra fún wọn tó sì jẹ́ pé láti ìgbà náà lọ́hùn-ún títí di àsìkò yìí wọn ò gbérí, wọn ò sì rí ilé ayé gbé ṣe mọ́. Wọn ò dàbí òkú, bẹ́ẹ̀ wọn ò dàbí alààyè. Ṣé tiwọn ni kí a ti sọ ni? Nítorí pé gbogbo àwọn wọ̀nyí ò ń lò ó fún ara rẹ àti fún ìwà àjẹbánu àti àpò rẹ ni. Tàbí kí a sọ̀rọ̀ nípa owó gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá tí o kó jẹ nígbà náà lọ́hùn-ún, tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń dáwó fún ọ, tí wọ́n ń kówó sí inú ilé ìṣúra fún ọ wípé kó o fi ṣe gbogbo ohun tí o fẹ́ ṣe, ṣùgbọ́n kàkà kí o fi ṣiṣẹ́, àpò ara rẹ ló fi ń ṣiṣẹ́ sí, ẹbí ara rẹ ló fi ń ṣiṣẹ́ sí, tó sì jẹ́ pé gbogbo owó ọmọ aládé wọ̀nyí ló di kíkó jẹ. Ẹni tí àwọn kan jókòó tí wọ́n ń pè ní akíkanjú, òun náà sì rèé o. Tàbí kí a sọ̀rọ̀ nípa irọ́ oríṣiríṣi tí ò ń gbé kalẹ̀ fún ọmọ aládé. Àwọn amúnisìn náà ni yóò sọ irọ́ tó gbé kalẹ̀ fún ọ tó sì jẹ́ pé wàá pa á fún ọmọ aládé táwa yóò tún gbà á nígbà náà lọ́hùn, láì mọ̀ wípé ẹ̀tàn àti ọ̀nà ìkó wa padà sí oko ẹrú òun ni ò ń tọ̀ tí o sì ń gbé ìgbésẹ̀ nígbà náà lọ́hùn-ún. Àkúkú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí pé ojú wa ti là. Tàbí kí a sọ̀rọ̀ nípa bó ṣe jẹ́ pé olóṣèlú
ni ìwọ ń ṣiṣẹ́ fún? Èròǹgbà olóṣèlú ló ń gbé jáde fún ọmọ aládé nígbà náà lọ́hùn-ún. Ẹni tí ẹ̀ ń pè ní akíkanjú tó ń jà fún yín náà sì ní eléyìí nígbà náà lọ́hùn-ún. Kò wá tán síbẹ̀ o. Ṣé kí a sọ̀rọ̀ nígbà gbogbo bí o ti ń gba ilẹ̀ onílẹ̀, ilẹ̀ àwọn ọmọ ìbílẹ̀ tó ń gbà fún àjèjì, tó ń gbà fún ara rẹ, tó ń gbà fún ilé rẹ. Tá a bá tiẹ̀ tún wá rí ẹni tó lóun ò fún ọ nílẹ̀ náà, ó tún mú, ó tún pa á. Tó sì jẹ́ pé bí ikú, ó ní gbogbo ohun tí ìwọ ń ṣe tàbí tí o mọ̀ ní ṣíṣe fún ọmọ Yorùbá. Tó sì jẹ́ pé tó bá kọ̀ láti fún ọ nílẹ̀, ó tún pa wọ́n, tún gba ilẹ̀ wọn lọ́wọ́ wọn. Ṣé ìyẹn ni kí a ti sọ kí a fi pè ọ́ lákíkanjú? Tàbí kí a sọ̀rọ̀ nípa bí o ṣe jẹ́ oníjẹkújẹ, olè, jàǹdùkú, tó jẹ́ pé gbogbo owó ìta ló ń gbà, tó sì jẹ́ pé ọ̀nà kan tí àwọn amúnisìn tún ń lò ọ́ fún náà ni láti máa dúnkokò mọ́ àwọn ará ìlú. Wípé tí o ò bá ṣe léyìí, tí o ò ṣe léyìí, ó fi mú wọn dánrin. Ṣé òní ká ti sọ ni overrated? Àwọn kan tiẹ̀ kúkú bọ̀ wọ́n sọ wípé àtẹni tó ṣe rere, àtẹni tó ṣe bí, òun náà ni wọ́n ti ń ní akíkanjú. Ó ti wá hàn gbangba báyìí wípé akíkanjú tirẹ̀ nínú ká ti ṣe iṣẹ́ láabi, níbi ká ti pa ènìyàn, níbi tí a ti máa tako ìran ara rẹ̀, òun ni ó ti jẹ́ akíkanjú sí. Ṣùgbọ́n àwa dúpẹ́ pé Ọlọ́run ti jẹ́ kí a mọ̀ ju bí a ti wà nínú ìbòjú àti ìṣíjú lọ báyìí, tó ti jẹ́ kí a mọ irú akíkanjú tí ìwọ ń ṣe. Torí pé ìwọ ò ń ṣe akíkanjú bí kò ṣe wípé ènìyàn bí, ènìyàn ìkà, ènìyàn ìdààmú àti wàhálà ni ò ń ṣe. Tí a sì ń bi ọ́ wípé jọ̀wọ́ o, gbogbo àwọn iṣẹ́ ibi tó ti ṣe yìí, jọ̀ọ́ ṣé òun ni kí wọ́n máa fi pè ọ́ lákíkanjú ni tàbí fún kíni? Overrated gbọ́ọ̀rọ̀. Àwọn tí wọ́n kó nígbà rálì yín ní Èkó àti Ìbàdàn láti 2020 wọ́n ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n di ìsinyìí. Òkú Àdògán a ò rí o, òkú Adé orí Ọ̀kín a ò rí o, orí kòkòrò tí wọ́n gé lọ a ò rí, òkú ọmọ Bọ̀tá tí o pa torí ó ní àṣírí ìwọ overrated lọ́wọ́, ó wà ńbẹ̀. Àwọn tí wọ́n búra fún ẹ títí di òní yìí, ayé wọn ti bàjẹ́. O kówó ọmọ Yorùbá jẹ, o parọ́ fún ọmọ Yorùbá, olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Ilẹ̀ onílẹ̀ ni ò ń gbà káàkiri, ọ̀daràn ló jẹ́. Owó junction ni ò ń gbà, oníjẹkújẹ ló jẹ́. Overrated. Listen, those arrested in your Lagos and Ibadan rally in 2020 are still in the prison. Where is Erdogan's dead body? Where is Adeoriokin's dead body? Where is Kokoro's head that was cut off? You killed Omo Bota because he had your dirty secret. Those who made secret covenant with you are doomed till today. You stole IYP money. You lied to IYP. You are working for Nigerian politicians. You are a land grabber. You are a greedy junction levy collector. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípalẹ̀ Yorùbá o, ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa Yorùbá o, ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa overrated, iṣẹ́ ibi tó ń ṣe nílẹ̀ Yorùbá? Ṣé ti gbọ́? Mo lọ́rọ̀ yìí sọ o, sọ ká gbọ́. Mo lọ́rọ̀ yìí sọ o, sọ ká gbọ́. Nípa overrated, sọ ká gbọ́. Gbígbé ẹlẹ́tàn ní, sọ ká gbọ́. Ó tan ọmọ Yorùbá, sọ ká gbọ́. Òṣìṣẹ́ olóṣèlú, sọ ká gbọ́. Ó ná owó ọmọ Yorùbá, sọ ká gbọ́. Ọ̀dàlẹ̀ jẹ́
jẹ̀gúdú jẹrá. Sọ́sọ́sọ́ ká gbọ́. Òkúrò mà ní o. Sọ́sọ́sọ́ ká gbọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? A ti gbọ́. Báwo bá rétẹ̀? A ti gbọ́. Iṣẹ́ mi tó ṣe. A ti gbọ́. Ilẹ̀ Yorùbá. A ti gbọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? A ti gbọ́. Ránṣẹ́ olóṣèlú. A ti gbọ́. Iṣẹ́ amúnisìn. A ti gbọ́. Ọmọ Yorùbá. A ti gbọ́. Òkúrò wa jẹ́. A ti gbọ́. Jẹ̀gúdú jẹrá. A ti gbọ́. Òkúrọ́ ni. A ti gbọ́. Wọ̀bìyà. A ti gbọ́. Ẹ jọ̀ọ́ ó yẹ kí n. VN wà very important ẹ tọ́jú ẹ̀ dáadáa ẹ̀rí ni ó ní iṣẹ́ tó fẹ́ ṣe. Kí n tó sọ àwọn nǹkan míì tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ mo fẹ́ sáré pe àkíyèsí wa sí ọ̀kan àwọn IYP or DIY ẹ jẹ́ ká máa lọ wá information yẹn sílẹ̀ a máa nílò ẹ̀ láìpẹ́ kóníkàkù tì ní ẹ jọ̀ọ́ mo sáré rántí sìn ẹ jọ̀ọ́ Ọlọ́run ló rán mi létí o ẹ jẹ́ kí n fira mi ṣe àpèjúwe so that tẹ bá fira mi ṣàpèjúwe ayé yín ṣe rí èmi mua Ọlọ́run ló ń jẹ́ mi ni o ṣe rí mua èmi mua máa kọ orúkọ mi full orúkọ ọkọ mi máa kọ orúkọ ìyá ọkọ mi orúkọ bàbá ọkọ mi agboolé ọkọ mi agboolé mua màá wá kọ orúkọ ìyá mua orúkọ bàbá mua ṣó ti yé yín orúkọ agboolé ìyá mua orúkọ agboolé bàbá mua màá wá kọ orúkọ bàbá ìyá mua màá wá kọ orúkọ ìyá mua tó ń yé yín nǹkan tí mi ń sọ o tí n bá kọ màá kọ orúkọ agboolé ìyá bàbá mua àti ìyá mua
the same thing màá tún wá lọ kọ orúkọ bàbá mua màá wá kọ orúkọ ìyá bàbá mua àtagbolé wọn ta wá ní olórí ẹbí níbẹ̀ ń sìn ẹ lọ ní gbogbo information ẹ lọ́wọ́ a máa lò láìpẹ́ mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ ń sìn ẹ jẹ́ ká tètè ká máa lọ wá torí ibi táwọn amúnisìn ń ṣe ìkàdé ẹlòmíì ò mọ ọgbọ́n tí mò ń sọ yìí o ẹ jọ ẹ lọ wá o àsọǹgà tó bá ti jẹ́ IYP ní ẹ lọ wá ìwọ tó o bá ń ṣe IYP má pèrè ẹ ní IYP o wàá regret ayé máa fi parẹ́ tó bá ṣe tó rà máa mú ẹ o lè kọ́kọ́ sá pamọ́ ká máa rí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ bọ́ a máa rí ẹ a máa mú ẹ torí àwọn ọ̀tọ̀ tún ní àwọn yẹn iṣẹ́ táwọn yẹn ń ṣe nìyẹn wọ́n máa túfù oníkálukú ni ṣe IYP ní ẹ lóòótọ́ àbọ̀ ń ṣe IYP wọ́n máa tú so bẹ́tà tó bá ń ṣe IYP má pè torí tó bá jẹ́ pé o ní àníyàn dáadáa o dẹ̀ ní èrò dáadáa sí àwa IYP o ò ní problem ọlọ́run ló nílẹ̀ àtẹ̀kùn ayé àti ogun tó wà náà ẹ̀ ṣáà tẹ̀lé òfin wa tó bá jẹ́ òfin wa tó bá jẹ́ níta fẹ́ sí tó bá ti tẹ̀lé tó bá dẹ̀ jẹ́ DIY ní kò sí ẹni tí ò ní jẹ àǹfààní àbí ṣé àwa jẹ́ ọmọ onílẹ̀ ní ibi tí gbogbo àwa ni ẹjọ́ ṣé àjẹ àǹfààní níbẹ̀ ṣé àárí àǹfààní jẹ́ ń bẹ́ẹ̀ sọ gbogbo wa tá a wà káàkiri ẹjẹ́ kó ní káàkiri rẹ̀ nà ṣọ́mọ onílẹ̀ ni wa ni ṣọ́ pè wá lọ́mọ onílẹ̀ ni àbọ̀ rẹ́gísítà sọmọ onílẹ̀ even tó bá lò gbàgbé ó ṣe gbẹ òun ṣọmọ onílẹ̀ gbàgbé yọ ara jẹ́ ní gbogbo yẹn òun ṣọmọ onílẹ̀ téèyàn kan má tàn rẹ̀ ṣé àjàǹfààní ni ṣé gbogbo bàbá bá ṣe débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ láǹfààní ti bẹ̀rẹ̀ ni àbí ńgbà tá a bá ti wọbẹ̀ ká la rí pé wọn máa múná bíi lọ a máa ṣí omi máa jáde títí wọn ló tẹ́ báyìí a fẹ́ jáde àti rí transport tí ò sí wàhálà tó ní ìtì tó ṣe ẹjọ́ ṣáà ti bẹ̀rẹ̀ sí jàǹfààní láti ìṣẹ́jú tá a ti fẹsẹ̀ sórí ilẹ̀ wọn ṣáà ti bẹ̀rẹ̀ sí jàǹfààní so kí ló dé tí nǹkan máa parọ́ pé òun IYP tí òun ṣe IYP ẹ má parọ́ pa IYP nìyẹn o ẹjọ́ ẹ̀sùn ńlá kò tiẹ̀ da ẹ̀sùn yẹn ò da rárá kò da ká bá mú ẹni náà káàì so ìwọ IYP ni kò sọ pé IYP ni ẹ o so bó ṣe máa wá mo rò pé àlàyé yẹn yé yín bí mo ṣe ṣe o ẹ tún gbọ́ dáadáa o so ìpele mẹ́ta ni layers mẹ́ta òun ni èmi mua layer kan àwọn òbí mi layer kejì àwọn òbí mi layer kẹta so bó ṣe wà nìyẹn so ẹni tó bá jẹ́ pé òun kò tí ì jẹ́ ẹni tó ní ọkọ tàbí tó ní ìyàwó so òun kọ́ ló máa bẹ̀rẹ̀ layer ń gbà yẹn àwọn òbí ẹ̀ ló bẹ̀rẹ̀ layer tí layer yẹn layer mẹ́ta ṣáà ni ló ń láti jẹ́ so ẹ lọ wá information layer mẹ́ta yẹn layer mẹ́ta ni a máa sọ fún nǹkan tí a máa fi ṣe very soon.
say at this point. I want to explain certain things to our understanding. Some of what I am going to say now are things we've heard earlier, while some others are being brought to our hearing just now. I want us to walk through it together as I speak. Let's begin this way. We all understand, as indigenous Yoruba people, IYP, such that there's no confusion about it whatsoever, that we are Yoruba. We are IYP. We are indigenous people. We are sovereign people. We are a nation. We are a country, and we are a sovereign nation. We are a sovereign people with our own language, culture, ways of life, the way we worship Almighty God, the way we praise Him and do His will. Also, we have our God-given resources and all that He has given to us, and this has been so from the beginning of time. We have lived this very life and lifestyle of ours from the beginning. Now let us visualize what this way of our life must have been, such that when a certain foreigner came to our land, he was surprised at the kind of life we were living and testified that there was no thief nor beggar in our land. He testified to seeing great riches, high moral values, high self-esteem, positively speaking, a people that do not want anything less than dignity. He testified to us, Yoruba, being a people of integrity. He said we were highly advanced in education and with high spirituality. He described us, Yoruba, as people of high caliber. He testified to our being very advanced. And we lived in cities and towns where the level of urbanization at that time matched that of Europe and America. As a matter of fact, the old Oyo Empire was said to be favorably comparable with the British Empire, and also that we, the Yoruba, lived a very good life, having a high standard of living. It is also on record that, at that time, we indigenous Yoruba people had amongst us what they, colonizers, now refer to as democracy. What is democracy? Democracy simply means the will of the people, but it can be operated and manifested in any form. For us, the Yoruba people at that time, the Oba king, was the government, and the government of the Oba was in the context of the will of the people, that is, democracy. I always tell us to understand that there is difference between government and culture. Our culture as Yoruba is one thing, while our government in Yoruba land at that time, and always, is another thing. Back then, our government in Yoruba land were the Obas. They were the government of the day. But our culture as Yoruba is another thing. A way of showing the difference between our government back then and our culture is seen in the fact that many of the Obas in Yoruba land do not respect or obey our culture, but rather they disrespect the culture. So, government and culture are never the same in Yoruba land, more especially the present-day so-called Obas who can be found practically at every road junction. These are the Obayeje, spoilers of society, whom Almighty God has now helped me in wiping them off our land. Many of them confer great titles in Yoruba land, titles meant for indigenous Yoruba people. They give these to foreigners. They sell parcels of land in our ancestral territory to foreigners. These things are contrary to our culture. They even do worse by getting married to foreigners, quite an abomination. It gets even much worse as they dress in clothing and dresses that are foreign to our culture. They actually also go so badly that they speak a foreign language to their own people, the indigenous Yoruba people. That way, they completely mess up our culture. Definitely, they are not worthy of being called Obas in Yoruba land or over indigenous Yoruba people. It is very clear through these examples that they have not been promoting our culture, and it is therefore clear evidence that culture is one thing, the Oba is another thing. Our culture is our ways of life, our lifestyle from the foundation of our existence as indigenous Yoruba people. For instance, our females kneel down to greet an elder while our males prostrate to do the same. That's our culture.
and it has absolutely nothing to do with existence or non-existence of an Oba. We have our Oriki as individuals and families. This is part of our culture and has absolutely nothing to do with the existence or non-existence of the position of an Oba. We have various ways of greeting one another under numerous different circumstances. This is part of our Yoruba culture and is not dependent on whether the position of Oba exists or does not exist. The way we contract our marriages and conduct marriage procedures in Yoruba land, the way we name children when born, the way we conduct ceremonies of passage when our people go through death, all these are unique ways that characterize our culture as indigenous Yoruba people and are not in any way altered, affected, or dependent on the existence or non-existence of an Oba, nor on issue of Oba sheep. The two, Yoruba culture and Oba sheep, even when the Obas were the government in pre-colonial times, had absolutely nothing to do with each other. Oba, or the position of being an Oba, is therefore not culture. Rather, it was the system of government back then and not a part of Yoruba indigenous culture. Government can take any form. Back then, government in Yoruba land was in the form of Oba, monarchy, though with a democratic check and balance, whereas our culture as Yoruba, regardless of whatever form of government is practiced or not practiced, our culture, our way of life, as Yoruba, remains what it is. Culture and Oba sheep are two different and separate things. Indigenous Yoruba people don't ever make the mistake of including the Oba or position of an Oba as being culture. No, it is not. Oba is government, a type of government, not the only type, though. To understand this fact further, take note of this, that even though colonization removed the Oba from being the government in Yoruba land, did that removal of the Oba change or affect our culture as Yoruba in any way whatsoever? Number our ways of life, our culture, still remains our ways of life forever, whether the government in our land is in the form of Oba or in any other form. Our culture still remains, regardless of the form of government we adopt. For instance, our Yoruba marriage procedures still remain the same. Our child naming procedures as Yoruba people still remain the same. Every aspect of our Yoruba culture remains exactly the same and has nothing whatsoever to do with whether the system of government is a monarchy, that is Oba, or any other system. The Oba is not the mandatory person who names children in Yoruba land. Just to give an insight into the fact that with or without Oba, our culture is intact. The Oba is not the one responsible for conducting our marriage procedures as Yoruba people, and so on and so forth. Our culture and our heritage is ours as Yoruba people, and are not manifested or conducted through the Oba. Our culture and heritage is self-existent among us and not operated by or through an Oba. No, it is not. The Oba is just a system of government and not a part of our culture, our day-to-day practices as Yoruba. And since the time that the colonizer had removed the Oba from being the government in Yoruba land, there has not been Oba in Yoruba land. In other words, now, in this day, not only is the Oba not a part of our cultural way of daily existence, it has never been, it is also not the system of government in our land, because it was removed by colonization. Today and forever in Yoruba land, there is no Oba. The non-existence of Oba as the government in Yoruba land, since the time that colonization removed them as government, has not in any way stopped our culture, our way of life, our way of functioning as Yoruba people, from being in operation. Our culture has continued in full swing despite the Oba no longer being the government in our Yoruba land. Don't let anybody deceive you concerning these facts.
The Oba is not a part of our culture. The so-called Obas themselves habitually indulge in abuse of power. That definitely is not our culture. They commit all kinds of atrocities as a norm, and that definitely doesn't represent our culture. They forcibly take other people's wives. They forcibly take other people's land. They are an agonizing menace to the people. They are the ones that sold our glory into slavery during the transatlantic slave trade, selling our Yoruba people as slaves. That definitely doesn't represent our culture. So, the Oba is not in any way connected with Yoruba culture. There's nothing culturally Yoruba about them. The foreigner, the evil colonizer Macaulay, reported that he saw good and glorious things in our land and our lives as Africans, and we know Yoruba is the very epitome of this. He saw that we had government and every good system in place. Now take note of those observations about our people, the Yoruba, and imagine the kind of good life that our forefathers lived at that time. They were highly advanced. But for the fact that colonization, amalgamation, and neo-colonization disrupted that good life of the Yoruba, imagine what level of development and prosperity and joy that we would have been now, as at today. But these so-called Obas, through their evil practices, as well as betraying us into the hands of colonizers, have made us to be in bondage over these centuries. As a matter of fact, the colonizers saw the Obas operating a class division in relation to other Yoruba people, and that very principle of class division was copied by the colonizers and used against the Obas also. The colonizers further used class division to achieve all the destruction they did in and to our Yoruba society. But now, God has shown us mercy. He has done a wonderful thing for us, a miracle. We have received mercy. Thus, we indigenous Yoruba people, we know it very clearly that we are IYP. We are Yoruba from the beginning of time. We know we dwell on our ancestral land, though much of it has been cut off through the negative activities of colonization and neo-colonization. But now we have received mercy from God, and He has forgiven us. We understand all these things, that we are created by God as I have already described, created as Yoruba, a sovereign people, sovereign nation. We were not created by a human being. God created us. No human being is the source of our identity, nationhood, and sovereignty. God alone is the source. We didn't create our language, Yoruba. God did for us and put it in us. We didn't select our lifestyle as Yoruba by ourselves or for ourselves, our type of dressing, and so on. God did. He led and taught our forefathers in those ways, and which now is our culture. We clearly understand these facts, and there's no confusion whatsoever about them. That we are an ethnicity, a people of common descent, and we have our own government, despite the fact that they operated in the evil practices of abuse of power and in division of class. Nevertheless, it was still a government, and it was our own government, ever before any foreigner or colonizer stepped on our ancestral land. And at that time, even the Obas themselves knew they were in serious trouble if the people rose against them. In other words, there was check and balance. If the people decided they had had enough of the atrocities of an Oba, they would ask him to Sigba, and that was the end of him, literally. He would die because the people no longer want him. So, let it be clear, the Obas were the government. The invading colonizers knew this fact, that we had our own government before they, foreigners, arrived on our land. They also knew, because they met on ground, the fact that we had our own systems and structures that were very functional and enviable. Remember how they documented the fact that the level of urbanization in Yoruba land matched that of Europe and America.
Imagine, therefore, the level of great society and God's goodness to us even far back at that time. And consider the millions of years for which we have been living and existing as the Yoruba race. I am taking us through all of this analysis so that we can then see how Nigeria is an illegality and which can never produce legality, so that we can appreciate what good that God has done for us as Yoruba. I want to explain all of this to us. I want us to properly know it and understand it very well. The goodness that God has done. We are clear on that. We are a race, a specific ethnicity, a unique identity. We are one entity. We are Yoruba, and we are a nation. We also dwell on our ancestral land, the land of our forefathers. That's very clear and with no confusion in any way, and thus we have it as a basic fact, from which we can clearly identify and classify every other thing that may have happened. Again, remember that this basic fact of our identity, nationhood and sovereignty, the fact that we are Yoruba, an ethnicity, and a nation living on our own ancestral land, has been so for millions of years. I am pointing attention to this fact in order to make the truth very clear to certain people who consider themselves as Nigerian. If you are Yoruba and you hear what I am saying now, make sure you don't ever again refer to yourself as being Nigerian. Don't do it. If you do, you are making yourself come under a curse. I will explain. The time of ignorance of what evil you are doing to yourself by referring to yourself as Nigerian is past. I, too, in times past, did not know that Nigeria was a falsehood, an illegality. I would pray and fast for Nigeria. May God have mercy and forgive. I didn't know I was committing a sin by praying for Nigeria. Later, God made me to understand. He said, "Stop it. Don't ever again come before me with prayer for Nigeria. Instead, pray for your ancestral ethnicity. Nigeria is man's evil arrangement." That was when my eyes got opened. Therefore, indigenous Yoruba people who hear what I am saying now, don't ever again refer to yourself as a Nigerian. Call yourself who you really are. If you are Yoruba, call yourself Yoruba. If you are Hausa, refer to yourself as Hausa. If you are Igbo, Nupe, Fulani, refer to yourself by the name of your ethnic nation. You bring troubles into your life if you refer to yourself as Nigerian. That's the way it is. You can see how everything in the so-called Nigeria is in confusion and in bad state. You think it's mere play? No, it was planned that way. Indigenous Yoruba people, that's the way it is. Now you realize that in all of this, our position, our identity as Yoruba has not changed. Even so, since the beginning of time. Let's therefore now visualize it and realize that God has indeed done a wonder for us. Later, these Obas, who always act beyond their mandate, were involved in the business of slave trade. They were selling their own people, their own ethnic stock, as slaves. They were selling off their own ethnic glory, such stupid and mad people calling themselves Obas. They do all these in exchange for glass mirrors and for umbrellas. Some sell their own people for a bottle of gin. You can also see from this what a wicked people the colonizers themselves are. They were trading by barter, exchanging a bottle of gin for a given number of real human beings. You can thus see what the so-called Obas in Yoruba land have done. And up till now, they have not repented. They are still doing acts of wickedness and evil that they have always done. Now look at the colonizers themselves. Remember, we have already established the fact that we are a nation and that God made us great and took us to a high level of development and has given us riches and all good things. But the Oba said they were trading with their so-called friends, the colonizers. Later, something else happened. The colonizers had very carefully studied the situation on ground in our Yoruba land.
You can always trust the colonizers for that, their ability to take whatever amount of time in years that it might cost them to study you thoroughly. Similarly, if they want to take something that belongs to you away from you, they would give it whatever number of years it requires to achieve their aim. They won't leave any loophole by which you might possibly suspect what their evil intention is. And this is quite surprising, as only God knows whatever kind of satanic manipulations they used in getting the Yorubas to not suspect their evil intention. This is because, naturally, part of the Yoruba nature, the nature of indigenous Yoruba people, IYP, is to smell a rat from afar off. We call it Ifura. Yet the invading colonizers plotted evil against us, the Yoruba, and nobody suspected anything ahead of time. Now get a parallel from this. If some people come into our house and they are equipped with guns and firearms and thereby take our property away, what are such invaders called? Armed robbers. That's what they are. Now, those who left their own place, whether it was God that put them over there or they put themselves there, they left that place and traveled by ships from such a very long distance, traveling at that time for possibly months, and came to our land, the land of indigenous Yoruba people, IYP, the ancestral land of our ethnic stock, and they came this time around no longer as friends to the Obas with whom they were trading in slaves, but now making war with indigenous Yoruba people with the intention of becoming masters over us in our own land, and making us and everything that belonged to us to be under their control, taking over everything and making us slaves in our own land. What is the word or expression to describe that action of the colonizers? Isn't that stealing? Isn't that theft? Isn't that being a thief? Isn't that armed robbery? Therefore, what is the proper description for colonization? It is armed robbery. And what is the proper description for the invading European colonizers? They are armed robbers. How could they possibly think of themselves as owning a land that is far away from their own place? A land already inhabited by a people and owned from the beginning of time by a people that you are so different from. A people that you are not of the same ethnic stock with. How could you reason that you can now lay claim to their lives, their ancestral land, and their resources? And you claim to take over their land? You take over all that belonged to them? And you made them to become your slaves? How is that categorized? It's robbery. Everything in today's world knows such action as theft and robbery. The colonizers are thieves. And they themselves know this quite well. They know it's stealing. To attest to this fact, it is on record that in recent times they've been begging black people in several places. They know quite well that their mission of colonization is greatest crime against humanity. They know. But because they claim superiority over every other people, wanting to build empires and all such, they embark on such atrocity. It is one of the things that made them mad about the Oyo Empire, and they set themselves to destroy it and the memory of it. Nobody was conscious again of the fact that what Nigeria called Kwara is actually the old Oyo Empire, until God asked me to reveal that secret, because there's a diabolical ritual that was done to hide that place, so that humanity wouldn't know the place for what it really is. They don't want anybody to know about the fact, the greatness and glory of the Oyo Empire. And why don't they want it known? Because the Oyo Empire was favorably compared with the European colonizers' British Empire. That fact made them angry, to the extent that there's a story about an Oba in Yoruba land whom they accused of disrespecting the Queen of Britain. The Oba was arrested. That in itself even shows that Oba sheep was no longer in existence as far back as long ago. That's why I laugh at them today. I hope we understand these conversations. The colonizers had therefore come to our ancestral sovereign land. They had arrived to steal resources, take slaves, and everything that can be taken.
They then claimed that they own all these things. They claim ownership of a territory that is not their territory. That definitely is armed robbery. I hope we now understand it. Let's keep following the discussion. In spite of all the colonial robbery activities, however, we still remain the Yoruba ethnic stock. That fact does not change. I hope you understand that. We are still IYP. We are indigenous people. We are sovereign people living on our own ancestral land. Nothing has changed in all of that. All of that is still intact concerning us. I hope we are continuing to understand it. The evil there is that when they came with arms and ammunition against us in order to steal what is ours, if there were no internal collaborators, these invaders wouldn't have succeeded in stealing what is ours. When they had arrived to start claiming ownership of all that belonged to us and take our resources and everything that is ours, and that we no longer have power over what is ours, but they would be controlling our lives if they didn't have those internal saboteurs collaborating with them, they would never have succeeded. Never. After all, they couldn't colonize Ethiopia because Ethiopia didn't have enemies within that would collaborate with invaders. Thus, those who agreed to be saboteurs within, to work against our own race, Yoruba, are these Obas, who are better described as Obayeje, destroyers of society. They are the ones that were recruited by the colonizers to be the saboteurs. The so-called elites are also part of the internal enemies. They are saboteurs. They do all kinds of evil against their own Yoruba race. They have been recruited for this wicked work by the colonizers, and they packaged everything in such a way as though they were doing us good. But despite it all, despite all the evil and the collaboration, our identity as Yoruba remain intact. Because God is the one who created us. So there's no way our identity would be lost. The only way that identity can be lost is for these enemies to physically wipe out the entire race. And this is something the colonizers do for other ethnic nations. They do it quite well. On this earth, these colonizers do it. But it's just that Almighty God did not allow them to achieve such with us, the Yoruba race. Yoruba is more than what can be destroyed. Who can wipe out the Yoruba? Nobody. We are the apple of God's eye. You want to wipe us out? It's never possible. Again, remember that despite all the atrocities done against us by the colonizers and the internal collaborators, we still remain on our ancestral land and we live there. Through God's mercy, they did not succeed in wiping us out. We remain living on our land. We still have our identity as Yoruba, and we are living our lives according to our culture and heritage. But remember that the colonizers had by this time taken over power over all that belonged to us, except that we still have our Yoruba identity and living on our Yoruba ancestral land. As much as they had taken over everything that we own, our Yoruba identity has never changed. Take note of that. We still remain IYP, Indigenous Yoruba people. We still live on our ancestral land, even though we had been stripped of all authority over our land, but we still continued to exist there. You can imagine, we no longer had our way on our land. The very land where we as a people have lived for centuries, for millions of years of our existence. Suddenly they came and overwhelmed us, taking over control of our land and all things, which was never theirs. That is robbery. In today's world, anyone who tries to do such an evil would definitely be identified as thieves. And the only reason they succeeded against us was because of these Obas. The Obas cooperated with the evil invaders. And what did the colonizers use against us? They used military weapons, weapons of war against us, advanced military might. But for that, they wouldn't have succeeded. And they had previously and deliberately weakened every place and territory before coming with advanced military might.
They first got the saboteurs, the Obas, to sell off the glory of the land, the physical might and mental strength of the people of the land. They were sold off as slaves. Thus, the strong ones who could fight back any invasion had been taken out through the slave trade. The colonizers ensured that they achieved that first, and it was the Obas who made it possible. They facilitated it. They sold their own ethnic stock into slavery. Even after slave trade had been officially abolished, the Obas refused to comply. They were still selling people as slaves. Like I always say, you can do the calculation. The highest number of slaves taken away from Africa in the transatlantic slave trade were deposited in Brazil, and the highest number of slaves deposited in Brazil were Yoruba. You can do the calculation, you can join the dots. Then you'll know the level of evil that the Obas have done to Yoruba. But for the military might that the colonizers came with, they wouldn't have succeeded. But they had prepared the ground by taking all the strong and healthy youth away in the slave trade. Secondly, the secrets of Yoruba spirituality were also taken, using the internal saboteurs who actually sold out the things concerning and embodying those secrets. The things that are our ancestral heritage, our spirituality. These Obas sold them out to the colonizers. Those things had been taken away to open the way for the military onslaught against us. The Obas never thought of it that the purpose behind the colonizers' interest in taking the things that embody our spiritual strength as Yoruba people was so as to strip us spiritually naked and made easy prey. All the things that they could use, as per Yoruba spirituality, to counter the invaders had been taken away. Because the invaders knew that the Yoruba have ancient spiritual secrets that would overcome whatever military might the invaders were coming with. Their entire military weaponry can be turned into dust or ashes by the sheer strength and power of Yoruba spirituality. Without holding any physical object of assault, Yoruba spirituality in the spoken word would destroy the enemy's machines. Through Yoruba spirituality, sand can be scooped from the ground and thrown to become a spiritual agent for victory. The European colonizers knew that Yoruba knowledge and science was that advanced. It's knowledge, and it's given by God to the Yoruba for the protection of themselves to defend themselves. They know that the Yoruba people have that much knowledge and science. That's why the colonizers describe us as a people with high spirituality. They are aware that we have knowledge of various secrets. So, since they also knew that they wanted to come and make us slaves in our own land and take control over all that is ours, they therefore took their time to trade with the Obas, cleverly studying them, knowing the things they do without the Obas knowing this. As soon as the colonizers had achieved the buying of the strength of the land, in the form of slaves transported far away from our land, they thereafter took from the people the Yoruba spiritual secrets and science, such that there would not be any successful resistance when they eventually come against us with military might. The Ethiopians fought successfully against the colonizing invaders by using part of their own Ethiopian secret knowledge and science, their spirituality. That's why the colonizers couldn't overcome the Ethiopians. But the spiritual secrets of indigenous Yoruba people had been sold by the so-called Obas. They had given them away to our enemies, just because they were offered money, having therefore taken the power of the Yoruba from the Obas, and without these Obas even realizing it, the colonizers could strike. This is the way the colonizers operate. The Obas didn't realize that the colonizers already had first set them up for defeat, the Obas having shot their own selves in the foot. The colonizers then came in their own true color. They declared their intention to take over the land, Yoruba land. The strong and glorious youth who could fight back had by
Now we properly understand what has been said. Let's now see where illegality came in. Remember, I said that the person who suddenly arrives at a land not his own ancestral land, and with the intention to steal and to turn the owners into slaves, you have committed crime against humanity. Everybody knows this very fact. The colonizers themselves know that colonization, invading another people's land and taking control of the land and of the people for their own benefits, they know it is a crime. But they hide that crime under the term colonization. They took what belongs to us, IYP. They did the same thing in other places throughout Africa, but I'm speaking specifically of IYP, Indigenous Yoruba people, specifically singling out IYP, which is my own race. That's why I speak the way I do. So let's start this way. Let's look at the intention, which is the basis of every action. The intention with which the colonizer came is the intention to steal, the intention to expand into another people's territory, the intention to turn the indigenous people into slaves on their own land. You are aware also that all of these intention are crimes against humanity, crimes against fellow humans, against the human species. That is very clear and not confusing in any way. In other words, you can see that the foundation of what the colonizer came to our land to do is an illegal foundation, an illegal intention. I hope you're getting to understand it. You can see illegality, the intention with which they came, to take what belongs to another people, to dispossess the rightful owner, and to make the rightful owners slaves, and take all that belonged to those rightful owners to be for them, the invader, the colonizer, and be using those things for themselves. I hope you understand what I am saying. Be patient and attentive to understand it. Intention goes before an action. It is the foundation for the action. The intention with which they came to our land is not actually to be friends with us. No, they only cajoled us with that deception so we could easily fall prey. This is because they had been envious and desirous of stealing what is ours from the very beginning when they saw what good is in us and in our land. They had never seen a people so blessed. Some of themselves, colonizers, were in fact living on trees and in caves and in tents in their own land. They wondered at the great buildings we, the Yoruba, were building. They wondered at how we employed our resources, like gold. Some in Africa even had gold on the point of their spear. Boxes were made of gold. Mansa Musa of Mali was especially reported to have stunned the foreigners with his use of gold. And that gold has not ceased till now, despite the colonizers taking it continuously away since that time. It keeps getting more. The Yoruba did a lot with gold. The Ashanti also did wonders with gold. All those resources became the envy of the colonizers, and therefore they came to our land with military weaponry to forcefully take what belongs to Yoruba. But for the military weaponry that they used, they never would have been able to take what is ours. Also, the Yoruba were fighting one with another. That's the disunity we talk about. Divide and rule, divide and conquer. If not also because of that, the invaders would never have succeeded in taking what is ours. Because God has given the Yoruba so much knowledge to be able to defend themselves, and no outsider would be able to defeat us. But the activities of these so-called Obas, the saboteurs, the betrayers, had compromised our position. So you can see the place of intention in this matter. Take note of it. The intention the colonizers came with is an intention to commit an illegality. It is an intention to commit crime against humanity. And that was what they carried out. They committed an illegality. They committed crime against humanity.
Their evil intention started when one of them reported about the things he saw in Africa, the riches, and in his insanity, he told his fellow colonialists immediately that they had to go and replace the good things on ground in Africa. That's why they said they must go and break Africa's backbone, among which is Africa's spirituality and heritage. And this is the very spirituality that the so-called Obas compromised, selling it to the colonizers. So it was a planned thing. Macaulay told his fellow colonialists that they first had to break Africa's backbone. If not, then they wouldn't be able to conquer Africa. So that was the hidden reason why they made themselves to appear as friends to the Obas, taking from them all the knowledge and spiritual secrets of Yoruba. Thereafter, the colonizers used the so-called Western-educated elite to finish off and complete the colonizers' domination and control of our land and people. The so-called elites are the ones who show off with not believing in the traditional African system. They speak evil of the very knowledge and things that God has endued the Yoruba with. Knowledge is different from religion. Let that fact be well established in your mind. Think of all those who today has been given technological knowledge by the Creator. Should they be stopped from using that knowledge on the assumption that they are worshipping their knowledge, procedure, or inventions? Knowledge is one thing, religion is another. But the colonizers used the so-called elite to complete their agenda of breaking Africa's backbone, taking us away from our original traditional systems, and thereby making us weak and gaining control and domination over us. The Obas are the ones who handed over the secrets of our spirituality to the colonizers. Make sure you go back to these facts, don't mind that I am repeating them. It's because I want us to thoroughly understand it. So, the first thing they said they would do is to break the backbone of Africa. Take note of that. They would take away African spirituality and heritage. And that as soon as they had achieved that, they would go and dominate and conquer Africa. Can you see the strategy? You can see that it was an evil intention that they came with, not a good one. They came with a destruction intention, an intention to steal, kill, and destroy. That intention happens to be crime. So the foundation of what they came to do in our land is crime. Therefore, what they are sitting on is illegality. They are sitting on illegality because the intention and basis of it, and for which it was named, is to steal. Whatever name they choose to call it does not change this fact. They can give it a fanciful name, such as colonization. But those who do not understand these facts say that Royal Niger Company sold our land to the British. No, you don't know the secret behind it all. That's the false narrative, the Royal Niger Company story. That's the falsehood they want you to see on the surface. The arrangement that is planned for you to see on the surface, the illusion they want you to see on the surface. Underneath that surface is the real story, which is not for today. Should they try to be adamant, we would bring out the facts concerning that, but it's not for now. Before a company can come to do business in a territory, there would be an advance party. This advance party in this case came with military weaponry seizing lands and resources from indigenous owners. So you can obviously identify that foundation as being illegal. That foundation is guilty of enormous crime. They would then make it worse by claiming to be involved in colonization. No, that's only a fanciful name to hide the truth. You colonizers came to steal. It's called theft, not colonization. You can therefore see that the foundation is wrong because it is with the intention to steal. The foundation is fraudulent. It's based on a lie that hides the true intention of stealing. So whatever is built upon that foundation is false. They actually came to steal what belongs to us for their own benefit. Therefore, whatever friendship they try to forge with you is false.
All they are after is what they can take away and steal. Now we understand it, right? Later, another one of them colonialists came, claiming to be a journalist, but actually one of them colonialists in the same team for the same purpose, to steal. She gave the name Nigeria. Check the date when she did that, and compare with the millions of years that we, the Yoruba, had been in existence on our ancestral land, which she now included in what she named as Nigeria. See how far back we had been existing before she came with the name Nigeria. So, you that now refer to yourself as Nigerian, have you thrown off your history, your ancestral existence for millions of years before somebody called a place Nigeria? Are you saying that the arrangement which that woman named as Nigeria and on which her husband put the icing is that the arrangement you consider as your ancestral identity? In what way is that your own ancestral identity? That place named Nigeria was not arranged for the benefit of anybody or any ethnicity. Not at all. It was arranged for the purpose of the stealing they came to do and to take over another people's land and resources. So, you that now call yourself a Nigerian, when did you now become a Nigerian? When Nigeria was named? That means you don't have any history, you don't have anything, you have no existence as a human being. Please, never again. Don't call yourself a Nigerian. Call yourself who you are by ethnicity. You can thus see the illegality that the colonizers did. And this is known by the whole world. They themselves have testified to the fact that it is an illegality. The evidence is in the international community. So, those of you who are acting mad, you will be shocked at what you will see, what will happen to you. I will explain to you, IYP, what the evidence is, that colonizers themselves have testified to the fact that colonization is a crime. It is now clear to us what the foundation of colonization is, knowing that intention comes before an action. The foundation of colonization is to steal, and the colonizers, as at this time and season, are not denying that fact. Only that when they want to act crazy, they plead the fact that those who are leaders on our own side also compromised and made our land vulnerable to be colonized. They don't want to carry the blame alone as colonizers. That foundation that the colonizers laid, that demonic basis of their invasion of our land, which is to steal, is what all of them are still using up till now. They are still stealing. Therefore, all the time that some of us were fighting for the military to vacate office in Nigeria and for the civilians to come in, thinking that such would stop the problem of stealing and impoverishing the people, we didn't know that such wouldn't solve the problem. We didn't know it was a deeper problem. We didn't know that the foundation of stealing was still there, and it didn't matter whether it was a military or civilian government. So now we have accepted the fact we are Yoruba, we are indigenous people, we are a sovereign people, and we dwell upon our own ancestral land. We have also now come to know that the invading colonizers came to steal, they also came to kill and destroy, so that the land may become theirs. And they too know that what they came to do in our land is crime against humanity. This is clear because by themselves they brought out the evidence that what they did in our land is crime against humanity. Let's look at it. You understand that what the colonizer did in coming to take over control of our land is an expansionist agenda, but it is actually stealing, so it is on a basis of illegality. The way you would know that it is an illegality is that they themselves, colonizers, do not want such expansionist agenda to be carried out against them in their own land. It was expansionist agendas and the resistance against such agenda that gave birth to the Second World War. Hitler wanted to expand the territory of Germany. He wanted to take over the whole of Europe.
at least to begin with. They all rose up in Europe against him, and they fought a real war. We all know the history of World War II. They fought against Hitler, which, as you can see, means that those who colonized us themselves and expanded their influence into our own sovereign ancestral land are people who didn't want Hitler to expand into their own territories. That was the reason for that war: resistance to the expansionist agenda of Germany. But these people who didn't want Germany to expand into their own territory had earlier on expanded into Africa. The First World War, on the other hand, was more on the basis of resisting the impoverishment of the people, resisting the tyranny of the kings. So they decided each ethnicity should stay on their own as a sovereign entity, because they were all different ethnic stocks. It was also a case of various empires putting different ethnic nations together under their own control. And this was part of the reason for the Second World War. It was thereafter that the instrument of self-determination was refined. In our own case, as Yoruba, we are even more loaded with grace by Almighty God, much beyond the right to self-determination, such that we do not even need to inform anybody to stand on our own as a sovereign entity. However, what I am actually driving at this time is the fact that all of Europe stood in warfare against one of themselves, Germany, which wanted to expand to gain control over other European nations' territories. Japan, too, also expanded into China. Meanwhile, these Europeans came to Africa also as an expansionist agenda to colonize. But when Germany wanted to colonize the colonizers, they resisted. So you can see that the colonizers in Africa know that what they are involved in, colonization, is wrong. It's bad. That's why they fought to resist being colonized during the First and Second World Wars. Millions of their own people were killed in the combined course of the two world wars. Similarly, they joined forces together to fight against Iraq, tagged Desert Storm, because according to them, Saddam Hussein of Iraq was encroaching into Kuwait. He was expanding into Kuwait. So these colonizers would not allow another nation or entity to expand into their own territory. But they themselves did the same thing: expansion and colonization into the territories of people in Africa, and into Yoruba land in particular with regards to us. This alone is proof from the colonizers themselves that what they have done in our land, colonization, is illegal, and that it is wrong, it is bad. By resisting being colonized, they have therefore by themselves given the evidence, the proof, that the colonization of our own Yoruba land by them is equally illegal, wrong, and bad. You waged war against another entity that wanted to expand into another's territory, saying that what he did is wrong. Therefore, you have automatically marked your own script, your own expansionist activity of colonization, as wrong. What you came against and fought against in Europe is the same evil you perpetrated in Africa. So it's clear that the colonizers have judged their own case and declared themselves guilty. That expansionist program, which Europe fought against among their own selves, is what they are guilty of in coming to impose themselves upon us and naming their area of wrongful imposition as Nigeria, which is not a nation. They packaged it.
I am sure we now properly understand the issue discussed. We now know that those who colonized our Yoruba land have by themselves judged themselves as wrong by reason of the fact that they did not allow another entity to colonize and dominate their own land. So, it is now clear to us that the establishment of the entity called Nigeria is an arrangement by the colonizer, and it is a false establishment, a false foundation, a false arrangement, a wicked foundation. It is a foundation of crime against humanity, an establishment of crime against humanity, because it is an act of coming into other people's territories, stealing and taking over control of what belongs to other people, changing their lifestyles, expanding into their territories. You can therefore see now that the place called Nigeria stands on illegality. I hope you now understand it. That's why I laugh at this people who think they can stand in our way as DRY. You don't know a thing. I have here released for your information little bits of the load of crime
that you will be charged for. Nigeria is an illegality. And ironically, at this time in history, the colonizers themselves have also raised document to say that they have hands off the lands of indigenous peoples. Now, after the colonizers had taken over our lands, they saw that the population in what they had put together are actually different nations, different ethnicities. But they left it like that and didn't feel concerned about the consequences. They are interested in stealing the resources of the people, and they are not having any concern for you. That's their attitude. Later, Lugard came, having been transferred to where they called Nigeria. They saw that there was financial surplus from operating the southern part and wondered why the north was running on deficit. He therefore came with a proposal of amalgamation. That way, the surplus from the south can be used to run the north. And that exactly is what is still happening in the place called Nigeria up till this very moment. This shows you that these colonizers are master deceivers. I will be back on that. The amalgamation was done in the year 1914. He made it to last for 100 years. You can see the furtherance of the illegality they are committing, forcing different ancestries, different ethnic nations together, and calling them one. All because you want to secure all the benefits in their different territories as nations for yourselves, the colonizers. You faked the entire space as being one, whereas they can never be one. They are actually different. Therefore, when you claim they are one, you know by yourselves that what you do is falsehood. Because they are not the same ethnic nation. They do not have the same indigenous ancestral language. They do not have the same lifestyle or culture. As a matter of fact, all the leaders at the time of the so-called independence of Nigeria said the arrangement couldn't work. These were leaders who were from various ethnic groups, Hausa, Fulani, Yoruba, every one of them. But the colonizers did not listen to them. You can therefore see that at the time of amalgamation, the colonizers did not consider what is beneficial to the various ethnic nations they were forcing together. Instead, they were concerned with their own benefits as colonizers, that they needed money from the south to run the north, since they want to also steal things from the north. It was still an illegality. Remember, they had already thrown out the so-called Obas from being the government. They only left them as paper tigers to serve as oppressors of their own people. They brought in their own system of colonial government. They spoiled the entire structure of indigenous Yoruba people, which structure they had met on ground. All the structure of Oyo Mesi, Ilari, Basorun, Iyaloja, Iyalode, the youth structure, and much more. They spoiled it. They destroyed it. That's part of the reason I say the colonizers exist to rob, to steal, to kill, and to destroy. Take note of these things. They established their own colonial government for their own benefit as colonizers. You know, they as colonizers are the ones that actually understand the system of the colonial government. It's completely different from the system we were using as indigenous Yoruba people before the arrival of the colonizers. In fact, the other ethnic groups forced together in the amalgamation each also had their own traditional systems, different one from another. But the colonizers now set up one system for everybody. So the colonizer now brought the structure as well as the system of government. For us, the Yoruba ethnic nation, a structure and system of government that actually belongs to the colonizer, but alien to us as Yoruba. This same applies to the other ethnic nations as well, so that they as colonizers could run the place well. They would take efficient people from the south to go work in the north, but by the time their colonial system was well established, they would turn around to ask those from the north to be masters to those in the south. And when conducting exams for placements, people from the south would be required to score above 100, above 200.
while those from the north would scale through with scores like 9, 3, 7, or 12 exclamation marks. How is that equitable? How is that fair? But that's what they do. This is to let you know that every step they take in their actions is based on wickedness. So you can see that they had established a system of government which is purely for their own benefit as colonizers. They continued that way, taking the resources of the people and territories in the amalgamation. But hold this important fact, that the system of government being operated is the one brought by the colonizer. It is not a system native or indigenous to us as Yoruba. And their purpose in doing that is, according to Macaulay, so that they can truly dominate us. That's their goal, to truly dominate us. So the amalgamation itself, which means a single massive area under British control, would be a point of boasting for them. It would also be easy to centrally control the various peoples. So both the system as well as the structure both belong to the colonizers. The system and structure is completely alien and strange to the different ethnic nations. What the colonizer is trying to achieve by so doing is to remove and erase the identity of each and every one of the different ethnic nations, so that these different ethnic nations will not know any other system but only the one put on them by the colonizer. That would be their only reality, but which is a false reality. That's why somebody would claim to be a Nigerian. He does not know who he truly is. He doesn't know his own history. That's why we are making all this explanation, so that we can properly understand, and so that we won't allow anybody to deceive us. And then, amalgamation is used for the purpose of domination and control. You can see that the government being used right now, today, in the place called Nigeria, which is not a nation, is what the colonizer laid down for them. They only do slight packaging to it. It's all for the colonizer's benefit. It is to ensure the colonizer takes what belonged to the colonized people, and for life. That's the purpose of the structure of government set up by the colonizer for the place called Nigeria. It is only for the benefit of the colonizer. But occasionally they would do some things, like constructing roads or building railway tracks. It is actually an illusion. They only want to use those roads and rail tracks to take away your resources. Wherever you see them doing such a thing, it is because it is beneficial to the colonizer. They don't do it because they have your interest at heart. The one who steals from you cannot have your interest at heart. The system of government in the colonial arrangement called Nigeria is the system laid down by the colonizer for the colonizer's benefit. That's why they can easily use those they are using. The collaborators, the enemies within. Take proper note of the collaborators and enemies within. Once you see them antagonizing and opposing, that is the purpose of God. They are enemies of God and enemies of man. They are enemies of indigenous Yoruba people. The colonizers wrote the Constitution for their Nigeria by themselves, the first Constitution. From that first one, all the others emerged. They only fine-tune at each stage. Remember that the amalgamation itself is an illegality. When later there was much noise around the world seeking independence for colonized peoples, there came a new dimension to the colonizers' tactics. However, keep in mind that everything called structure in Nigeria, as it today, ministries, etc., are the things laid down by the colonizer. So you can see it's all an arrangement. It's not what was originally on ground anywhere there before colonization. The colonizers brought that system
system in intentionally and deliberately and established it as a new thing for their own benefits as colonizers. It's never for the benefit of the indigenous owners of the lands. Same thing with the Constitution. It's all for the colonizers' benefit, including the system of education and everything. It's under the control of the colonizer. And the officials in the Nigerian government constantly and regularly give the report of their evil stewardship to the colonizers. As a matter of fact, there was a time when the surplus money from the South, which was being used to offset the deficit in the North, was such that much of it still remained and was being used to also run their government in Britain at that time. Now you can see the illegality. They wrote the Constitution for a land that is not theirs, telling them how you want them to live their lives. Everything being done inside the amalgamation is as directed by the colonizer. Some people, for instance, think that it was Baba Awolowo who established what was known at that time as the regional system of government. But that is not true. He only did the good that could possibly be done under that system. The colonizers themselves were the ones who put it in the Constitution of 1946 that there should be North, East, and West. That's how the regions were established, before they later kept expanding it. So even the ẹjọ́ ṣe ń gbọ́ mi ń sìn ẹ̀yin èèyàn mi mo pọ́ọ̀sì ẹ̀ tí mò ń sọ̀rọ̀ látàárọ̀ ni mi mọ̀ pé ẹ gbọ́ mi o ẹjọ́ ṣe ti ń gbọ́ mi ṣé ọmọ Yorùbá ń gbọ́ mi báyìí àbẹ́ẹ̀ tún gbọ́ mi ẹ má gbà mí lọ́wọ́ sísítẹ́ẹ̀mù o ẹjọ́ ṣe ń gbọ́ mi ẹ má bínú sí mi torí Ọlọ́run mo pọ́ọ̀sì ẹ̀ láàárín mo dẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀ mi mọ̀ pé mo kàn ń sọ̀rọ̀ dànù ni èèyà mo dẹ̀ ti sọ̀rọ̀ jìnnà ẹjọ́ ṣe ń gbọ́ mi ní ìsìn IYP ṣe ń gbọ́ mi wọn àmà dẹ̀ dá mi lóhùn ṣé tí ń gbọ́ mi báyìí ẹ̀yin èèyàn mi lórí ètò òkè ẹ ṣe mo ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan ni mi ò mọ̀ wípé ìṣe ni mo mute ara mi ẹ má bínú torí Ọlọ́run mo ń sọ fún wa ni pé ṣáà ti wá rí gbogbo ẹ̀ báyìí wípé ètò àrèǹjì ni wọ́n ṣe ní Nàìjíríà ìpanilẹ́kún ni ètò tí wọ́n ṣe ní Nàìjíríà gbórí ẹ̀ ìwọ tó o bá ń dunnú tó o gbọ́ pé olóṣèlú ń sọ wípé election táwọn máa ṣe yìí APC ló máa wọlé PDP ló máa wọlé kinní kan ló máa wọlé kinní kan náà máa fà sílẹ̀ tínú ẹ bá ń dùn torí pé òun wò wípé o máa rí jẹ ń bẹ̀ tí o fẹ́ gbọ́ oúnjẹ tó o máa jẹ yín oúnjẹ ìgbẹ̀yìn ni fún ẹ kì í ṣèpè kí ni ìdí tí mo ṣe sọ fún ẹ pé oúnjẹ ìgbẹ̀yìn ni pé èyí tó lọ sí fùrọ̀ fún Yemẹja láìpẹ́ yìí tó torí Tinubu tó lọ sọ́dọ̀ Yemẹja torí ìwòhò tó ní Ọlọ́run ló ní kóhun lọ ṣe ǹjẹ́ ẹgbóhun ẹ̀mọ́ ṣe ni kó ti wọlé bí ẹdun àrá ìwọ tó o bá ti ń bó lóṣèlú jẹ ayé ẹ máa fọ́ gbẹ̀yìn ni ìwọ tó o bá ti ń bó lóṣèlú ṣe ayé ẹ máa parẹ́ gbẹ̀yìn ni kì í ṣe pé ẹ wo Wọlé Ṣóyínká ní ìsìn ṣé ẹ mọ̀ pé ní iyì ẹni ẹ̀yẹ la pè tẹ́lẹ̀ nígbà tá a padà ń rí pẹ̀lú Ògúndábèrè olórí àwọn olè tá a ń pè ní overrated ṣé ẹ mọ̀ pé ibi tá a ti padà sí ń fura sí nìyẹn pé ibo ni kíní yìí ti padà mú búra wọn nígbà tó o pèrè lódìndín pòfẹ́sọ̀ èhó pòfẹ́sọ̀ Akíntóyè náà ń pèrè ní pòfẹ́sọ̀ Adéníran náà ń pèrè ní pòfẹ́sọ̀ wọ́n wá ń gbà kí ọmọ olè kó máa kọ̀ǹtírólù wọn ṣẹ́yìn ti rí pé kò sọpọlọ ń bẹ̀ torí báwo ló ṣe máa lò ó kàwé to become a professor tó o fi gba ọ̀nà professor ó ti mean wípé ọpọlọ wọn ò sí níbi tó yẹ kó wà ọpọlọ wọn ti lọ sẹ́yìn ọpọlọ wọn ti lọ torí tọpọlọ èèyàn ò bá lọ kí professor tó lè máa gbà kírú overrated máa kọńtrólù òun ti rí pé orí wọn ti dàrú ti rí pé kò sọpọlọ ń bẹ rárá báwo ni èhó professor lọ́tún professor lósì ṣé bẹ́yìn náà rí ń gbà gbé jáde professor lọ́tún professor lósì wọ́n wá jókòó sáàárín Ògúndábèrè olórí àwọn olè ìyẹn wá wà ní àárín àwọn kò kẹ́sọ̀ ẹ jẹ́ ń wá fídíò yẹn fún wa again Ògúndábèrè olórí olè ìyẹn wá wà láàárín àwọn kò kẹ́sọ̀ òun ló wá jẹ ṣíàmánù láàárín àwọn kò kẹ́sọ̀ ẹ pera yín ní pòfẹ́sọ̀ irú overrated yẹn
ló wá jókòó sáàárín àwọn pòfẹ́sọ̀ tó ń kọ̀ǹtrólù wọn. ẹ wò wọ́n ẹ wò àwọn wèrè. Ṣé ẹ rí wọn? Ṣé ẹ rí wọn? Ẹ jẹ́ ń dá fídíò yẹn padà kẹ́ ẹ wò láti bẹ̀rẹ̀. Kí irú pòfẹ́sọ̀ lọ́tún, pòfẹ́sọ̀ lósì, kí wọ́n jókòó bẹ́ẹ̀ yẹn, kí irú olórí olè jàgùdà jàgùmẹ̀ kí yẹn wá máa wà lájẹ́rí pòfẹ́sọ̀ kan náà tún rè. Kí irú àwọn pòfẹ́sọ̀, àwọn tó pera wọn ní pòfẹ́sọ̀, kéèyàn pera ẹ̀ ní pòfẹ́sọ̀, kéèyàn tó pera ẹ̀ ní pòfẹ́sọ̀. Ẹjọ́ ṣe é ṣì ń gbọ́ mi? Mo tún fẹ́ gbé wọlé fún yín ní kẹ́ ẹ wo nǹkan kan o. Ẹjọ́ ṣe é ṣì ń gbọ́ mi again? Ṣẹ́yìn èèyàn ń gbọ́ mi dáadáa? Ṣé ń gbọ́ mi ń sìn? Torí kó má jẹ́ pé mo tún ti mute ara mi. Ṣé ń gbọ́ mi? Ṣé rí wọn? Ṣé ṣáà rí wọn? Ṣé ráwọn olè? Pòfẹ́sọ̀ lọ́tún, pòfẹ́sọ̀ ló ṣe ẹjọ́. Ṣé àwọn èèyàn ń gbọ́ mi dáadáa báyìí? Ṣé ń gbọ́ mi? Torí mi ò fẹ́ mi ò ní fẹ́ kẹ́ ẹ tún má gbọ́ mi o. Okay. Ẹ wò wọ́n, ẹ wo pòfẹ́sọ̀. Pòfẹ́sọ̀ lọ́tún, pòfẹ́sọ̀ lósì. Wọ́n wá gbé jàgùmẹ̀ sáàárín, wọ́n gbé olórí olè Ògúndábèdé, wọ́n gbé yẹn sáàárín. Ẹ wo pòfẹ́sọ̀ lọ́tún, wo pòfẹ́sọ̀ lósì. Ṣé ti rí pé pòfẹ́sọ̀ without no sense làwọn eléyìí? Professor without no nothing. Ọpọlọ orí yìí tó tẹ wà lọ́wọ́ ọ̀tún yìí. Ẹ ti mọ pọpọlọ eléyìí ò lè pé torí irun tó wà lórí ẹ̀ yìí gan. Béèyàn ò bá ya wèrè, orí èèyàn ò gbọdọ̀ kún tó yìí. Normal person orí ò gbọdọ̀ rí bá, àti pé eléyìí ò tiẹ̀ jọ ọmọ Yorùbá. Torí Wọlé Ṣóyínká yèmí ò rí bí ọmọ Yorùbá. Kò sọ́mọ Yorùbá torí ẹ̀ ń kún bí orí wèrè báyìí. Yorùbá torí ẹ̀ bá kún báyìí ó ní ìdí kan lọ tọ́jú ènìyàn láti jẹ́ pé wà lábẹ́ àwọn babaláwo tó ń tọ́jú wèrè. Ẹ wá wo tọwọ́ òsì náà. Ẹ wò yẹn bí mú yẹn ṣe dàbí mú asín. Ó lè jàgùmẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹ wò yẹn náà lọ́wọ́ òsì. Àwọn pòfẹ́sọ̀ rẹ̀ láàrin wọn náà ni Adéníran náà wà, olórí burúkú Adéníran tó sá lọ. Ìyẹn náà náwó ilẹ̀ Yorùbá tó sá lọ. Nígbà tí yìí tó wà ní ọwọ́ òsì yìí fẹ́ fi ìyàwó yẹn gún ṣẹ, tó fẹ́ fi gún ọṣẹ ṣàwérè pèpè àtọṣẹ onítìkùtì tó fẹ́ dán oògùn wò lára ìyàwó yẹn, nìyẹn bẹ́ lọ, nìyẹn bẹ́ dànù. Olórí burúkú Adéníran yẹn náà ẹ wò náà, kẹ ẹ wá múru Sunday, kẹ ẹ wá múru overrated, kẹ ẹ wá mú sáàrin, kélé ìwá jẹ́ ìránṣẹ́ fún ẹ̀yin kò kẹ́sọ̀ pòfẹ́sọ̀ rẹ lọ́tún o. Olòṣì tó ranjú tó gbé aṣọ funfun sórí yìí, tó gbé gbogbo gèlè funfun sórí tó dàbí ìgbà téèyàn wé láwà ní àwọn mùsùlùmí ìyẹn kí ló olórí burúkú Wọlé Ṣóyínká. Ṣé ẹ rí bó ṣe kó gbogbo láwà ní ayé sórí? Èèyàn lóòkù ẹ̀ yìí gan ṣọjọ́ tọmọ Yorùbá. Ẹ wo wèrè tó wọ súùtù sórí ibùbá. Kéèyàn máa wọ mọ̀nkí jákẹ̀tì sórí ibùbá. Ó dà àwọn ìmúra yẹjọ èwo ló jọ nínú kọ́ṣọ̀ wa. Torí ìgbà míì àwọn ọmọ aládé ibi tó bá yẹ ká wo àkì ń wo bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan ló ti nílò ká máa wò dáadáa ní ìsinyìí o. Béèyàn bá dúró gan níwájú wá ṣe wò dáadáa o, kó má jẹ́ AI o. Torí tẹ́ ẹ bá wo Wọlé Ṣóyínká yìí dáadáa ẹ rí pé AI lélẹ́yẹlẹ́ ò ń ṣe normal person o. Torí ẹni tó bá jẹ́ normal person nílẹ̀ Yorùbá, ìmúra àṣà àti ìṣe tiwa ò múra báyìí o. Kéèyàn déédéé wọ monkey jacket kó wọ̀ lórí bùbá àti ṣòkòtò. No, ìmúra yìí sójọ tilẹ̀ Yorùbá. Ẹ̀yin ìyá yóò dá mi lóhùn. Oh God. Ẹ jẹ́ ká jọ flow papọ̀. Ṣé ìmúra Wọlé Ṣóyínká yìí ẹjọ́ sójọ tọmọ Yorùbá? Ẹ fura o. Torí pásá òfura ni pásá jàjà òfura làjágìn o. Ṣé ìmúra Wọlé Ṣóyínká tẹ̀yìn rí odindi pòfẹ́sọ̀? Ẹ wo pòfẹ́sọ̀ lọ́tún, ẹ wo pòfẹ́sọ̀ lósì. Wọ́n wá mú Ògúndábèdé olórí irọ́, wọ́n gbé yẹn sáàrin láì ṣe India. Ẹ ṣe oúnjẹ rẹ bàbá mi. Àfi bí àwọn ọmọ India, torí India ló máa ń múrú àìmúra báyìí. Torí ẹ fura ọmọ Yorùbá, yẹ pé gbogbo èèyàn ní Yorùbá torí pé wọ́n ń sọ Yorùbá òmíì pé wọ́n jẹ́ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ èdè Yorùbá tí ìṣọmọ Yorùbá ẹ fura. Irú eléyìí sì India ní Ọlọ́run yẹ́rọ èèyàn yìí pàápàá. Eléyìí ọjọ́ ọmọ Yorùbá. Ẹ̀yin náà ẹ wò ṣé nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ṣé èèyàn máa ń múra báyìí?
ṣé ojú tẹ̀yìn ń wò yìí ṣé ó jọ tọmọ Yorùbá lójú yín? Ṣé ojú Wọlé Ṣóyínká ìjọ tọmọ Yorùbá? Ẹ wò dáadáa o. Ṣé kì í ṣe lára àwọn ọmọ tó sọnù ní kékeré táwọn Yorùbá máa ń jí tọkàn máa gbé lẹ́gbẹ̀ẹ́ kọ́tà, kó má jẹ́ pé tí odò náà ti lọ gbé máa yìí tó yẹ pé Ọlọ́run ló mọ ibi táwọn ìran ẹ̀ ti ibi tọ́jú sódò, tó wá padà délẹ̀ Yorùbá, tó wá forí kọ́ sílẹ̀ Yorùbá táwọn kan jí gbé ń bẹ̀ tó ń pè lọ́mọ wọn. Kò ilé yóò jọ tọmọ Yorùbá náà. Àti ẹ̀gbọ́n ti bàbá ẹlẹ́mu gétọ̀ yìí tó wà lọ́wọ́ òsì, the professor of àwọn olè oní passport ìjọba ọ̀run, àti ẹ̀túgbọ́ ti yẹn díẹ̀, fìlà ti yẹn tiẹ̀ tújọ tayé, imú yẹn tiẹ̀, ojú yẹn tiẹ̀ jọ tọmọ Yorùbá. Síbẹ̀síbẹ̀ náà tẹ́ bá wò yẹn náà ẹ rí pé gbogbo irọ́ ló kún gbogbo ẹnu ẹ̀. Babalá ọ̀gbàgbà ni tọ́ba léèyàn ọ̀gbàgbà di scammer. Akíntóyè ló ń jẹ́ bẹ́ẹ̀. Olórí olè gidi ni. Ṣé a máa nà àwọn olè òun lè léyìí? Àwa gbọ́ nǹkan kan ní ìsọmọ Yorùbá ẹ gbọ́ o. Ẹ má jẹ́ ó pẹ́ jù ká gbé fún yín ní gbígbóná. Wọ́n ní àwọn YSDM, àwọn ẹgbẹ́ YSDM tí wọ́n gbé Akíntóyè síta tó pè ní bàbá wọn olórí wọn. Wọ́n ti gbé write up kan síta o. Wọ́n ní Akíntóyè olè ní o. Write up yẹn ti jáde o. Tá a bá tó bá ti dọ́wọ́ mi máa gbé wá sórí ètò fún yín kẹ́wò. Wọ́n ti gbé write up síta o. Àwọn ni ẹgbẹ́ tó gbé Akíntóyè síta fún gbogbo ọmọ Yorùbá tí wọ́n pè lólórí wọn tán láwọn bàbá àwọn nìyẹn. Wọ́n ti wá padà gbé write up síta o. YSDM ti gbé write up síta. Wọ́n l'Akíntóyè ò kì í ṣe ara àwọn kó má ba ojú ọmọ Yorùbá jẹ́ o, torí àwọn ò mọbi téèyàn ti ń tẹ pálí nínú kọ̀rọ̀ yàrá o. Wọ́n nítorí àwọn ò mọbi téèyàn ti dédé issue passport jáde o. Wọ́n ní kí Akíntóyè má bà wọ́n lójú jẹ́ o, kó má ba ojú ọmọ Yorùbá jẹ́ o. Wọ́n ní ó dẹ̀ máa ṣẹ̀wọ̀n, torí ẹ̀ ó bẹ́tà kan tètè gbé. Mo láìkì mọ́ ṣe tètè sọ̀rọ̀ síta o, ṣùgbọ́n ẹ wá tètè ṣe normal thing, torí tẹ́ ẹ̀ bá ṣe normal ayé yín máa jọ bàjẹ́ papọ̀ ní àtẹ̀yìn àtAkíntóyè, torí ẹ̀yin lẹ gbé olórí olè Mr. Ọ̀gbàgbàdì the first, ẹ̀yin lẹ gbé jáde. Ẹ̀yin lẹ gbé Akíntóyè jáde. Ẹ̀yin YSDM, ẹ̀yin lẹ gbé olórí burúkú wá sí àárín ilẹ̀ Yorùbá tẹ́ ẹ sọ fún wa pé olórí yín nìyẹn. Ó dẹ̀ dá tó dẹ̀ jẹ́ yín náà lẹ́dẹ̀ tètè jáde nísìn tẹ́ ẹ ní kì í ṣara yín mọ́, tẹ́ ẹ ló máa ṣẹ̀wọ̀n torí olè ní ipò onírọ̀ ayé ọ̀run ni. Ipò tó lẹ́yìn gan ò tí ì rí ibi téèyàn ti ń ṣe pásítọ̀tì lábẹ́ ilé. Ó dà bẹ́ẹ̀ ṣe tètè sọ̀rọ̀ síta, ṣùgbọ́n ẹ wá ṣe nísù o. Ẹ tètè palẹ̀ ẹ̀ mọ́ kẹ́ ẹ gbé lọ síbi tó yẹ kó lọ. Tí ẹ bá gbé Akíntóyè lọ síbi tó yẹ kó lọ, ẹ̀yin àti ẹjọ́ máa ṣẹ̀wọ̀n ni, torí ẹ̀yin lẹ gbé jáde. Ẹ̀yin lẹ gbé Akíntóyè jáde. Ẹ̀yin lẹ pè ní bàbá yín, ẹ̀yin lẹ pè láṣíwájú yín, ẹ̀yin lẹ pè ní lídà yín nínú YSDM, ẹ̀yin lẹ pè ní lídà yín. Ẹgbẹ́ yẹn òun ẹ̀yin àti ẹlẹ́jọ́ kóra yín síta bí ọmọjọ́ mẹ́jọ. Ó dẹ̀ dá tẹ́ ẹ ti tètè gbé write up síta nísìn pé ó lè ní. Mo láìkẹ́ bẹ́ẹ̀. Ó dá bẹ́ẹ̀ ṣe tètè gbé síta ń sìn pé ọ̀daràn ni. Mo láìkẹ́ bẹ́ẹ̀. Ó dá tẹ́ ẹ tètè jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ nísìn pé ó lè l'Akíntóyè o, kẹ́nikẹ́ni má tẹ̀lé. Èmi láìkẹ́ bẹ́ẹ̀, mo lọ́ọ̀bù ẹ̀ bẹ́ẹ̀. Kódà ó dùn mọ́ mi gangan ni. Ṣùgbọ́n ibi tí wàhálà máa wà ní ìsìn ni pé ohun tó bá yẹ kẹ́ ẹ tètè ṣe o. Ẹ tètè dìde lórí ẹsẹ̀ yín ní ìsìn. Kẹ́ ẹ mú wèrè lọ síbi tí ó yẹ kí wèrè lọ. Ṣẹ́rí bó ṣe ń nu ẹnu bí asín síwájú. Ẹ tètè dìde kẹ́ ẹ mú wèrè lọ síbi tó yẹ kí wèrè lọ. Ẹ tètè dìde kẹ́ ẹ gbé olórí burúkú bàbá yín, kẹ́ ẹ gbé lọ síbi tó yẹ kẹ́ ẹ gbé lọ kíákíá. Ṣẹ́yìn èèyàn ń gbóhùn mi torí mi ò tún rí ó parí gbogbo ó ti tán. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣábàyì? Okay, mo rí pé ẹ̀ ń gbọ́ mi. Nẹ́tíwọ̀kì yẹn mi mọ wáì tó fi lọ sìn. Ẹ tètè ẹ̀yin YSDM, ẹ tètè gbé bàbá yín kẹ́ ẹ lọ gbé pamọ́ o. Ṣé àmọ́ pé ẹ̀yin náà lẹ gbé síta? Ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ti lóru lórí burúkú tẹ́ ẹ gbé wá fún wa. Ẹ tètè gbé, mo láìkì bẹ́ẹ̀ ṣe tètè gbé write up síta ń sìn. Tẹ́ ẹ jẹ́ kí Yorùbá mọ̀ wípé olè ni ẹni tẹ́ ẹ gbé síta.
tẹ́ ẹ jẹ́ ká mọ̀ wípé àbáyé ẹni gẹ́lẹ́ ni tẹ́ ẹ gbé síta bẹ́ẹ̀ ṣe wá gbé síta yẹn tẹ́ ẹ gbé right up síta tẹ́ ẹ nítorí ẹ̀yin náà ò tí ì gbọ́ rí ìgbé kí Akíntóyè wá ṣàlàyé ibi tó ti rí ibi tó ti ń ṣe pálí láàrin ilé tó sọ pálí di ọbẹ̀ ìrẹsì téèyàn ń dín jẹ láàrin ilé tó sọ pálí di aṣọ tó sọ international passport tí ìlú ń lò tó sọ di ìgbà téèyàn bá pọnmi sínú ike tó wá gbé sáàrin méjì ilé tó wá lé sórí igbá tó sọ di ata àti tàtàṣé ó dà bẹ́ẹ̀ ṣe gbé right up síta o ìpè kí olórí burúkú Akíntóyè olè kó wá ṣàlàyé ibi tó ti rí pálí àtòun àtàdésínà àti Victor Taiwo tí wọ́n jọ tẹ pálí síta àwọn mẹ́ta tó tẹ pálí síta àtẹnugbọrọ olórí burúkú Kóìkì ara wọn náà ní tọ́jọ́ tẹ pálí Kóìkì Akíntóyè Adésínà Victor Taiwo ẹjọ bá mi máa tẹ máa bá mi tẹ overrated àwọn tó tẹ pálí nìyẹn ó yáyá ẹ má bá mi tẹ kí n pín ní ẹ tẹ sórí ètò ẹ bá mi kọ ẹ kọ ní kápútù ní kẹ ẹ fi kọ ó yẹ kẹ ẹ mọ bó ṣe ń lọ ẹ kọ ní kápútù ní kẹ ẹ kọ síta kápútù ní kẹ ẹ bá mi kọ Adésínà Akíntóyè Wọlé Ṣóyínká ara wọn ni ayé ẹ má tú wọn ká ara wọn ni Wọlé Ṣóyínká náà ara wọn ni wọ́n jọ ń rìn ni wọ́n jọ ń jẹ ni wọ́n jọ ń mu ni ṣe bẹ́ẹ̀ rí pé wọ́n jọ ya fọ́tò ni ṣáyìn níbi èèyàn bá yàn ṣe kó ya fọ́tò pẹ̀lú ẹ̀ Wọlé Ṣóyínká náà wà láàrin wọn olórí burúkú wèrè lẹ́kìtì ara wọn ni olórí burúkú ọmọ inú ọká ara wọn ni gbogbo wọn pátápátá ìkan náà ni wọn ẹ má yà wọn o Akíntóyè overrated Adéníran Adésínà Victor Taiwo Wọlé Ṣóyínká ara wọn ni àtàwọn yòókù náà tá a sì máa gbé orúkọ wọn síta ara wọn ni bẹ́ẹ̀ ni ara kan náà ní gbogbo wọn àti Wọlé Ṣóyínká ìkan náà ni wọn tó ẹ má wulẹ̀ sọ pé nìkan ń ṣe ìkan náà ń gbogbo wọn ṣùgbọ́n inú wa dùn wípé àwọn YSDM wọ́n ti gbé right up síta wọ́n ní kí Akíntóyè ṣe àlàyé fáwọn nítorí àwọn wá rí wípé bàbá ńlẹ̀ olè olórí burúkú ni Akíntóyè wọ́n ní kò dẹ̀ ní dùn máwọn nínú kó máa ba ojú ìran Yorùbá jẹ́ wọ́n láwọn máa gbé lọ ilé ẹjọ́ mo like ẹ bẹ́ẹ̀ thank you mo like ẹ sísítà mi mo like ẹ bẹ́ẹ̀ ṣe bá mi kọ́ yẹn ṣeun ẹ ṣe tẹ́ ẹ bá mi kọ́ ní kápútù tí mo fẹ́ gangan lẹ kọ́ yẹn I love kápútù bẹ́ẹ̀ ṣe kọ́ ní kápútù yẹn ló dáa dá kápútù yẹn gangan ló dáa jù mo like ẹ mo like kápútù yẹn bàjẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ yẹn mo like ẹ gan ó dáa bẹ́ẹ̀ ṣe bá mi kọ́ ní kápútù yẹn jẹ́ ń pín ní ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe bá mi kọ́ yẹn ẹ jẹ́ ń pín ní ẹ̀ síta ìkan náà ní gbogbo wọn olè ni wọ́n olè ní gbogbo wọn pátápátá amrọ̀bà kan náà ni wọ́n amrọ̀bà kan náà ní gbogbo wọn bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn olè ni wọ́n ọ̀daràn ni wọ́n Adésínà Akíntóyè bẹ́ẹ̀ ni Kóìkì ẹ ṣeun Sunday ẹ má pàdé ńbọlẹ ti rí Adéyẹmọ ńbọ ló ti yẹmọ ẹ bá ti kọ Sunday ẹ kọ overrated bẹ́ẹ̀ ni Wọlé Ṣóyínká ó tún kù kí lorúkọ ẹ Adéníran ẹ̀ẹ̀kọ́ Adéníran ọmọ ara wọn ni Adéníran ńbọ lẹ fìyẹn lẹ̀ sí Adéníran wà lára wọn Victor Taiwo wà lára wọn Adésínà wà lára wọn wọ́n pọ̀ wọn yìí ṣe kékeré bẹ́ẹ̀ yẹn wọ́n pọ̀ ẹ má jà yọ̀ kan kúrò oníkọ̀ọ̀kan náà ní gbogbo wọn Adéníran bẹ́ẹ̀ ni ara wọn l'Adéníran ara wọn ni wèrè lẹ́kìtì náà ara wọn ni olórí ọdún ọká náà ara wọn ni ẹ má yọ ẹnìkọ̀ọ̀kan sílẹ̀ olùṣí àlòkù DSS ara wọn ni wọ́n jọ ń polówó pásítọ̀tì ni gbogbo ẹni bá ti polówó pásítọ̀tì yẹn tẹ́ ẹ bá ti rí tó polówó ẹ̀ lórí ìkànnì ẹ̀ ara àwọn ọ̀daràn ilẹ̀ Yorùbá nìyẹn ẹ má yọ wọn kúrò ọ̀rọ̀ pé wọn ọmọ ò sí ń bẹ̀ torí pé ibi ṣé báwọn ṣe gba pálí Nàìjíríà tó wà lọ́wọ́ wọn ni olórí burúkú wọn green pálí tó ń gbé kiri tí ò ní value ṣé bí wọ́n ṣe gbà nìyẹn
ṣé wọ́n ń ta pálí Nàìjíríà, ṣé wọ́n ń ta lórí tébù bí Akíntóyè ṣe lé pálí kalẹ̀ yìí ni? Torí ẹ̀ gbogbo ìkànnì kí ìkànnì tó bá ti lè polówó pásítọ̀tì yẹn ara kan náà ni wọ́n máa kó wọn pọ̀, wọ́n jọ máa ṣẹ̀wọ̀n ní ìkan náà gbogbo wọn. Ó lè ní gbogbo wọn, àtolórí burúkú tó sọ pé òun Yorùbá gbòde, òun náà ara wọn ni. Ìyá tó ṣorí bí orí òṣì tó ṣe fìlà bí ìfì tí fìlà ẹ̀ dàbí ìgbà tí tó lọ ń wé gèlè àwọn 1983. Fìlà gèlè tí ìyá yẹn wé yẹn 1888 ni wọ́n ti ń wérú fìlà irú gèlè yẹn. Gèlè tí ìyàwó Macaulay tó sọ Nàìjíríà lórúkọ ẹni tó sọ Nàìjíríà lórúkọ, irú gèlè tó wé lọ́jọ́ tó sọ Nàìjíríà lórúkọ nìyẹn. Ibi tẹ́ ẹ bá ti rírú àwọn gèlè bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ mú eré torí olórí burúkú ló máa ń wérú gèlè bẹ́ẹ̀. Àwọn olórí burúkú ará ọ̀run ló ń wérú gèlè bẹ́ẹ̀, kì í ṣará ayé. Ẹni ẹ bá ti rí tó ń wérú gèlè yẹn kò sí láyé mọ́, àwọn ará ọ̀run ló ń wérú gèlè yẹn. Ẹ rí pé ń gbòòwe iṣẹ́ ni gèlè dédé gùn lọ sẹ́yìn, gèlè yẹn wà behind ilé ayé, ẹ̀yìn ilé ayé pátápátá ni gèlè yẹn wà. Aṣọ tó wà lọ́rùn ẹ̀gàn òun ṣe aṣọ tó ń wọ̀ láyé. Àwọn aṣọ tí àwọn girama mi, bóyá ìyá tó bí ìyá mi bí ìran mẹ́wàá ni ìyá tó wọrú aṣọ yẹn tí mo lè sọ nínú ìtàn tí n bá rántí dáadáa. Àwọn ìyá tó jẹ́ pé àwọn gíré tí mi ò tiẹ̀ lè sọ kókó. Àwọn irú ìyá yẹn ló ń wọrú aṣọ tó wà lọ́rùn ìyá yẹn àti gèlè yẹn wà behind ilé ayé, kò wà láàrin ayé rárá, ẹ̀yìn ayé ni gèlè yẹn wà. Irú àwọn gèlè wọn ìwé ẹ ṣeun jàre ìyá mi Koiki gbogbo wọn ni kẹjá kó pọ̀, gbogbo ìkànnì tó bá ti lè polówó pásítọ̀tì tó sọ̀rọ̀ nípa pálí ọwọ́ wọn yẹn ara wọn ni gbogbo wọn la máa kó pọ̀ tí yín máa bá yín ṣẹlẹ̀ yí olórí burúkú. Gbogbo yín pátá àtúntì ní fídíò kan tá a fẹ́ bá yín ṣe ń sìn ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ fún tó yìí. A máa dídì bá yín ṣe tíátà àti gbé ọ̀rọ̀ yín fún àwọn tó máa ti múvì lórí ayé yín. Ẹ fẹ́ kú ẹ sá kolobakoloba àtàgbẹnu gbọ́rọ́ gbogbo yín pátápátá àti gbé ọ̀rọ̀ yín fáwọn tó wá ti múvì. Kì í ṣe àwọn olórí burúkú tọ́pẹ̀rẹ̀ àwọn ní Nollywood yẹn o, àwọn ò lè gbé múvì fáwọn yẹn tó lórí burúkú làwọn yẹn. Àti gbé ọ̀rọ̀ yín àti gbé fáwọn tó wá ti múvì. Àwọn tó ń fi AI tó fi ń àti múvì àti gbé ọ̀rọ̀ yín fún wọn. Wọ́n máa àti ayé yín àti Wọlé Ṣóyínká o àti Ògúndábèdé tó pèrè ní overrated àti agbẹnugbọrọ gbogbo yín pátápátá wọ́n máa àti múvì ayé yín síta ṣẹlẹ̀ yìí olórí burúkú. A sọ fún yín pé ilẹ̀ Yorùbá nísìnyí wọ́n tó bá ti mọ̀ wípé òṣì ló fẹ́ ṣe nínú yàrá ẹ̀. Tó o bá ti lè ṣe òṣì tó o bá sórí mídíà a máa gbórúkọ ẹ síta, a máa gbé láìfọ ẹ síta, a dẹ̀ máa fi àná ẹ a máa fi béèrè òní ẹ lọ́wọ́ ẹ. A máa lọ wá gbogbo àṣìṣe orí burúkú tó ti ṣe nílẹ̀ Yorùbá, a máa kó gbogbo ẹ̀ síta. Ọmọ Yorùbá máa mọrú èyàn tó jẹ́. Fúnpẹ́ yìí kan máa lẹ̀ sí abẹ́ ìka, ẹ máa gbórí pamọ́ ṣe bí fún ìran Yorùbá, ẹ máa bọ́ síta, ẹ máa ṣe bí pé Yorùbá lẹ dúró fún yẹn, kò jọ mọ́, kì í ṣe nílẹ̀ Yorùbá. Ara ló máa fọ́ ojú ìyá láyà yín, kì í ṣe nílẹ̀ Yorùbá o. Kò sí ohun tó jọ nílẹ̀ Yorùbá mọ́. Pé ẹ máa tan ìran Yorùbá, tẹ́ ẹ máa ṣe bí ìgbà tẹ́ pé tí Yorùbá lẹ dúró fún, tẹ́ ẹ máa tan ìran Yorùbá, kò jọ mọ́, àní gbà fún yín. Ayé yẹn ò ní yọ nílẹ̀ Yorùbá mọ́, kò sẹ́ni tó máa gba wèrè yẹn fún yín mọ́ o. Yìí tẹ́ ẹ gbédè yìí ẹ máa jẹ́ lájẹyó gidi ni, ẹ fẹ́ kú ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ fún tó yìí. Fúnpẹ́ ẹ máa tan ìran Yorùbá, ẹ máa ṣe bíi pé ẹ wà fún Yorùbá tó dẹ̀ jẹ́ pé olè lẹ́ ń fi ilẹ̀ Yorùbá jà. Kò sí ohun tó jọ o, kò jọ mọ́ nílẹ̀ Yorùbá. Níbi tá a dé yìí nísìn, ìwọ tó o bá wá pèrè lágbàlagbà tó o bá jókòó síbi tí àwọn ọmọ ẹ fi ẹ́ sí, tó o bá ṣe láńgbáláńgbá, kùmọ̀ ti wà ńlẹ̀ tá máa yẹ̀ mọ́ ẹ lórí. Kùmọ̀ kì í ṣẹgbà o, kùmọ̀ wà ńlẹ̀ a máa wókù mọ̀mọ́ orí ẹ̀ ni. Ìwọ bàbá tó o bá ṣe làǹgbàlàǹgbà a máa yẹ sí àmọ́ ẹ nídìí. Bẹ́ẹ̀ ni ṣé rí ìta àjọ bẹ̀rẹ̀ yìí aláàní jẹ́ ìyá Àjàkáyé lòun ò jẹ̀bà mọ́ tipátipá. Ìyá Àjàkáyé nígbà tó ń wà ní kékeré màmá òun máa ní kóun máa fipá jẹ̀bà, òun ò dẹ̀ láìkì ẹ̀bà, ó lòun ò jẹ̀bà mọ́. Bẹ́ẹ̀ ni àpọ̀tá àjẹ̀bà mọ́ sẹ́ aláàjẹ̀bà mọ́. Ẹ lè fipá máa nú nǹkan tá a fẹ́ mọ́ wa lẹ́nu mọ́ sẹ́.
ohun tá a fẹ́ la fẹ́ jẹ torí Ọlọ́run kẹ́ wa nílẹ̀ Yorùbá ó fi ọlá ó fi ọrọ̀ ó fi ògo ó fi gbogbo nǹkan tá a nílò lọ́lọ́run fi kẹ́ wa níbi tá a wá dé yìí tẹ́ ẹ bá sọ pé ẹ máa fipá ba ayé wa jẹ́ àwa gan fẹ́ fipá ba ti yín jẹ́ ẹ gbà bẹ́ẹ̀ ẹni ọwọ́ bá yá ní ìsìn lògùn nílẹ̀ máa gbé ògùn kọ́ ló máa gbé wá ilẹ̀ ló máa gbé wá ẹni ọwọ́ bá ti yá ní ìsìn òun nílẹ̀ máa gbé tẹ́ ẹ bá lè ṣí èrè àwa gan ṣetán láti nà ọjà alájà yín pa ẹ gbà bẹ́ẹ̀ á máa nà yín pa ni Wèrè lẹ́kìtì mò ń bọ̀ fún ẹ o mò ń ṣe tàwọn bàbá ẹ lọ́wọ́ mò ń bọ̀ fún wọ Wèrè lẹ́kìtì torí mo rí bó ṣe ń gbó kiri tọ́ni wọ́ bọ́ta ọlọ́run sọ pé ẹ kí lè ní tìrí ṣe kí ni èlì tìrí gbé ṣe kí ni àwọn jẹ́ tí ò ní tìrí ṣe èmi máa fi iṣẹ́ tó ní tìrí ṣe mo máa fi wọ̀n olórí burúkú ẹ̀ ń gbà tó ń gba tọ́rọ́ kọ́bọ̀ kiri lórí ìkànnì káàkiri nígbà tẹ́ ẹ̀ ń fi onítìrí jáwó nígbà tí gbogbo yín ń fi onítìrí jẹun ó sọ wípé kí ló onítìrí ṣe ìgbà tó onítìrí wá sọ wípé ẹ yé gbowó lọ́wọ́ ọmọ Yorùbá mọ́ ìgbà yẹn ló wá mọ̀ wípé kí ló onítìrí ṣe ayé ìyá ò ní dá gbé yẹ ẹ síta ìyá tó bí ẹ gbé ẹ síta kó wá sọ ohun tó ṣe iṣẹ́ tí ìyá tó bí ẹ ṣe rí gbé ìyá ẹ síta Wèrè lẹ́kìtì Adéolú àbí adé ọrùn náà pè ẹ́ gbé ìyá tó bí ẹ gbé e síta Wèrè lẹ́kìtì bàbá ẹ tó o gbé síta ló ranjú bí ojú òpó ló ranjú bí ojú ọ̀pọ̀lọ́ yìí bàbá ẹ ló dédé ṣẹ́ funfun wáyìí nísìn tẹ́jẹ̀ ò sí lára bàbá yín mọ́ yìí nígbà tẹ́ ẹ̀ rówó ọmọ Yorùbá gbà mọ́ sórí bójú bàbá ẹ ṣe dédé ṣẹ́ funfun jáde sórí bí ojú bàbá ẹ ṣe dédé ṣẹ́ funfun bí ojú òkú wo bàbá ẹ bó ṣe rí sórí bàbá ẹ ṣe dédé funfun wá láì jẹ́ pé èèyàn wà nínú oyún sórí bàbá ẹ ṣe dédé bó ṣe dédé ṣẹ́ funfun wá tí bàbá ẹ fèèdì lórí ìdúró bàbá ẹ ló ti ṣá lórí ìdúró yìí sórí bó ṣe dédé ṣá bí aṣọ funfun téèyàn ò rí bílíìṣì fífọ̀ sórí bàbá ẹ ṣe ṣá olórí burúkú ẹ wá ń sọ wípé kí ló ní tìrí ṣe bàbá ẹ ló ṣá lórí ló ṣá lọ́rùn ló ṣá lẹ́nu ló ṣá nímú yìí ní gbogbo ẹ ṣá papọ̀ mọ́ra wọn yìí ohun tó rèé ó yá sórí bàbá ẹ bó ṣe sán sórí bí gbogbo mú bàbá ẹ gbogbo ọrùn bàbá ẹ ṣe sán papọ̀ mọ́ra wọn bàbá ẹ ló fèèlì lórí ìdúró yìí bàbá ẹ ó dédé ṣẹ́ funfun wá ni ó dédé fèèlì òkú ló máa ń rí báyìí òkú tó kú bá ti kú tí wọ́n ń wá bí wọ́n ṣe máa gbẹ́lẹ̀ lòkú máa ń rí báyìí òkú mùsùlùmí tó bá ṣẹ̀ṣẹ̀ kú tó bá dọjọ́ kejì bó ṣe máa dédé ṣẹ́ funfun wá rí sórí bàbá ẹ bó ṣe dédé ṣẹ́ funfun wo ojú bàbá ẹ bó ṣe dédé ojú bàbá ẹ àti iwájú bàbá ẹ àti irun orí ẹ wọ́n jọ dọ́gba ni wọ́n jọ ṣẹ́ funfun láì jẹ́ pé èèyàn tún yẹ ó tún ní ìwú ní imú torí bí bàbá ẹ ṣe jẹ́ funfun wá olórí burúkú ẹ wá ń sọ wípé kí ni màmá onítìrí ṣe ayé ìyá ò ní dáa ayé ìyá ẹ kò ní dáa ó yá ẹgbẹ́ òun sókè. Nítorí pé ó kọlà túmọ̀ sí pé ọmọ Yorùbá ni ọ́ ọ̀dàlẹ̀ ń kọlà ọmọ àlè ń kọlà túmọ̀ sí pé ọmọ Yorùbá ni ọ́ ẹ bá mi gbé overrated kọlà overrated kọlà kò dájú ọmọ Yorùbá ni ọ́ a máa ṣàwọlé lórí. Overrated kọlà ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá mà ní. Ọmọ Yorùbá ẹ̀ bọ́. Àwọn èèyàn wọ stúdíò lórí ọ̀rọ̀ ayé yìí ni. Overrated kọlà overrated kọlà ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni ọ́. Wọ stúdíò lórí ayé ẹ̀. Overrated kọlà overrated kọlà ọmọ Yorùbá mà ní. Sọrí pé wọ́n wọ stúdíò lórí ọ̀rọ̀ ayé ẹ̀ ni ìwọ wà ló béèrè fún tó yìí ó yá tó tún rí àwọn míì tún ti wọ stúdíò lórí ọ̀rọ̀ ẹ̀. IYPO ẹ tẹ́tí ẹ gbọ́ ọmọ Yorùbá ẹlẹ́bèrè fún tó yìí. Omi ìgbókọ̀lá pọ́mọ Yorùbá nìyẹn ọ̀dàlẹ̀ ń kọlà ọmọ àlè ń kọlà. Ó lè gan kọlà wọ́n tó ń ka pátá náà kọlà. Yorùbá ẹ tẹ́tí ẹ gbọ́
Omi ìpokọlà, omi ìpokọlà, fọ́mọ Yorùbá nìyẹn. Omi ìpokọlà, omi ìpokọlà, fọ́mọ Yorùbá nìyẹn. Omi ìpokọlà, omi ìpokọlà, fọ́mọ Yorùbá nìyẹn. IYP o, ẹ tẹ́tí ẹ gbọ́ o, ọmọ Yorùbá ẹ tẹ́tí ẹ gbọ́ o. Omi ìpokọlà, omi ìpokọlà, fọ́mọ Yorùbá nìyẹn. Ọ̀dàlẹ̀ ń kọlà, ọmọ àlè ń kọlà. IYP o, ẹ tẹ́tí ẹ gbọ́ o. Àwọn tó jíyàn gbé náà wọ́n kọlà. Ọmọ Yorùbá ẹ tẹ́tí ẹ gbọ́ o. Buhari tẹ̀ kọlà, Buhari tẹ̀ kọlà. Ọ̀dàlẹ̀ Yorùbá mà ní. Omi ìpokọlà, omi ìpokọlà, fọ́mọ Yorùbá nìyẹn. Omi ìpokọlà, omi ìpokọlà, fọ́mọ Yorùbá nìyẹn. Omi ìpokọlà, omi ìpokọlà, fọ́mọ Yorùbá nìyẹn. Ìmí ìtúre. Ọ̀dàlẹ̀ kọlà, Buhari tẹ̀ kọlà. Àwọn ọmọ IYP sápápá wọ́n tún wọ stúdíò ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni Buhari tẹ̀. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni Buhari tẹ̀. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni Buhari tẹ̀. Adáfẹ́yìn ọmọ yẹn ẹ̀ ní kún kékeré ẹ̀rọ ògo yín lò. Ẹ̀yin ọmọ IYP. Ẹ̀yin ọmọ IYP. Ṣé ń gbọ́? Omi ní pé ẹ kọlà. Omi ní pé ẹ kọlà. Pé ọmọ Yorùbá nìyẹn. Ọ̀dàlẹ̀ kọlà. Ọmọ àlè kọlà. Olè náà ń kọlà. Buhari tẹ̀ kọlà. Buhari tẹ̀ kọlà. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni Buhari tẹ̀. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni Buhari tẹ̀. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni Buhari tẹ̀. Ẹ jẹ́ n bá yín pàtẹ́wọ́ sí. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni Buhari tẹ̀. Ẹ ṣeun adáfẹ́yìn ọmọ yẹn ẹ̀ ní kún kékeré ẹ̀rọ ògo yín lò gbogbo yín pátá lẹ máa ṣoríire ilẹ̀ Yorùbá gbè yín ẹ̀ ní kún kékeré ẹ̀ ní dòkú máwọn òbí yín lọ́wọ́ ẹ̀ là ẹ̀ dàgbà ẹ̀ débi gíga láyé orí yín á dorí àpésìn gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ bá wa kọrin àtẹ̀yìn ìyá bàbá tẹ́ ẹ bá wa ṣe àwo fún yẹn ẹ ṣe ojú òní tì yín tí yín ò ní bàjẹ́ láéláé ọ̀rọ̀ yín kò ní kòrò nínú àwítọ́ wọn lò ẹ rò pé ẹ lè gbé wèrè wá ẹ tún bọ́ ẹ fẹ́ kú Akíntóyè ṣó o ti gbọ́ ṣó o ti rí right up táwọn YSDM tí wọ́n gbé jáde fún ẹ wọ́n ní pé ó ń ba àwọn lójú jẹ́ o wọ́n ní olè ẹ ti kọjá lẹ́wù táwọn expect o ẹ̀mí àwọn ò dẹ̀ lè gbé mọ́ o wọ́n nítorí ẹ̀ níbi táwọn àti ẹ̀jọba dé yìí kó o jáde kó o wá ṣàlàyé fún ìran Yorùbá ibi tó o ti rí pásítọ̀tì tó o dẹ̀ lóòótì ìgbà orílẹ̀-èdè sórí pé tiẹ̀ ti padà jóná sórí pé ayé ẹ ti padà bàjẹ́ báyìí torí ìwọ ló sọ wípé o ti gba olóòtí ìgbàlẹ̀ Yorùbá ìwọ tó o wá gbalẹ̀ Yorùbá ibo ló ti rí pásítọ̀tì àwọn ọmọ Yorùbá ní kó wá ṣàlàyé fáwọn wọn níbi tó o ti rí pásítọ̀tì orílẹ̀-èdè tó tẹ̀ fún ẹ wọn ní o bọ́ta kó o wá sọ o bó dẹ̀ jẹ́ pé kí lorúkọ wèrè tó máa ń ṣe VN kiri eléyìí tó lóun ránṣọ fọmọ Yorùbá tí ò ráṣọ rán olóbùkú ọmọ àlè yẹn Sẹ̀míù bóyá òun ló bẹ ẹran ó lè jọ òun ló bẹ ẹran pásítọ̀tì torí pásítọ̀tì yẹn ṣe pé wọ́n print ẹ̀ wọ́n rán ni. Wọ́n rán pásítọ̀tì yẹn ní rírán ni mi ò rí pé wọ́n tẹ̀ wọ́n rán ni wọ́n dídì rán pásítọ̀tì yẹn síta ni torí kì í ṣe ojú lásán pásítọ̀tì àwọn pásítọ̀tì yẹn wọ́n dídì rán ni olórí burúkú bóyá Sẹ̀míù ló rán wèrè àwọn wèrè ìran olè ọ̀daràn ọ̀lẹ abìkan òkú kò ní yẹ gbogbo yín àwọn ọmọ Yorùbá dìdí wọ́n wọ stúdíò lórí ọ̀rọ̀ ẹni tí ó fẹ́ gbọ́ bọ́ọ̀rọ̀ kékeré ṣe wọ stúdíò ẹni ẹtún máa wọ eléyìí àròsì oṣù nílẹ̀ yìí. Ìṣọ̀lá bọ́tẹ̀ lóríkì o. Olóríkì Hausa lóríkì. Mo fowó ra ni. Welcome viewers and welcome to another exciting edition of our mo fẹ́ bá yín gbé kó tóbi díẹ̀ ni o. program. I'm live in Sabo, Osogbo, Osun State. It's wonderful to be here. I was at Enugu to do a series of interviews, and now I've said come to Southwest using Osogbo as case study. And today I'm with Alhaji Mohammed Musa Inua.
Okay, you are from which state? I'm from Kano State. You are from Kano State. Smaila local government. Smaila local government. All right, nice. You were born here? I was born here and brought up here. And brought up here. Your parents? They are all Hausas. Hausas? Yes. All right. But they born you, gave birth to you here? Exactly. Okay. Egbo Yoruba? Egbo Yoruba. Ṣùgbọ́n Hausa ni? Tokan, látòkè délé Hausa ni. Hausa ni. Iyayenka da Hausa kuke magana gida? Muna yi da Hausa, muna yi da Yarbanci. Da kanta. A gida? A gida muna Yarbanci, muna Hausa. Iyayenka suna yi maka Yarbanci? Muna Yarbanci, muna Hausa, muna Turanci. In your house, are you speaking English, Yoruba, and Hausa? Èyí tó bá ti bọ́ sí wa lẹ́nu lásán. Èyí tó bá ti bọ́ sí yín lẹ́nu lè máa ń sọ. Gbogbo wa la gbọ́. Bàbá yín gbọ́ Yorùbá. Wọ́n gbọ́ Yorùbá, ìyá gbọ́ Yorùbá. Ìyá gbọ́ Yorùbá. Ìyá náà gbọ́ Yorùbá. Ìyá gbọ́ Yorùbá. Ìyá náà lọ́wọ́ gbọ́ Yorùbá. Kakannin. Kakanmu. Suna ji. Kun daɗe yayi. Kun daɗe. A nan garin. A Southwest gaba ɗaya. Southwest gaba ɗaya. Yanzu Hausa sun fi shekara 200. A nan garin. A Southwest. A Southwest. Exactly. To yan garin sun karbe ku? Sosai. Sun yadda da ku? Sun yadda da mu. Hausawa? Mun yadda da su. Sun yadda da mu. Duk abin da suke yi muna yi tare da su. Babu kabilanci. Babu kabilanci. No tribalism. No tribalism. Ẹlẹ́yàmẹ̀yà kò sí nǹkan tó jọ. Kò sí à ń fẹ́ Yorùbá ń fẹ́ Hausa. Wọ́n bá ń ṣe egungun, most especially egun kan wà ní Balógun Àgòrò ń bẹ̀rẹ̀. Wọ́n ń pè ní egun gọ́gọ̀rù. Tí ó bá jáde ọlọ́fọ̀rùnkẹ́ Alhaji Ajíbádé àwọn ni bàbá wọn tó bá jáde àjọ máa ń jáde ni. Ṣé wọ́n máa ń fún yín ní position? Wọ́n máa ń fún wa ní position, wọ́n máa ń fún wa ní SA to the governor, EA to the governor. Ẹyọ kan ṣá? Kì í ṣe ẹyọ kan o. Mélòó ló fẹ́ fún yín? Ti Oyinlọlá ti Adeleke yìí a fẹ́ ní SA wọ́n fẹ́ tó mẹ́rin. Wọ́n sì fún wa náà wọ́n fún Igbo. Wọ́n fún Igbo? Wọ́n fún Igbo. Ní Ọ̀ṣun? Ìkan wà lóṣùgbò Honourable Elijah. Ọmọ Igbo ni. Igbo ni. Wọ́n dẹ̀ fún ní. Wọ́n fún ní SA to the government. Kò sí rọ́ńbẹ̀ náà. Wọ́n ṣe ní kó lọ jẹ́ nílùú ẹ̀. Ṣé bá àwọn èèyàn wọn náà wà lọ́wọ́ tí wọ́n fi wọ́n jẹ? Ṣèbí Nigeria is one. Nigeria is one. Wọ́n kálukú mọ́lé bàbá rẹ̀ ni. So ní Ọ̀ṣun yìí, Igbo ń jẹ, Yorùbá ń jẹ. Bọ́ẹ̀ náà lórí ní Kano, lórí ní Sokoto. Níbo ní Kano? Níbo ní Kano? Mo lè sọ̀rọ̀ lórí ti Sabongeri. Sabongeri. Kò sí Hausa kankan, Hausa Fulani tí ó lọ bẹ̀ tó lóun fẹ́ contest. Ní Sabongeri. Exactly. Sumbarwa. Igbo and Yorùbá. Non jembe. Tí Igbo bá ṣe councillor, Yorùbá ó ṣe super. Tí Yorùbá bá ṣe super. Su Hausa mpa. Hausa sun rike cikin gari. Ẹ lè kọrin. Mo lè kọ́ díẹ̀ náà. Irú orin náà kọ fún wọn. Èmi máa ń láìkì orin tí mo máa ń sábà kọ. Mo máa ń sọ pé ẹ má pè wá lálejò mọ́ àwa yìí lálejò torí àlejò ní ṣèkẹta ìlú. Àlejò kìí ṣe kí ni? Àlejò ní ṣèkẹta ìlú. Àlejò ní ṣèkẹta ìlú. Bẹ́ẹ̀ ṣe rí ni. Ṣé ẹ̀ lórúkọ Yorùbá? Ṣé mi? Àmúni. Kí lórúkọ Yorùbá yín? Ìṣọ̀lá. Ìṣọ̀lá. Wọ́n tẹ̀ lóríkì o. Mo lóríkì. Ẹ lóríkì, Hausa lóríkì. Mo fowó rà ni. Ní tó bá wo olówó ní ó fowó rẹ̀ rà. Ó yá kí lóríkì. Ológbòjò ọmọ aríkéyàn. Aládé bíbíire ò ṣe fowó rà. Aládé bíbíire ò ṣe fowó rà. Ṣé ẹ ríran wò? Ṣé ẹ ráyè Yorùbá lóde? Ẹ jọ̀ọ́, kí lorúkọ ẹ̀? Ilẹ̀ Haúsá Yorùbá mélòó ló tó bẹ́ẹ̀ kó grant interview tírú wọn grant nílẹ̀ Yorùbá yìí? Yorùbá mélòó ló tó bẹ́ẹ̀ kó lóun fowó ra oyè nílẹ̀ Haúsá? Kó dẹ̀ bọ́ takáyà àkókò sọ síta. Ọmọ aládé, wọ́n ti sọ fún yín pé ẹ yé pé wọ́n lálejò mọ́. Àwọn yín làwọn nílùú, ìlú bàbá yín ni, àbí? Ẹni kan máa pè yín lálejò mọ́. Ẹ̀yin àti wọn lẹ́ni ìlú tìbò. Ìlú tìbò lájọ ní o, toró yẹ kó yéra wọn, kó má dàrú rárá. Èwo lájọ ní? Ṣé ilẹ̀ Yorùbá ti wà lájọ ní àbí míì? Rẹ́rẹ́ máa rún. Ọmọ aládé ẹ gbáradì, rẹ́rẹ́ máa rún. Wọ́n ní ẹ má pa àwọn lálejò mọ́ o, àwọn àti yín làwọn nílùú, bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ wèrè lẹ́kìtì ń bíbà, àwa kọ́ la sọ o. Àwọn tọ́jọ́ wà ní the same sàwáwù, àwọn senior citizen wọn tọ́jọ́ wà nínú ilé kan náà, tí overrated jọ kó jọ tọ́jọ́ ń ṣàlàyé tọ́jọ́ ń mọ́ra wọn dáadáa látàyé alálùmọ́lẹ̀ tán ti jọ ń ja olè bọ̀, òun ló sọ̀rọ̀ ń bíbà, ó yá ẹ gbóhùn sókè mọ́. Èmi kọ́ mo sọ o.
èmi kọ́ mo sọ o. Connected. Ó kú ntí ẹ̀ka torí wípé èmi ò kì í jà lóòjọ́ mi ì jà lóòjọ́ ìjọ tí o bá bú mi wọ́n ní òjò kọ́ lolúwere máa ń pani lọ́dọ̀ tèmi torí wípé ẹ máa gbọ́rọ̀ látẹnu olúwere o. Mi máa ń láìkí ká clarify rẹ̀ so that ntí ẹnìyẹn bá ń sọ tí ó bá kù díẹ̀ káàtó fún làákàyè ẹnìyẹn tí n bá rí pé làákàyè ẹnìyẹn ó kù díẹ̀ káàtó tí bóyá làákàyè òkú tó èmi máa ń larú wọn lóye torí gbogbo èèyàn kan ló lọ́pọlọ sẹ́mu a kàn ń wo àwọn èèyàn níta ní ọ̀pọ̀lọpọ̀ ní làákàyè mọ́ làákàyè ẹlòmíì ó ti lọ so gbogbo ẹni tó bá dẹ̀ wà nínú ilé ẹ bá rò pé bóyá ẹlòmíì dàgbà àgbàlagbà míì rè kò kọ́gbọ́n so a máa ní láti la ọ̀rọ̀ yé ara wa torí àwọn ọ̀rọ̀ kan wà tí ó kì í yéra wa bí ẹ bá ṣe ń darapọ̀ ni ó fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí lénìí mi ní fẹ́ kẹ́ sí àbòsí mi dẹ̀ ní fẹ́ kí ẹ ga sí ẹ̀yìn ká ẹ ń gbọ́ o bá wá sórí ètò mi láti wá sí àbòsí tàbí pé ó wá ga sí ẹ̀yìn ká èmi fà ilé kóòtù Ọlọ́run lọ́wọ́ ó fẹ́ lé ìdájọ́ Ọlọ́run tí ó ṣe ìdájọ́ fún oníkálukú ṣùgbọ́n bí ẹjọ́ yẹn bá ṣe wà ńlẹ̀ ni mo ṣe fẹ́ kó dà ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ó ti ń lọ bóyá bíi 5 days ó ti ń lọ bí ọjọ́ bíi 5 sìn tí àwọn ajá wọ́n tún ti dìde wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun tira wọn wọ́n sẹ́ndì fídíò yìí sí mi pé kí n wo fídíò yìí wípé àwọn bíi wèrè lẹ́kìtì ìyẹn níyì Ọláníyì tó pe ẹ̀ ní wèrè lẹ́kìtì bẹ́ẹ̀ ni orúkọ ẹ̀ nìyẹn tó dúdú tí ò lọ́pọlọ yẹn wọ́n ní ó máa ń bú mi kẹ̀ mo ní kí ni mo ṣe fún bó ṣe ń bú màmá ní ti rí látànà náà nìyẹn àbí mo ta sí ní iṣẹ́ àta sí mi ìdẹ̀ dí ọ̀dọ̀ ẹ̀ at least ẹni tó bá ta síyàn ló yẹ kéèyàn ta sí olórí burúkú ni ẹni tó bá búyàn ló yẹ kéèyàn bú ẹni tó bá dọ́dọ̀ èèyàn ló yẹ kéèyàn dọ́dọ̀ rẹ̀ ṣùgbọ́n ó ti yé mi géèmù wọn ti yé mi géèmù tí wọ́n ń play ó ti yé mi bọ̀ kí n tó máa lọ mo kọ́kọ́ fẹ́ sáré kọ́kọ́ play fídíò kan ẹ jẹ́ kọ́kọ́ play fídíò fún yín mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ fídíò yìí kẹ́ ẹ lè wo géèmù tí wọ́n ń play nínú fídíò yẹn torí wípé mo máa ń sọ pé àpò àwọn tẹ́ẹ̀rí tí wọ́n lọ tán jẹ́ Tinubu tẹ́ẹ̀rí tí wọ́n lọ tán jẹ́ Tinubu blogger tí wọ́n kò nínú Yorùbá Nation tí wọ́n láwọn lọ endorse Bọ́lá Ahmed Tinubu ṣẹ́fẹ́ gbọ́ mi ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kù lẹ̀ náà mọ̀ ń pa rẹ̀ àti bó tiẹ̀ lẹ́yìn tó jóbìnrin láàrin wọn mo ní ẹ̀rí eléyìí lọ́wọ́ ìgbà tán jọ ń kọ̀ lórí fóònù I have it ìgbà tán jọ ń sọ I have it bọ̀ kò mọ bó ṣe fẹ́ ṣe ni ò jẹ́ kó lè lọ tẹ̀lé wọn ṣùgbọ́n ìyẹn kọ́ lọ tèmi so àwọn tó kù lẹ́yìn tí wọ́n wà ní pé nígbà tẹ́ ẹ ti lọ tẹ́ ẹ mọ̀ pé ẹ ṣe fine wọ́n dẹ̀ ti sọ fún yín pé kẹ́ máa da Yorùbá rú gbàtẹ́mi dẹ̀ ti ní pé Yorùbá tó wà ńlẹ̀ is nothing kò sí nǹkan kan nú ẹ̀ mọ́ with proof ni mo máa fún ẹ bá mi pé wèrè lẹ́kìtì wá kó wá dó sí bíbá dìdìrín tó lóun wà lẹ́kìtì yẹn tó wà ní Èkìtì tó yẹ pé onídẹkùjẹ àgbà tí ò dánú ni ẹ bá ń pè wá síbí toró béèrè nígbà tó ká ló béèrè question mi níbẹ̀ ọjà ṣùgbọ́n èpè tó o sẹ́nu ẹ̀ ni mo ṣe máa fún ẹ ní èsì torí pé èmi ò kì í ṣe ọmọ lọlé lọ gbèsè wá tí mo bá dákẹ́ fún yín ìyẹn ò mí pé mi ò mọ tí ń sọ sí yín mo kàn fi yín lẹ̀ pé kẹ́ máa gbọ́ mo dẹ̀ ti sọ fún yín pé gbogbo tẹ́ ẹ bá ti ń ṣe ẹ má dá orúkọ tèmi mọ́ tẹ́ ẹ bá ń ṣe mọ́ mo ní ẹ máa ṣe ẹ má dárúkọ mi bíbẹ̀ ẹ̀kọ́ ọ̀gá yín lẹ́ẹ̀mọ́ fi jìyà ṣùgbọ́n nísìnyí àtẹ̀yìn àtọ̀gá yín ọ̀tọ̀ láyé ọ̀gá yín ìwọ tí ẹ tó bá jẹ́ àwọn ọmọ tí ò ní ìtumọ̀ bí àwọn ń wárápá àwọn onígìrì ọ̀gá yín ni ó jìyà ẹ̀ ṣùgbọ́n ìwọ wàá jẹ pàṣán tó kọ̀ǹfàmù ọ̀gá yín àtàlàyé ọ̀gá yín ọ̀pọ̀lọpọ̀ a máa ní tẹ́ni fi wọ́n sílẹ̀ mi ò lè fi wọ́n sílẹ̀ ìdí ni pé mo ti fi wọ́n sílẹ̀ láti bí ọdún 4 ṣùgbọ́n wọn rẹ́dì láti dẹ̀yìn wọn dẹ̀yìn bẹ́ẹ̀ tàbá dẹ̀ wà níbi tí ò bá ti wà recognize tí wọn appreciate iṣẹ́ èmi máa ń sún sẹ́yìn ẹ̀yin tí ṣàkóso ṣe èmi ò kì í gan fight kò sí nínú ẹ̀jẹ̀ mi pé kí n máa báyàn gan fight kí n ró òótọ́ ọ̀rọ̀ kí n má lè sọ èmi kò sínú agenda mi ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní fídíò kí n má rojọ́ jìnnà ṣùgbọ́n tí wọn náà bá ń wọlé bá mi tẹ like àti love ṣé ẹ ń gbọ́ ẹ máa bá wa tẹ love àti like ọ̀rọ̀ ẹlẹ́gbọ́ yẹn. fídíò kọ́ ẹ kọ́ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú fídíò iná. náà sì ní fóònù tẹ́ ẹ bá olóyè Sunday Igboho
àti àwọn Yorùbá agitators ni mo bá ní ọ̀rọ̀. Ẹ dákun tí orí bá ṣe tí ẹ bá lè bá mi ṣe rẹ̀ kó dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho àti àwọn Yorùbá agitators kọ̀ọ̀kan tí mo mọ̀ ṣùgbọ́n tí mi ò ní dárúkọ. Bóyá tí wọ́n bá gbọ́, bóyá wọ́n lè jẹ́ kó dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho. Bóyá Sunday Igboho lè rí nǹkan kan tàbí méjì tó lè rí múlò nínú ọ̀rọ̀ mi yìí. Yorùbá sọ pé tó bá kọjú sórí ní sùúrù tó bá kẹ́yìn sí ọ̀tá. Tó o bá wá sí orí ètò mi tó o bá flag mi lé ní ikú òjijì ló máa wọlé tó ẹ wá lójijì. Tó o bá wá sí orí ètò mi ẹnikẹ́ni nínú yín ni mo sọ ẹ̀tì tó bí níbi tí wọ́n bí ọmọ jáde nínú ayé àdàbí tí mo bá dá sí ọ̀rọ̀ yín láti lọ́tẹ̀ ti bẹ̀rẹ̀ rẹ̀ tí mo dẹ̀ fi yín lẹ̀ tí mo lọ́lọ́ mi ṣùgbọ́n tó wá sí abẹ́ ètò mi tó wá flag ètò mi ikú òjijì máa wọlé tó ẹ tọmọtọmọ ó máa sunkún lórí àwọn ọmọ tó bí ni òfò àdánù ló máa dùn. Ìwọ tó o bá lọ gbé àkáǹtì ọmọ òmìnira wálẹ̀ lórí TikTok ikú òjijì ló máa kú. Bí arábìnrin ṣe ń ṣe èpè yìí ó máa lọ sínú ilé ẹ ó máa lọ bá ìwọ tó lọ ṣèpàdé tó nítorí pé wọ́n ń bú Akíntóyè tó lóun fẹ́ lọ gbé ìkànnì Prince wálẹ̀ ayé ẹ máa padà bàjẹ́ ikú òjijì ló máa pa ẹ́ tọmọtọmọ èpè yìí ìwọ ló ní o yá mú bẹ̀rẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni mo sọ àdàbí tí bá fi ọwọ́ kan ètò yín rí láì gbọ́ tẹ́ ẹ ti ń bú mi tí bá fẹ́ rìpọ́ọ̀tì ètò tẹ́ ẹ ti bú mi màá rìpọ́ọ̀tì ẹ̀ ṣùgbọ́n èmi máa ń wò yín kó lórí burúkú ní yín màá fi rẹ̀ ṣùgbọ́n pé mo fẹ́ sọ̀rọ̀ tèmi ó wà bọ́ sí abẹ́ ètò mi mi ì tí ì rí ẹnikẹ́ni nínú yín ìsọmọdé ìsàgbà ni ìsọkùnrin ìsọbìnrin bá mi fún wọn jẹ orí ètò mi tó bá ní go ahead tó bá ní kí kékeré pamọ́ mi lẹ́nu Ọlọ́run bá mi fi ẹ̀mí ẹ̀ sí òfò dànù àṣẹ tó fẹ́ máa fi ara ní mí tí mi ò fọ́ra ní ẹ̀dá tó fẹ́ máa bá mi gbà nínú ìpàdé wọn tí wọ́n kóra wọn dọ̀pọ̀ sí lọ́wọ́lọ́wọ́ ibikíbi tí wọ́n wà tí wọ́n kóra wọn dọ̀pọ̀ lọ́wọ́ wọn fẹ́ dìde láti dínà mi ọ̀run gbogbo wọn pátá ní orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tí wọ́n lè wà. bẹ́ẹ̀ ni ojú máa bàjẹ́ ní orílẹ̀-èdè àṣẹ gbogbo tí wọ́n fi ń sí ọ̀rọ̀ tí wọ́n fi ń sí agbára tí wọ́n fi ń dùn wọn láyé ọ̀run tó sọ̀rọ̀ lójú ayé àṣẹ àṣẹ òfò àdánù ló máa gbẹ̀yìn àṣẹ bring it up yes Sunday ló máa jìjẹ lọ́wọ́ ó di ẹ̀ tí ẹ bá wá múnú bí mi Sunday ló máa jìyà tí ẹ bá yín Sunday àjẹ bára yẹ sọ pé mo kúrúkúnú yà àjẹ pásítà oníkan sọ fáwọn ajá ẹ torí gẹ́gẹ́ mi ni mo dúró báyìí mo dẹ̀ sọ fáwọn ajá ẹ pé kó wọ́ọ̀nù wọn dáadáa wọn ò ní gbọ́ wípé mo fi ẹ lẹ̀ má fi wọ́n lẹ̀ wọn ò ní gbọ́ ṣùgbọ́n tẹ́yì tó bá kọjá níwájú mi èrà mi ní máa gbé yín lulẹ̀ ó dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ́kórí yín ó pé bẹ́ẹ̀ ni ṣé mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ látijọ́ yìí torí àwọn tó bá gbọ́ wọn ò ní gbọ́ mo mọ̀ pé wà ń bẹ̀ ẹ máa bá mi press love àti like ẹ̀ ń tẹ̀ wá bẹ́ẹ̀. ẹ jẹ́ ń gbọ́ ẹ máa press love kẹ́dẹ̀ máa tẹ like kẹ́dẹ̀ máa thumb up òfò ló máa ṣe. tilẹ̀ ọ̀rọ̀ ẹbí tí mo ń tó fi sagbára. láti àná lolórí burúkú wèrè lẹ́kìtì tí ń lọ kiri lórí ìkànnì ọmọ Yorùbá ló ti lọ ń bú màmá Modúpẹ́ Onítìrí pé iṣẹ́ wo ni màmá ṣe òun ni mo ṣe fẹ́ wá fún ní èsì ẹ̀ èmi ò dẹ̀ lè bá olóòórùn yẹn sọ̀rọ̀ mo wá lọ gbé àwọn lẹ́wù wọn wá àwọn kàtígórì by kàtígórì làwa fi máa ń tírìtì irú wọn bí ìgbọ́dọ̀ wọ stúdíò torí onídọ̀tí olóòórùn yìí tó ń datọ́ lẹ́nu tó yẹ pé tó bá ń ṣètò báyìí ó máa gbé táwẹ̀ sí iwájú ni tó máa wa itọ́ sí pé wọ́n máa ń rán bíìbù sí lẹ́nu ni èmi ti kọjá lẹ́wù yẹn ni mo ṣe lọ gbé àwọn lẹ́wù ẹ̀ wá wọ́n bá ń fún léṣe ó yá máa bá mi fún lọ. gbogbo bá ṣe ní ìkọ̀kọ̀ fáwọn pé ilé tó wà ìjàmbá ní ti tú àṣírí ẹ̀ ti fẹ́ wọ́n ní wọ́n ló máa ń gbé ayé àwọn èèyàn lulẹ̀ tó máa ń gbógbólógbò lulẹ̀ lórí. òun ló máa ń lọ ilé babaláwo kiri olórí burúkú tó kú sọ́run jẹ́nẹ́ẹ̀tì olófò iyọ̀ṣì òun ló mú lọ ilé babaláwo tó lọ ránṣì gidi níṣẹ́ sí màmá Modúpẹ́ Onítìrí kíyẹn tó ya wèrè kú bó ṣe ń lọ ilé babaláwo lẹ rí yẹn. sọ ma pé mo fi ẹlẹ ń gbà náà mo ṣe bí ẹni tí ò gbọ́n tó sọ mo gbọ́ mo fi lẹ̀ ni tí ò bá jálábò sí ni ẹ òpònú ayírada aláìlọ́pọ̀lọ́ orí ẹ̀ dàrú gan tó jẹ́ pọ́pọ́ lórí ẹ̀ ti jí bẹ́ẹ̀ni ó ní bọ́ sórí ó ní dẹkàn délẹ̀ lára kùtùkùtù kàn délẹ̀ kó jókòó sórí social media obìnrin tó bá fẹ́ bẹ́ẹ̀ ni tẹ́ fẹ́ bá jà wáì tẹ́ fèsì rẹ̀ tẹ́ fi ń dárúkọ mi mọ́ wọn gbogbo ẹni tó bá dárúkọ mi sí nǹkan burú òfò ló máa ṣe gbẹ̀yìn ayé mi tí mo rú agbára tó lè ṣe mi tí mo rú nǹkan tó lè jẹ gbogbo tó bá jẹ sí ara tó fi ń gùn mí gàràgàrà tó jẹ́ pé ìwọ lórí burúkú ìlọdẹ Yorùbá nation ló débi tó délé ni ìwọ máa ń sọpọ́ọ̀tì nǹkan tí ò dáa ni sórí àdàbí tí mo bá tiẹ̀ fi ọjọ́ kan ro ohun tí ò dáa sí ẹ rí níyì tí mo bá jókòó láti sọ pé mo ti ẹ̀rọ ibi sí ẹ pé kí nǹkan burúkú kan ṣẹlẹ̀ sí ẹ ṣùgbọ́n tí mi ì fi ọjọ́ kan rò rí
gbogbo tó ń rò ní ibi sí mi máa jẹ́ tí ẹ tọmọtọmọ gbogbo ibi tó rò sí mi gbogbo ìgbésẹ̀ rẹ lórí mi ó máa di òfò dẹ̀ máa jẹ́ tí ẹ tọmọtọmọ. Gbogbo èrò bí wọn lórí màmá Modúpẹ́ Onítìrí àti gbogbo àwa mídíà bó ṣe máa rí fún yín ni tẹ́ni sọ fún yín. ẹ máa bá mi press love tẹ́yìn náà bá fẹ́ press love ó yá ẹ máa gbọ́ fídíò ẹ̀. ṣé tó ṣe ń rìpọ́tì ẹ máa ṣe. bẹ́ẹ̀ ni Yorùbá kan náà ló tún sọ fún wa wọ́n ní ká pe àárọ̀ inú wa ká pe ọ̀dọ̀ fẹ́bẹ̀ wọ́n ní ká bá ṣe mítìnì ká wá wo bá ti ṣe ilé ayé wa. Sunday Igboho ibikíbi tó bá wà tọ́lọ́run bá jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ yìí kò ní gbọ́ pe àárọ̀ inú rẹ̀ kàn pe ọ̀dọ̀ fẹ́bẹ̀ ó ti bọ́ kẹwàá jọ ṣe mítìnì. Kò lè gbá wọn ṣe mítìnì mọ́ gbogbo wọn ti kú àrò fún inú ẹ̀ ti kú ẹ̀dọ̀ inú ẹ̀ gan ti kú. wọ́n fẹ́ kọ́ ọmọ ẹgbẹ́ ìwọ́dọ̀ wà ní exile ẹ̀yin lè dé ọ̀dọ̀ ọmọ ìyá ọ̀dọ̀ ọmọ yín ẹ̀ẹ́dẹ́ dọ́dọ̀ ìyá yín ẹ̀ẹ́dẹ́ dọ́dọ̀ ìyàwó yín ìyá yín ò lè wá yín wá ẹ̀yin ni movement yín wà restricted ẹ̀yin nǹkan náà sì ní fóònù tẹ́ bá ń pè wọ́n lísìn sí kán fi mọ̀ pé ó yá ẹ̀ pé ogun sí ìlú tẹ́ wà. ayé yín ni eléyìí kì í ṣe ayé aláyé. Ǹjẹ́ àwọn èèyàn tiẹ̀ wà ní ilẹ̀ Yorùbá tí ẹ lè bẹ̀ wípé kí wọ́n bá yín ṣe kí gbogbo nǹkan tó ń lókè yìí kó lọlẹ̀ kẹ́ bá lè wọ̀lú. Ṣùgbọ́n kó tó lè ṣeé ṣe Sunday Igboho ẹ bẹ̀ gbogbo àwọn agitators wípé kí wọ́n fi ọwọ́ gbogbo nǹkan tó ń lọ kí wọ́n fi ọwọ́ rẹ̀ lélẹ̀. Ẹ bẹ̀ gbogbo àwọn agitators wípé kí wọ́n dákun torí Ọlọ́run kí wọ́n máa àtàkì present government yìí mọ́. Ayé yín ò ní jọdá. Tí wọ́n ṣe lọ́wọ́ èmi ìṣe mọ́ ọkọ̀ wọn mo ní mi ì lọ tó bá wá dé torí ìyẹn lẹ́sẹ̀ wọ́n fẹ́ máa àtàkì tèmi tẹ́ni wípé mo fi yín ẹ máa rí pé mi ìṣòro nípa wọn láti bí ọjọ́ mẹ́ta mi ìṣó anything báyìí tó lọ sí ọ̀nà ọ̀dọ̀ wọn rárá ẹ ti máa rí láti bí oṣù kan sí mi ìdí ẹ̀dọ́ náà ọ̀dọ̀ wọn rárá mi ìdí ẹ̀sọ́ nǹkan tó jọmọ́ tiwọn tí wọn bá lẹ́yìn ilé tó kúrọ́ mọ́ mi tó lé mi rán mọ́ láti lọ pé èmi wà lára àwọn tó rán yàn pé kán lọ ajáki rédíò station ló jẹ́ kí n fèsì pé ẹ má káàntì mi mo sọ fún yín o pé mi ń ṣara yín ló jẹ́ kí n ṣẹlẹ̀ lẹ́yìn yẹn sẹ́rí mi kí n sọ̀rọ̀ mọ́ ṣùgbọ́n ara tó ń jó yín jẹ pé mo sì ń fún wọn jẹ kòṣàkòṣà wípé mo sì ń sọ̀rọ̀ ti tèmi lọ mi ò dẹ̀ di yín lọ́wọ́ n tẹ́yìn mọ̀ ṣe lẹ̀ ń ṣe ṣé bí n tẹ́ mọ̀ ṣe lẹ̀ ń ṣe kí ni reason tó fi di wá di wípé ẹ ń pè mí ní mọ̀dàrú èmi lèmi dá Yorùbá nation wá proof tí mo fi dá Yorùbá nation gbé lọ ilé ẹjọ́ ṣùgbọ́n ìyá proof tí mo fi dá Yorùbá nation gbogbo yín pátá ń bẹ́ẹ̀ fi dàrú ni màá sọ fún yín èmi ní proof gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan látòrí àwọn ọ̀gá yín dẹ́yìn tó kéré jù ní ń tẹ́ ẹ fi dá Yorùbá nation lé ní èmi àfún yín bọ̀ tẹ́ ẹ lérí pọ́ìntì tèmi àràbù lásán lẹ máa mú wá tó bá léèyàn ní sùúrù jù láyé mo ní sùúrù mo dẹ̀ tí máa ń kìlọ̀ fún yín bọ̀ àtẹnujẹ àti ìjẹkújẹ tó wà lára yín ẹ fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ sọrí wo tó bá fi ètò mi sùn tó bá wà ní abẹ́ ètò mi tó ní tí mo bá fẹ́ sọ̀rọ̀ ò ní jẹun wí ayé ẹ̀ máa bàjẹ́ gbẹ̀yìn mi bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tàbá rí ẹnikẹ́ni èèyàn kéèyàn ìbáṣọkùnrin ìbáṣọbìnrin ọmọdé tàbí àgbàlagbà nílẹ̀ tàbí ní òkè òkun tó lòun ní fẹ́ kẹta jáde bẹ́ẹ̀ ní tayọ bẹ́ẹ̀ bá ṣe jáde lòun ṣe máa fà yín padà sẹ́yìn mo fi ìrìn àjò tí mo là kọjá nínú àjàrà ẹ̀jẹ̀ mo fi ṣe májẹ̀mú fẹ́ ènìyàn ní wákàtí bí ajá ṣe láì gbé jésébélì ajá ló máa padà lọ́ọ̀pọ̀ ìran Yorùbá pátá ajá ló máa láàjà gbogbo ẹ̀yin ọ̀tá ìran. mo ti kọjá nínú ìrora mo rìn nínú ìdààmú mo sùn sínú ẹ̀jẹ̀ aṣọ mi jẹlẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ní ẹ̀ní jáde pé ẹ̀ní pé ẹ ti jáde pé ẹ̀ní kalẹ̀ gbogbo ẹni yẹn ó máa padà jẹlẹ̀ ni. lágbára Ọlọ́run ọba ilẹ̀ á padà jẹ gbogbo ẹ̀yin ọ̀tá YB kẹ́rì ajá ló máa lá ẹ̀jẹ̀ yín. ẹ ti di òkè ẹ ti di àpáta gbogbo ẹni tó bá forí sọ yín yóò náà bá ti kọlù. lórí àkàbà ògo tó wà yẹn ẹ̀dá tó bá pinnu láti lé ẹ jáde nínú yàrá ògo tó wà irú ẹ̀dá bẹ́ẹ̀ bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ wà kò ní rọ́mọ tí ó gbé nítorí o kò ní padà Jésù Olúwa tí àdúrà yìí ránṣẹ́ sí èèyàn méjì tàbí èèyàn mẹ́ta tó nífẹ̀ẹ́ tó fẹ́ ká. bó ṣe máa rí fún gbogbo ẹ̀yin ọ̀tá ìran ilẹ̀ Yorùbá nìyẹn wèrè lẹ́kìtì èsì ọ̀rọ̀ ẹ nìyẹn ajá ló máa lá òkú ẹ̀ ajá máa lá ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá ni àti wọ́ àtàwọn tó ń gbèjà tó fi ń sọ̀rọ̀ sí màmá tó fi ń bú ìyá Modúpẹ́ Onítìrí ajá ló máa lá ẹ̀jẹ̀ gbogbo yín nílẹ̀ Yorùbá
ibikíbi táwọn tó ń gbèjà bá wà ajá ló máa láì jẹjẹ Ògúnlákayé Ọ̀ṣìmàlẹ̀ ló máa fẹ̀jẹ̀ ṣètùtù ilẹ̀ Yorùbá tó bá ké ní kọ̀la kí oríire ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ kí ògo ilẹ̀ Yorùbá ó tayọ kí gbogbo àgbáyé ó kílẹ̀ Yorùbá kú oríire ajá ló máa láì jẹ wèrè lẹ́kìtì àti wá àti gbogbo Ṣàngó yín àti wá àti gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ lọ sínú gúrùpù yín tó jẹ́ ọ̀rọ̀ màmá Modúpẹ́ Onítìrí lẹ̀ ń gbé hanu ajá ló máa láì jẹ yín nílẹ̀ Yorùbá ibikíbi tẹ́ ẹ bá wà orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tẹ́ ẹ bá wà Ògún máa fẹ̀jẹ̀ yín wẹ̀ ni àdàbí tí màmá Modúpẹ́ Onítìrí bá gba tọrọ lọ́wọ́ yín àdàbí tí màmá Modúpẹ́ Onítìrí bá mọ̀ yín rí kó tó dìde fún ìran ẹ̀ àdàbí tí ihun tí màmá Modúpẹ́ Onítìrí ń ṣe tó bá jẹ́ irọ́ nìyá yẹn gbé dání ṣùgbọ́n tí ò bá ń ṣe irọ́ nìyá yẹn gbé dání àdàbí á dá láàrin gbogbo yín tẹ́ dìde ọ̀tẹ̀ sí ìyẹn Modúpẹ́ Onítìrí Ògún ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ ajá ló máa lá ẹ̀jẹ̀ yín bẹ́ẹ̀ ló máa rí fún yín ẹ̀yin èèyàn wa tẹ́ bá fẹ́ pè wọlé ẹ pè wọlé àyè ti ṣí sílẹ̀ báyìí ọmọ aládé ẹ pè wọlé kẹ́ ẹ bá wa wọ́n lé pè olórí burúkú ni wọ́n ìran wèrè ni wọ́n èyí ṣe ìran Yorùbá ẹ̀yin náà ẹ wo aṣọ tí Wọlé Ṣóyínká wọ̀ níbẹ̀ yẹn ìmúra ẹ ti fi hàn pé kì í ṣọmọ Yorùbá Indian ló máa ń múra bẹ́ẹ̀ kì í ṣọmọ Yorùbá ọmọ Yorùbá yìí gbé irun yẹn tọmọ Yorùbá bá gbé irun yẹn sórí wọn máa dè mọ́lẹ̀ ni bẹ́ẹ̀ ni nígbà táwa ń kékeré àwọn brothers wa gangan bá náà tìlú òyìnbó dé tó bá gbérú orun yẹn wọlé ọmọ sáré mú wọn mọ́lẹ̀ mọ́nú ilé ni tó bá sáré ge fún wọn toró ò gbọdọ̀ gbérú ẹ̀ bọ́ta ìran Yorùbá yìí múra bẹ́ẹ̀ gbogbo yín tẹ́ ẹ dìde ogun sí màmá Modúpẹ́ Onítìrí tẹ́lẹ̀ máa dìlé ògo ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ máa dìstọ́pù àṣeyọrí ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ní jẹ́ kí gbogbo àwọn tẹ́bi ń pa kó tètè róúnjẹ jẹ tẹ́lẹ̀ ní jẹ́ kí gbogbo àwọn tó wà nínú ìpọ́njú kọ́kàn wọn tètè balẹ̀ tẹ́lẹ̀ ní jẹ́ kí gbogbo àwọn òbí tó ti yọ ọmọ wọn nílé ìwé káwọn ọmọ wọn lè tètè padà sílé ẹ̀kọ́ gbogbo yín pátápátá kẹ́ ẹ bí ìgbà kẹ́ ẹ tó ẹgbẹgbẹ̀rún kẹ́ ẹ pé mílíọ̀nù ajá ló máa láìjẹ gbogbo yín ajá òun ló máa láì jẹ yín ẹlẹ́dàá màmá Modúpẹ́ Onítìrí á dìde ẹlẹ́dàá sífẹ́mkẹ́ Abíọ́lá táwọn bàyẹ́jẹ́ yín gbowó ẹ̀mí ẹ̀ á dìde gbogbo yín pátápátá ikú àìtọ́jọ́ ló máa pa yín tọmọtọmọ ẹ̀mí gbogbo àwọn tẹ́ ẹ ti fi ṣòfò dànù bí irú àwọn Adé Orí Ọ̀kín Àfà Ọláníkéwú àti àwọn Saheed Ọmọbọ̀tá àwọn tẹ́ ẹ ti pa láìtọ́jọ́ ẹ̀mí gbogbo wọn á dìde báyìí á parapọ̀ ó máa lé yín pa ni bí wọn ò bá pa yín wọn ò ní padà lẹ́yìn yín àdàbí àyàfi tí ìbá ṣara obìnrin ni wọ́n ti jáde kan tó kú àdàbí tí ìbá ṣobìnrin ló bí wọn sáyé tó bá jóbìnrin ló bí wọn sáyé èyí tí mò ń wí lónìí ó máa kàn wọ́n níbi tán bá wà bọ́ bá ń sùn wọ́n á jí bàbá arájò wọn á padà wálé gbogbo àwọn tẹ́ ẹ ti padà nù tẹ́ ẹ ti fún wọn ní ikú àìtọ́jọ́ lórí pé wọ́n rò pé olóòótọ́ ni yín lóòótọ́ lè fẹ́ gba ìran dìde nínú oko ẹrú gbogbo àwọn tó ti dìde tí wọ́n rò pé òótọ́ lè fẹ́ tú ìran Yorùbá sílẹ̀ tẹ́ ẹ padà fẹ̀mí wọn ṣe tẹ́tẹ́ ẹ̀mí wọn ò ní sinmi níbi tó bá wà ẹ̀mí wọn máa padà ó máa wá jà yín lógun bí ò bá mú yín lọ ẹ̀ ní ráyé gbé àdàbí àyàfi tó bá jẹ́ pé àdéhùn tẹ́ ẹ bọ́mọ Yorùbá ṣe ní 2020 rèé àdàbí àyàfi tó bá jẹ́rú àdéhùn tẹ́ ẹ bọ́mọ Yorùbá ṣe rèé ní 2019 tó bá jẹ́ àdéhùn tẹ́ ẹ bọ́mọ Yorùbá ṣe ní 2020 rèé tó bá jẹ́ àdéhùn tẹ́ ẹ bọ́mọ Yorùbá ṣe ní 2022 rèé tó bá jẹ́hùn tẹ́ ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ní àdéhùn tẹ́ bọ́mọ Yorùbá ṣe ní 2022 tẹ́ ẹ sọ fọ́mọ Yorùbá pé wọ́n máa kúrò lóko ẹrú tẹ́ ẹ sọ fọ́mọ Yorùbá pé wọ́n máa bọ́ nínú ìyà tẹ́ ẹ ní wọ́n ń pa ìyá yín wọ́n ń pa bàbá yín òpin gbọ́dọ̀ dé bá àdàbí àyàfi tó bá jẹ́ ohun àdéhùn tẹ́ ẹ bọ́mọ Yorùbá ṣeré kẹ́ tó bá gbowó wa nígbà tẹ́ ẹ gbowó rédíò àdàbí tó bá jáde ohun tá a jọ ṣeré nígbà tẹ́ ẹ gbowó pé wọn ò ní dìbò lọ́ṣun wọn ò ní dìbò ní ibìkan àdàbí tó bá jẹ́ àdéhùn tá a jọ ṣeré lórí Zoom meeting kẹ́ ẹ tó gbé central account kalẹ̀ ká tó máa rán owó síbẹ̀ àdàbí tó bá jáde ohun tá a jọ ṣeré àdàbí tó bá jẹ́ pé àdéhùn tí ìwà kí tó yẹ báyìí ilẹ̀ Yorùbá sọ ni wípé
a máa ṣì wà níbi tá a wà yìí ní 2025 ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ló sọ jáde látẹnu ẹ Akíntóyè wípé 2022 kó tó di December ìran Yorùbá máa kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀ tí wọ overrated náà sọ wípé tó o bá da ilẹ̀ Yorùbá kó o parun tọmọtọmọ má jẹ̀mú ohun ọjọ́ yẹn á dìde àdàbí àyàfi tí ìbá ṣẹnu yín lẹ fi sọ àdàbí àyàfi tó bá jẹ́ lòmíì ló bá yín sọ mi ò fẹ́ mọrú akóògùn tẹ́ ẹ lò mi ò fẹ́ mọrú arọ́bì dànù tẹ́ ẹ lò àdàbí tí ìbá ṣobìnrin ló bí yín sáyé àdàbí tẹ́ ẹ bá jáde látara obìnrin nìkan ṣoṣo ní gbogbo ohun tẹ́ ẹ sọ yẹn tí òfin ní wá sí ìmúṣẹ lórí ayé yín tọmọtọmọ ẹnu ẹ ló fi sọ overrated òní kò parun tìrantìran tọmọtọmọ olóò máa parun ni nítorí pé òde tí wàá dalẹ̀ Yorùbá wọn ní tọmọdé kan bá dárí sapá ni apá máa ń pa tí ìran ọmọdé bá dárí sọ̀rọ̀ kòkó náà ti máa ń rùkú ẹ̀ wálé torí pé o ti dalẹ̀ Yorùbá èpè yẹn máa ṣẹ lórí ẹ̀ ó máa ṣẹ lórí ọmọ ẹ̀ ó máa ṣẹ lórí ọmọdọ́mọdọ́mọdọ́mọ ẹ̀ títí táyé máa fi parẹ́ àdàbí tí ìbá ṣẹnu ẹ̀ ló fi sọ àdàbí tó o bá gba owó ọmọ Yorùbá tó o bá gba àkókò wa kó o gbowó wa kó o gba àkókò wa kó o gba gbogbo táìmù wa àdàbí tó o bá sọ pé ẹ má gbalẹ̀ Yorùbá fún wa kó tó di ending of 2022 a wà ní 2025 ẹ tó wá ń jáde ẹ wá sọ̀rọ̀ ayé di kòkòrò jóbìjóbì ayé yín ò ní dá èpè tẹ́ ẹ ṣẹ́ síwájú àdìde àwa bá yín àmẹ̀jẹ̀ yín àjẹrun ara yín ẹ máa jẹrun ara yín báyìí dẹ́ ní jẹrun gbogbo yín ni àti gbogbo mídíà yín pátá àdàbí tẹ́ ẹ bá gba owó ọmọ Yorùbá àdàbí tẹ́ ẹ bá jẹ nínú owó ọmọ Yorùbá àdàbí tẹ́ ẹ bá gba àkókò ọmọ Yorùbá àdàbí tẹ́ ẹ bá gba dẹ́ta ọmọ Yorùbá àdàbí tẹ́ ẹ bá gba ọ̀kadà àdàbí tẹ́ ẹ bá gba ẹ̀pà àdàbí tẹ́ ẹ bá gba ọ̀pá ẹ mú gbogbo ọ̀pá táwọn ọmọ Yorùbá rà gbogbo ẹ̀pà tọmọ Yorùbá rà gbogbo ọ̀kadà tọmọ Yorùbá rà gbogbo flyer tọmọ Yorùbá ṣe gbogbo flag tẹ́ ẹ ṣe gbogbo búùtù tẹ́lẹ̀ rà bàtà fáwọn ọmọ ológun ẹ gbowó lọ́wọ́ wa ẹlẹ́ fẹ́ ṣe rédíò ẹ gbowó lọ́wọ́ wa ẹlẹ́ ti dá fún bọ́ọ̀tì múlẹ̀ ẹ gbowó lọ́wọ́ wa ẹni kò ní sí ìdìbò ẹ gbowó lọ́wọ́ wa ẹlẹ́ fẹ́ ṣe nǹkan báyìí ẹ fẹ́ ṣe nǹkan báyìí kò sí kankan tẹ́ ẹ ṣe yìí tẹ́ ẹ ṣe gan ṣe lẹ́padà tó ta ẹ tún kó gbogbo ẹ̀ pa tí Sam Japan fún yín ní owó ẹ̀ tẹ́ ẹ rà more than half a billion lẹ́gbà lọ́wọ́ arákùnrin yẹn ná tẹ́lẹ̀ ń ra ẹ̀pà ẹ̀ ń ra ọ̀pá ó dẹ̀ kó gbogbo ẹ̀ overrated ó dẹ̀ tó lọ́ọ́ tà á àdàbí àyàfi tó bá jẹ́ ohun tó bá ọmọ Yorùbá sọ ló ṣe àtiwọ́ àtàkítóyè àtàdé níran àtolórí burúkú tó ti kú tó pèrè ní Àjàní Bello tó bá ti jẹ́ àdéhùn tí ilẹ̀ Yorùbá àti yín jọ ṣe lẹ́ṣẹ̀ yẹn nìkan ṣoṣo ní ọ̀rọ̀ tí mò ń sọ lónìí yìí ò ní bí yín ṣùgbọ́n tí ò bá ti ń ṣe àdéhùn tẹ́ ẹ bá wá ṣe nìyẹn ọ̀rọ̀ tí mò ń sọ lónìí á di odindi ẹ̀mí á máa béèrè lọ́wọ́ yín gbó máa di odindi ẹ̀mí ó máa bí yín láàárọ̀ á bí yín lọ́sàn-án á bí yín lálẹ́ á bí yín bẹ́ẹ̀ bá sùn á bí yín lójú àlá á bí yín bẹ́ẹ̀ bá jẹ́ á bí yín lójú ràn á bí yín gbogbo bí tẹ́ ẹ bá tẹ̀dó sí láyé ọ̀rọ̀ tí mo sọ lónìí máa bí yín á di odindi ènìyàn á máa béèrè lọ́wọ́ yín ohun gbogbo tẹ́ ẹ fẹnu yín sọ èpè gbogbo tẹ́ ẹ gbéra yín ré àsọtẹ́lẹ̀ tẹ́ ẹ sọ yẹn ó máa padà ó máa wá máa ṣẹ nínú ayé yín ní kọ̀ọ̀kan àti gbogbo ẹ̀yin mídíà àwọn pátápátá àdàbí tẹ́ ẹ bá ná owó ọmọ Yorùbá àdàbí tẹ́ ẹ bá gba owó lọ́wọ́ ọmọ Yorùbá àdàbí táwọn tẹ́ ẹ kó sínú gúrùpù ọba kí ń dáwó fún yín àdàbí tẹ́ ẹ bá gbowó wa tẹ́ ẹ bá gba owó wa kódà kó jẹ́ 1 naira lẹ́gbàá àtolórí burúkú tó pèrè ẹ̀ ní ẹ̀mí àìlọ́rin gbogbo yín pátápátá ẹ̀ ní mórí délé gbogbo yín pátápátá ẹ̀ ní mórí délé ọ̀sán gangan báyìí lára máa ń ké wọlé gbogbo yín pátá ẹ̀ ní mórí délé o ìṣọkùnrin yín ìṣobìnrin yín ẹ̀ ní mórí délé ìṣọmọdé ìṣàgbá yín ẹ̀ ní mórí délé àdàbí tẹ́ ẹ bá lè rí ọjọ́ tẹ́ ẹ gba owó ọmọ Yorùbá rìvásì padà àdàbí tó bá jáde hùn tẹ́ ẹ bọ́ ọmọ Yorùbá ṣe àti Kóìkí ìwọ náà ò ní lọ láláì má jẹ tiẹ̀ àdàbí tó bá jáde hùn tẹ́ ẹ bọ́ ọmọ Yorùbá ṣe òun ni gbogbo yín wà lórí ẹ̀ yìí àtàdé níran àtòfó níran àtàkítólè àti overrated
àtàgbẹnugbọ́rọ̀ àti ìmáàmù Ìlọrin pátá gbogbo yín pátápátá tẹ́ ẹ jáde tẹ́ ẹ gba 1 naira ọmọ Yorùbá tẹ́ ẹ gba 15 naira ọmọ Yorùbá tẹ́ ẹ gba 1 kọ́bọ̀ ọmọ Yorùbá tẹ́ ẹ ná tẹ́ ẹ dẹ̀ ṣàdéhùn pé kó tó end of 2022 ìran Yorùbá máa bọ́ sípò ẹ̀tọ́ wọn. Wọ́n ní àdéhùn ló burú jù láyé Ọlọ́run ọba gan ò fẹ́ kéèyàn ṣàdéhùn kó má ṣíkà àdéhùn tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run fúnra rẹ̀ máa ń ṣàdéhùn tó máa má déhùn ṣẹ má jẹ̀mú àdéhùn ṣíṣẹ á lé yín pa ọ̀rọ̀ tó dúró ti àdéhùn ṣíṣe láláì má mú ṣẹ á lé yín pa ní kọ̀ọ̀kan gbogbo yín pátápátá ẹ máa fi ọwọ́ ara yín ṣera yín ni ibi tẹ́ ẹ bá wà fúnra yín lẹ máa para yín ibi tẹ́ ẹ bá gbé dúró sí fúnra yín lẹ máa wọ ìkúrú wọ ibikíbi tí kú bá wà yín lẹ máa wọ rí tọmọtọmọ gbogbo ohun tẹ́ ẹ sọ lásọtẹ́lẹ̀ ló máa béèrè lọ́wọ́ yín láti wákàtí ìlú ó dìgbà tó bá gba ẹ̀mí yín tọmọtọmọ kó tó padà lẹ́yìn yín ẹlẹ́dàá dé orí ọ̀kín abiyín ẹlẹ́dàá ìyá tí adé ọ̀kín tara ẹ̀ jáde abiyín ìlàágùn ara ìyá ẹ̀ ní wákàtí tó jáde lára ìyá tó bí abiyín ẹkún tí ìyá ẹ̀ sun ẹkún rí kíkorò kó tó bí adé orí ọ̀kín abiyín ẹ̀mí kan ṣoṣo tó kù sí ẹnu àáfà Ọláníkéwú tó fi sọ fún yín pé ẹ má kó ọmọ Yorùbá lọ bá Tinubu tẹ́ ẹ kọ̀ tẹ́ kó ọmọ Yorùbá lọ bá Tinubu abiyín bẹ́ẹ̀ ni ìrora ìgbẹ̀yìn ayé tí àáfà Ọláníkéwú go through tó jẹ́ pé nígbà tó ń pàpàpà kú ló ń fi àsọtẹ́lẹ̀ sílẹ̀ fún yín pé ẹ má kó ìran Yorùbá lọ bá Tinubu tẹ́ ẹ dẹ̀ padà tẹ́ lọ bá Tinubu ìrora yẹn á béèrè lọ́wọ́ yín májẹ̀mú ọ̀rọ̀ tí màá yẹn sọ tó jẹ́ ọ̀rọ̀ ìgbẹ̀yìn yẹn á bí gbogbo yín pátápátá tẹ́lẹ̀ gbé Yorùbá ní sananana á béèrè lọ́wọ́ gbogbo yín ọkùnrin ni yín ni obìnrin ni yín ni yálà ó ti wà nínú wọn tẹ́lẹ̀ tẹ́ ẹ jọ já ilẹ̀ Yorùbá lólè ẹ wá ti padà ẹlẹ́ṣẹ̀ Yorùbá mọ́ gbogbo yín pátápátá lọ́rọ̀ tí mo sọ lónìí máa béèrè lọ́wọ́ ẹ ọ̀rọ̀ àbí yín ní kọ̀ọ̀kan yálà o ti ṣe Yorùbá ní sàn tẹ́lẹ̀ o wá ṣe mọ́ o àbó olóò ara wọn ni ẹ o àbó olóò kì í ṣara wọn ohun tó bá ti mú ẹ tó o ti lè jáde síta gbangba tó o ní o ń ṣe Yorùbá nation rí tó o wá ṣe mọ́ àfi tó o bá dá gbogbo owó tó o gbà títí kan pẹ́ẹ́nì tó o bá dá padà láì ṣe pé ó dá padà tó kàn wá bọ́ tàtẹ́ ní ẹ èmi ò ṣe Yorùbá ní ìsàn mọ́ o èmi ò ń sara yín o gbogbo yín pátá lọ́rọ̀ tí mo sọ lónìí máa béèrè lọ́wọ́ ẹ o èpè tọ́mọ Yorùbá gbé ilẹ̀ Yorùbá tí wọ́n gbé ọ̀ká ṣẹ́ á béèrè lọ́wọ́ gbogbo yín pátápátá àti mídíà tó gbowó àti mídíà tí ò gbowó àti tó gba ọ̀kadà àti tí ò gbọ́ ọ̀kadà àti tó gbowó fúláàgì àti tó gbowó rálì àti tó gbowó tíṣẹ̀tì àti tó gbowó búùtù àti tó gbowó walking talking àti tó gbowó fúláyà àti tó gbowó máàpù gbogbo yín pátápátá ohun tí mo wí lónìí máa bí yín yálà ẹ sì ń ṣe Yorùbá nation àbẹ́ ẹ̀ tiẹ̀ ti kọ Yorùbá nation sílẹ̀ gbogbo yín pátá ló máa béèrè lọ́wọ́ ẹ̀ ó dàṣẹ ó dèpè ó dẹkùn kò ní padà tó itọ́ kan kì í balẹ̀ kó padà tímọ́tímọ́ báyìí ní kẹ̀lẹ̀bẹ̀ máa ń mú ara ògiri ìtí mo wí fún yín lónìí kò sẹ́ni tó máa yẹ padà fún yín ẹni tó bá gbìyànjú ẹ̀ ìṣọkùnrin ìṣobìnrin ìṣe babaláwo ìṣe wòlíì ìṣaláàfà ìṣèyàn lásán àbọ̀mọdé àbámàgbà àbẹ́yàn kúkúrú tàbẹ́yàn gíga tàbẹ́yàn pupa àbẹ́yàn dúdú àbí àjọ̀nú ló bá lóun máa yí tí mo sọ yí padà á fi ẹ̀mí kì ó máa fi ẹ̀mí ẹ̀ ó máa fi rọ́pò ìtasọ lónìí bó ṣe máa rí nìyẹn ẹ̀yin bàbá wa màmá wa tẹ́ ẹ bá fẹ́ pè é pè wọlé kẹ́ ẹ bá wa rọ èpè ẹ wúre lé wọn lórí láti òní lọ àwa ní táìmù fún wọ Sunday mọ́ ìwọ overrated Àtàkìtóyè níyìn la parí iṣẹ́ yín sí ṣé a níbi tá a parí iṣẹ́ yín sí lónìí tí ò bá yé yín kí n là yé yín òní ìníṣẹ́ yín parí o nínú ilẹ̀ Yorùbá òní náà láyé yín parí bẹ́ẹ̀ ni kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ látòní lọ iṣẹ́ yín parí lórílẹ̀ alàyè ayé yín parí lórílẹ̀ alàyè àdàbí tẹ́ ẹ bá promise ọmọ Yorùbá ní ìtúsílẹ̀ ní 2022 tẹ́ ẹ bá rò pé ó pẹ́ tẹ́ ẹ ti ń ṣorí burúkú bọ̀ especially wa Akíntóyè
ó pẹ́ tó ti ń ṣorí burúkú bọ̀ látàyè wẹ́ẹ̀tì ẹ̀ láti ayé wẹ́ẹ̀tì ẹ̀ náà ni wọ́n ti ń bá orí burúkú yẹn bọ̀ ó dẹ̀ ìsinmi lọ́kọ déètì òní sílẹ̀ kó o kọrúkọ mi sẹ́gbẹ̀ẹ́ ẹni tí ó bá máa sọ fún pé kó bẹ́ẹ̀ kọ déètì òní ilẹ̀ sọ pé Àdùkẹ́ sọ bẹ́ẹ̀ lórí ètò Bó Ṣe Fẹ́ Tó Àdùkẹ́ TV ọ̀rọ̀ yín jó dórí kókó lónìí òní ló tán ẹ gbà bẹ́ẹ̀ Bíbélì sọ fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì kọjá etí òkun pa Mósè ní ẹ bojú wẹ̀yìn ó ní ẹ wo ogun tó lé yín tẹ́ fi kọ́ọ̀sì yìí ológun yẹn kì yóò rí mọ́ Akíntóyè ó ti tán lọ kọ déètì onílẹ̀ sọ fún àwọn ọmọ ẹ kó palẹ̀ ilé ẹ mọ́ èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ 13 babaláwo ẹ ó tán fún wọn lónìí oníṣègùn tó bẹ́ẹ̀ ń ṣe ó tán ẹ lọ kọ déètì òní sílẹ̀ ó tán ni mo sọ fún yín o gbogbo yín pátápátá tẹ kóra yín jọ tẹ rò pé lè máa gbógun tilẹ̀ Yorùbá kẹ ẹ máa gbógun tọmọ Yorùbá kẹ ẹ máa kọ́ sí ìdílé kó lóṣèlú máa lò yín ẹ lọ palẹ̀ ilé yín mọ́ látòní lọ ẹ palẹ̀ ilé yín mọ́ láti àkókò yìí lọ di the end of this year ẹ palẹ̀ ilé yín mọ́ ẹ mọ̀ wípé adìyẹ ló bá yín tó tẹ́lẹ̀ tẹ́yẹlé bá bá yín tọwọ́ bọ̀ ẹ lọ palẹ̀ ilé yín mọ́ o ẹ get ready ẹ gbà bẹ́ẹ̀ kò get started o kẹ́ ẹ listen dáadáa eléyìí tí mo wí yìí kò get started ó get ready ni ready is different than started no kò started kankan òpin ti dé bá gbogbo ẹ̀ lónìí òpin ó ti dé bá lónìí ọjọ́ tá a bá rí bí ọjọ́ yẹn ni bí máa ń wọlé òní yìí ló tán fún gbogbo yín ẹ̀yin lè wà láyé kó máa rí yín o ṣùgbọ́n ẹ lọ kọ déètì onílẹ̀ ẹni tó bá mọ̀ yín kó lọ wò dáadáa ẹ rí pé ó ti tán látòní yìí lọ ẹ tú eégún yín ò tún wú e mọ́ láyé ewé yín ò tún kò tún jáde sínú alààyè mọ́ ẹ lọ palẹ̀ lé yín mọ́ bẹ́ẹ̀ ni gbogbo yín pátápátá ní kẹ́ ẹ palẹ̀ mọ́ gbogbo ẹ̀yin ọ̀tá ìran pátá ẹ lọ palẹ̀ lé yín mọ́ ẹ lọ palẹ̀ mọ́ ẹ máa palẹ̀ yín mọ́ ẹ pa àwọn ọmọ yín ẹ palẹ̀ mọ́ dáadáa èyí tó bá lọ́mọ nù yín kó palẹ̀ mọ́ èyí tí ò bá lọ́mọ kó máa palẹ̀ mọ́ tẹ́ ẹ bá rò pé máa tẹ̀síwájú ẹ gbàgbé ẹ tẹ́ ẹ bá ń gbọ́ pé àfìsẹ́yìn léegun fi aṣọ ó ti lọ ó ti lọ ó ti lọ bẹ́ẹ̀ ni òkun yín tó ń rú ó ti dákẹ́ jẹ́jẹ́ látòní lọ kò sí ohun tó jọ yín mọ́ ìran Yorùbá ò tún ní rí yín mọ́ ẹ tún ní ayé ò tún gbọ́ yín mọ́ sẹ́ alẹ́ ẹ ti fínísì sẹ́ ẹ ti parí ìrìn àjò yẹn sẹ́ ibi tó bá wù yín ni kẹ́ ẹ lọ oògùn tó bá wù yín ni kẹ́ ẹ sà ewé tó bá wù yín ni kẹ́ ẹ já láti òní ìlọ ni mo sọ ọ̀rọ̀ kan kì í jáde kó tó padà ó ti tán sẹ́ẹ̀ so ohun tó bá wá wù ẹ̀yin mídíà wọn àtẹ̀yìn agbẹnugbọ́rọ̀ wọn àti reconciliation team ẹ lè bọ́ takẹ́ wá máa larí mọ́ sẹ́ǹsì ibi tó bá wù gbogbo yín ni kẹ́ ẹ larí mọ́ èmi ń sọ fún yín lónìí ẹ palẹ̀ lé yín mọ́ ó tán nìyẹn ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé ẹ̀yin bàbá wa màmá wa tẹ́ ẹ bá fẹ́ pè lè pè wọlé tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ pè wọlé bóyá ká forin ṣe àdàgbà ètò ká máa lọ. mọ rírì takuntakun níṣẹ́ màmá kí ẹ màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí Democratic Republic of the Yorùbá ń kí ẹ. àfẹ́ ìdúpẹ́ mọ rírì takuntakun níṣẹ́ màmá kí ẹ màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí Democratic Republic of the Yorùbá ń kí ẹ. pàtàkì ní ẹ láwùjọ ó dára àbíyí ní ṣẹ̀dá màá ní òwúlò èèyàn rẹ̀ tó ń ṣàǹfààní ní fún wa àtàtà èèyàn tó ṣọ̀wọ́n ní ẹ o orílẹ̀-èdè wa kò bá má ti wáyé o bí kì í bá ṣọlá ẹ màmá ó ṣe gan ohun táwọn ọ̀pọ̀ ọkùnrin kọ sílẹ̀ òun ni wọ́n gbé lórí màmá kó ṣe òṣìṣẹ́ náà ní ìrọ̀rùn ló bá dé o obìnrin bí ọkùnrin ló kú jẹ́ o Democratic Republic of the Yorùbá ń kí ẹ màmá wa mo dúpẹ́ Onítìrí yìí ẹ pọ̀ o. àfẹ́ ìdúpẹ́ mọ́ ìmọ̀ àti mọ́ pẹ́ yorùbá ní ẹni tó fẹ́ ṣe ní lóore ọpẹ́ Abíọ́lá Onítìrí Democratic Republic of
pé òun ò ṣe mọ́ láyé ẹ̀. Àwọn alálẹ̀ Yorùbá mọ rírì ẹ̀. Wọ́n kí ẹ fúnṣẹ́ takuntakun tó ṣe. Ó gbà wá kúrò lọ́wọ́ àwọn amúnisìn. Àwọn ọ̀bàyéjẹ́ ló dojú wọn bolẹ̀. Àtàwọn àríjẹ́ nídìí ìbàjẹ́ o. Tán ò fẹ́ kó ṣẹlẹ̀ ojú wọn ti já. A ò fẹ́ yín dúpẹ́ mọ́ yìí mọ́ rí. Fún màmá wa takuntakun iṣẹ́ màmá dúpẹ́. Onítìrí mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Abíọ́lá àti Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Democratic Republic of the Yorùbá lónìí. A ti wà ní orí máàpù àgbáyé o. Wọ́n ti dá wa mọ̀ pé ilẹ̀ Yorùbá ń bẹ. Orílẹ̀-èdè Yorùbá dá dúró ní. Káàkì olóore èèyàn tó gbà wá sílẹ̀ o. Tó fẹ́mi ẹ̀jìn fún ìran Yorùbá o. A ò màmá sí lẹ́yìn mọ́ lẹ́ni o. Iwájú ni orílẹ̀-èdè Yorùbá o. Ta ò bá wá dúpẹ́ àjọ̀hún olóore. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí fèyí mo rè. A ò fèyí dúpẹ́ mọ́ yìí mo rí. Takuntakun iṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Ọpẹ́ olóore àdàǹdà tán ni kákí olóore òun ni mo rírí mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Ọpẹ́ olóore àdàǹdà tán ni kákí olóore òun ni mo rírí mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Ohun tọ́lọ́hun fẹ́ ni èèyàn ó mo rè ló fi sọ fún wa pé gbogbo ẹni bá mo rè yóò gba àlékún sí àlékún lóore. Ó yẹ ká lè kẹ́ni tó bá ṣe rere kó fi mọ̀ lọ́kàn ẹ̀ kóhun jẹ́ ni rere. Ọmọlúwàbí ni tọ́lọ́hun ní ó yáre. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá ẹni rere. Ẹ kò lè rí bẹ́ẹ̀ torí ó ń lónú rere. Ọmọ Onítìrí ṣèyàn tàbí fèyí mo rè. Ọpẹ́ olóore àdàǹdà tán ni káàkì olóore òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Mọ́mọ́ orí kì í ẹ̀ bóyá nílùú Èkó nílé ìfàdà ẹ̀ oúnjẹ ń tara kì í ẹ̀. Màmá wa mo dúpẹ́ o ọmọ Onítìrí. Ọmọ Èkó akété Èkó ìlú ọgbọ́n. Àrò dẹ́dẹ́ má jà àrò mi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́. Ẹni tó bá lọ sẹ́kọ̀ọ́ tí kò bá kọ́gbọ́n. Tónítọ̀hún bá ṣàjò kó tún lè gbọ́n mọ́. Bójú ọba tẹ̀yìn gbẹ̀tì ojú ó lè tẹ̀kọ́. Èkó akété ìlú ọgbọ́n ni wọ́n ti gbẹ́ ní rè. Ọpẹ́ olóore àdàǹdà tán ni káàkì olóore òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Nílé mọ́dà ẹ̀ o ọmọ nìbàdàn. Nílé Olúyọ̀lé Ìbàdàn májámájá. Bí ìtọ́jọ́ kìíní tó jà ládùúgbò gbogbo ní ogun. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìnlógún. Ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà. Ìlú Àjàyí ògbórè ẹ̀fọ̀n ṣe fíláfílà. Ìlú Látòṣà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn ọmọ àjòrò sùn ọmọ àjẹgbìn yó. Ọmọ fi kára ń fọ́rin mú nílé mọ́dà ẹ̀. Bí Ìbàdàn ṣe ń gbé onílé ló gbé àjèjì. Ẹlẹ́yẹlé lomi ti tẹrù tọmọ láyé kó ń mu. Àṣejìre lomi àbòmúbù ẹ nílé Ìbàdàn. A kì í wáyé ká má ṣe lárùn kankan lára. Ìjà ìgboro ní ṣe kóhun lárùn Ìbàdàn. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Ọpẹ́ olóore àdàǹdà tán ni káàkì olóore òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Ọpẹ́ olóore àdàǹdà tán ni káàkì olóore òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè.
oníṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Àfẹ́yìn dúpẹ́ mọ́ yìí mọ́ rírì. Takuntakun níṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Pàtàkì ní ẹ láwùjọ ó dára. Àbíyí ní iṣẹ́ dámà ní òwúlò. Èèyàn rẹ̀ tó ń ṣàǹfààní ní fún wa. Àtàtà èèyàn tó ṣọ̀wọ́n ni ẹ o. Orílẹ̀-èdè wa kò bá má ti wáyé o. Bí kì í bá ṣọlá ẹ màmá ó ṣe gan. Ohun táwọn ọ̀pọ̀ ọkùnrin kọ sílẹ̀. Òun ni wọ́n gbé lórí màmá kó ṣe. Òṣìṣẹ́ náà ní ìrọ̀rùn ló bá dé o. Obìnrin bí ọkùnrin ló kú jẹ́ o. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Màmá wa mo dúpẹ́ Onítìrí yìí ẹ pọ̀ o. Àfẹ́ ìdúpẹ́ mọ́ yìí mọ́ yìí. Àti mọ́ pẹ́ Yorùbá ní ẹni tó bá ṣe ní lóore. Mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Báwo lórílẹ̀-èdè Yorùbá ṣe gan-an? Báwo lórílẹ̀-èdè Yorùbá ṣe rí gan-an? Kò lè wáyé rárá bí kì í bá ṣọlá ẹ̀. Aláǹkùn ẹ̀ ó sì ń tì ẹ́ lẹ́yìn. Kò ní sọ pé òun ò ṣe mọ́ láyé ẹ̀. Àwọn alálẹ̀ Yorùbá mọ rírì ẹ̀. Wọ́n kí ẹ fúnṣẹ́ takuntakun tó ṣe. Ó gbà wá kúrò lọ́wọ́ àwọn amúnisìn. Àwọn ọ̀bàyéjẹ́ ló dojú wọn bolẹ̀. Àtàwọn àríjẹ́ nídìí ìbàjẹ́ o. Tán ò fẹ́ kó ṣẹlẹ̀ ojú wọn ti já. Àfẹ́yìn dúpẹ́ mọ́ yìí mọ́ rírì. Fún màmá wa. Takuntakun níṣẹ́ màmá kí ẹ. Onítìrí. Mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Abíọ́lá àti Rẹ̀mí ẹ̀yà Republic of the Yorùbá ń kí ẹ. Democratic Republic of the Yorùbá lónìí. A ti wà ní orí máàpù àgbáyé o. Wọ́n ti dá wa mọ̀ pé ilẹ̀ Yorùbá ń bẹ. Orílẹ̀-èdè Yorùbá dá dúró ní. Káàkiri olóore èèyàn tó gbà wá sílẹ̀ o. Tó fẹ́mi ẹ̀jìn fún ìran Yorùbá o. A ò màmá sí lẹ́yìn mọ́ lẹ́ni o. Iwájú ni orílẹ̀-èdè Yorùbá o. Ta ò bá wá dúpẹ́ àjọ̀hún olóore. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí fèyí mo rè. A ò fèyí dúpẹ́ mọ́ yìí mo rè. Takuntakun níṣẹ́ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Ọpẹ́ olóore àdàǹdà tán ni kákí olóore òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Ọpẹ́ olóore àdàǹdà tán ni kákí olóore òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Ohun tọ́lọ́hun fẹ́ ni èèyàn ó mo rè. Ló fi sọ fún wa pé gbogbo ẹni bá mo rè yóò gbà àlékún sí àlékún lóore. Ó yẹ ká lè kẹ́ni tó bá ṣe rere kó fi mọ̀ lọ́kàn ẹ̀ òun jẹ́ ni rere. Ọmọlúwàbí ni tọ́lọ́hun ní ó yáre. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá ẹni rere. Ẹ kò lè rí bẹ́ẹ̀ torí ó ń lónú rere. Ọmọ Onítìrí ṣèyàn tàbí fèyí mo rè. Ọpẹ́ olóore àdàǹdà tán ni káàkiri olóore òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Mọ́mọ́ orí kì í ẹ̀ bóyá nílùú Èkó nílé ìfàdà ẹ̀ oúnjẹ ń tara kì í ẹ̀. Màmá wa mo dúpẹ́ o ọmọ Onítìrí. Ọmọ Èkó akété Èkó ìlú ọgbọ́n. Àrò dẹ́dẹ́ má jà àrò mi sálẹ̀ gbẹ́gbẹ́. Ẹni tó bá lọ sẹ́kọ̀ọ́ tí kò bá kọ́gbọ́n. Tónítọ̀hún bá ṣàjò ó tún lè gbọ́n mọ́. Bójú ọba tẹ̀yìn gẹ̀tì ojú ó lè tèkó. Èkó akété ìlú ọgbọ́n ni wọ́n ti gbẹ́ ní re. Ọba olóore àdàǹdà tán ni káàkiri olóore òun ni mo rírí. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. Nílé mọ́dà ẹ̀ o ọmọ nìbàdàn. Nílé Olúyọ̀lé Ìbàdàn májámájá. Mi tọjọ́ kìíní tó jà ládùúgbò gbogbo ní ogun. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lógún. Ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà. Ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe fíláfílà. Ìlú Látòṣà
Ìbàdàn ọmọ àjòrò sùn ọmọ àjẹgbìn yó ọmọ fi kára òun fọ́rin mú nílé mọ́dà ẹ̀ bí Ìbàdàn ṣe ń gbé onílé ló gbé àjèjì ẹlẹ́yẹlé lomi ti tẹrù tọmọ láyípo ń mu àṣejìre lomi àbòmọ́bò ẹ nílé Ìbàdàn a kì í wáyé ká má ṣe lárùn kankan lára ìjà ìgboro ní ṣé kò wọ́n lárùn Ìbàdàn mo dúpẹ́ onítìrí ìran Yorùbá múre.